kò sóṣì kúrò bẹ́ẹ̀ ọmọ onílẹ̀ fẹ́ ló lẹ́ o. Odùduwà, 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 Yorùbá nation ti dé o. Ó ti dé Odùduwà, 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 òmìnira fún tẹrú tọmọ. Odùduwà, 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 ẹ jẹ́ ká jọ gbé lárugẹ. Obìnrin gbé tọkùnrin. Tígbẹ́tígbẹ́gbẹ́ Odùduwà ò fọ́tẹ̀ túnṣe nìyẹn kò sóṣì kúrò bẹ́ẹ̀. Àmín. Lórúkọ Jésù. Àmín lórúkọ Jésù. Ẹ ṣeun bàbá wa ojú òní tí yín ẹ pẹ́ fún wa. Ẹ jẹ́ ká lọ sí ẹ̀dà Julius báyìí ká bá wa gbàdúrà ní ti ìṣẹ̀ṣe ìyẹn ní àbáláyé. Ẹ ṣeun. Ẹ ṣeun gan o. Kábíyèsí rẹ o, ọba Elédùmarè. Ọlọ́run tó dá ọ̀run òye. Àdúpẹ́. Ọpẹ́ dá o. Ẹ̀yin lánàá, ẹ̀yin lónìí, ẹ̀yin lọ́jọ́ ayé gbogbo. Ìbà orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ìbà lọ́wọ́ bàbá wa Oòduà. Ọkùnrin kékeré òkè ìgbẹ̀tì. Kì í finú ṣọgbọ́n. Àjúbà yín o. Àjúbà lọ́wọ́ gbogbo irúnmọlẹ̀ ilẹ̀ Oòduà. Ẹ wà pẹ̀lú wa lónìí o. Àjúbà ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àfọ̀kọ́yẹrí alápò ìkà orí rẹ̀ là ń gbé o. Gbogbo ń tá a ṣe lénìí jẹ́ ojú wa ṣe o. Àní ṣìwí, àní ṣìsọ. Gbogbo ń tá a bá ṣe lénìí ètò ní gbogbo ẹ̀ ó jẹ́, gbogbo ẹ̀ ó yọrí sí dáadáa. Gbogbo ohun tá a ṣe lónìí gbogbo ẹ̀ ó yọrí sí dáadáa. Ọgbọ́n, ìmọ̀, òye tá a fi ṣe gbogbo ẹ̀ ẹ wá fi fún wa o. Ilẹ̀ ìlérí náà tá à ń wò lókèèrè báyìí ẹ fi lé wa lọ́wọ́ o. Àṣẹ. Gbogbo àwọn tó ní kò ní ṣeé ṣe a fi wọ́n lé yín lọ́wọ́ bọ́ṣẹ̀ ṣe ń ṣojú ẹ bá wa ṣe wọ́n bọ́ṣẹ̀ ṣe ń ṣojú o. Àṣẹ. Wá rẹ́nìkan kan láàrin wa yálà lórí ìkànnì yìí tàbí tí ó tún máa gbọ́ wa ń bò míì tó ní kò ní ṣeé ṣe tàbí tó fẹ́ darapọ̀ mọ́ àwọn ọ̀dàlẹ̀ pé àní báyìí náà fẹ́ ṣe ibi tí wọ́n fẹ́ gbà rèé. Gbogbo irúnmọlẹ̀ ilẹ̀ Oòduà ọ̀dàlẹ̀ là ń perú àwọn báyìí. Ẹ̀yin lẹ́sìn ní ọ̀dàlẹ̀ bálẹ̀ kú ẹni bá dalẹ̀ abálẹ̀ lọ. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àfọkọ́yẹrí alápò ìkà a pè yín lénìí láìpẹ́ láì jìnnà ilẹ̀ lanu kó gbé wọn mi o. Àṣẹ. Mo sọ bẹ́ẹ̀ pẹ̀lú àṣẹ tó ṣẹlẹ̀ Oòduà. Tá a bá rẹ́nìkan nínú ìkànnì yìí tó ní báyìí ni wọ́n fẹ́ gbégbà ọ̀nà tí wọ́n fẹ́ gbà rèé. Mo pè yín lónìí o. Ẹ̀yin ìṣẹ̀dálẹ̀ Oòduà ọ̀dàlẹ̀ là ń perú àwọn báyìí. Àníṣe láìpẹ́ láì jìnnà ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àfọ̀kọ́yẹrí alápò ìkà a pè ọ́ lónìí ilẹ̀ lanu kó gbé wọn mì. Àṣẹ. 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 Láìpẹ́ láì jìnnà gbogbo ohun tá à ń lé láṣẹ Oòduà yóò bá wa yóò tẹ̀ wá lọ́wọ́ o.
Àmín o Jésù. àṣẹ. A sì bá gbà tán gbogbo àwa tá a fẹ́ kó dáa tá ń ja ìjàgbara yìí lágbára Oòduà a ní fẹ́ di kọ̀ọ̀kan wa ṣàwátì o. Àmín o Jésù. A ti wí bẹ́ẹ̀ àṣẹ ti gùn. Àṣẹ gùn. Lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ni ó rí o. Gbogbo Àmín o. wa ẹ pé àṣẹ o. Ó sì torí bẹ́ẹ̀ o. Àmín o Jésù. Gbogbo wa ẹ pé àṣẹ o. Àṣẹ. Àṣẹ o. Àṣẹ. Àṣẹ o. Àṣẹ. Àṣẹ wà tìrìkì. Ẹ ṣeun bàbá wa, ẹ pẹ́ fún wa o. Ẹ pẹ́ fún wa láṣẹ Ọlọ́run. Tó àbàlá èṣù èyí tẹ́ wúlò ní arọ̀ fi rẹ̀ mọ́. Ọjọ́ ká kọjá lọ sínú stúdíò lọ́hùn-ún, amójú ẹ̀rọ wa nínú stúdíò lọ́hùn-ún. Ẹ bá wa lọ sí orin àpilẹ̀kọ orílẹ̀-èdè Yorùbá nísànsán. Ó yẹ kí gbogbo wa gan tiẹ̀ ti mọ̀ ọ́ sórí. Àbí ẹ̀gbọ́. A ti mọ̀ sórí. Ẹ ṣeun. Ẹ jẹ́ ká kọjá lọ sí inú stúdíò. Amójú ẹ̀rọ wa ń jẹ wà ń bẹ̀. Ẹ bá wa ẹ ṣe. Ẹ ṣeun amójú ẹ̀rọ wa. Èmi tí n bá ti débẹ̀ yẹn inú mi máa ń dùn ní tí n bá ti gbọ́ àṣàyàn ọ̀rọ̀ tó parí orin àpilẹ̀kọ wa yẹn. Èmi á máa sọ pé èmi ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwọn ọ̀gbẹ́nu tèmi fálágbẹ́fọ̀ èmi àfẹnù mi wí tèmi. Èmi ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwọn ọmọ mi ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ẹbí mi ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Gbogbo ọmọ Yorùbá tí wọ́n ń fẹ́ Yorùbá fẹ́ rere gbogbo wa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ẹ ṣe àdúpẹ́ pé òkú. Gẹ́gẹ́ bí ètò tòní gbogbo wa la ti mọ̀ wípé ọlọ́tọ̀ ní tòun ọ̀tọ̀ ní títọ́lú ọ̀tọ̀ ní títọ̀lú ọ̀tọ̀ ní títọ̀lú wò ọ̀tọ̀ wá ní títọ́lú tọ̀lú alára ọ̀tọ̀ ní alára àgbàyídá làwọn ìlànà ESCO ti Canada wọ́n ti tún gbára ọ̀tọ̀ míì dé o tábà kán lágbàmì ètò lónìí ẹ gbọ́ dẹ́ndẹ́ ọ̀rọ̀ gbúdúgbẹ́ ọ̀rọ̀ yóò já bọ́ àwọn kan sọ pé tógun ní Tìjàní tọ̀tẹ̀ ní èyí tẹ́ bá fi mọ̀ pé Yorùbá nǹkan tá a bá ń pè Yorùbá Ọlọ́run má jẹ́ ń ṣe ẹ́ o Olódùmarè má jẹ́ ń ṣe ẹ́ o Ọlọ́run ọ̀gá ògo ní báyìí a ó fi àwọn àlejò wa pàtàkì lónìí bí wọ́n bá ti dé ìyá wa Egbìnjẹ́ wọ́n ti wà ń kalẹ̀ ká máa dárúkọ wọn lẹ́yọ̀ kọ̀ọ̀kan ẹ bá wò wọ́n lórí ìkànnì bóyá wọ́n ti dé. Wọ́n pè mí láìpẹ́ yìí àwọn mọ́mì wa Ọ̀túnba wọ́n ń try láti wọlé mò ń wò ó dà pé wọ́n tí rí ṣe wọ́n ń try láti wọlé lọ́wọ́ bọ́ bàbá wa Liu ti wà ń bí. Ó dáa ẹ ṣeun. ọ̀rẹ́ wọn pé wọ́n ti wọlé màmá wa try láti wọlé bá ṣe ń sọ̀rọ̀ yìí. Láyọ̀ ni wọ́n máa bá wa bàálù tó gbé wọn kì í ṣe léyìí tó gbé àkúdàáyà yẹn
gbogbo alámàkúdà àyà tó wà Nàìjíríà so bàálù tó gbé wọn kọ́ ló gbé ìyá wa láyọ̀ ló máa balẹ̀. Àwọn méjì ni a kó wá lónìí, gbogbo ọdún yìí ṣàìmọ̀ lóko, gbogbo alámọ̀ wípé àwọn ará Canada tí wọ́n bá ti fẹ́ tí wọ́n bá ti jùwọ́ wọn báyìí ìwọ wọn kì í gbé ẹja chíńchìnchín, ẹja ńlá ni. Àwọn méjì kòǹgbàkòǹgbà náà gbé wá lónìí tó dẹ̀ jẹ́ pé wọ́n ṣiṣẹ́ takuntakun. Àkọ́kọ́ nínú wọn tí à ń retí wọn ni ìyá wa Ọ̀túnba Ṣadé Olúkọ̀yà. Àwọn náà wà ní ìkànnì NINAS. Kí ni ìtumọ̀ NINAS? Kí ni NINAS ń ṣe? Kí náà ń ṣe ń bẹ̀? Obìnrin pẹ̀lú ọjọ́ orí wọn, kí ló fà á? Ó dà, ẹ má jẹ́ ń bẹ̀, ẹ jẹ́ ká dúró de ẹnu oníkàlà tí ń gbọ́ pọ̀n níra pẹ̀rẹ̀ tẹ́mi múyà ní tèmi. Ẹ jẹ́ wá kọjá lọ báyìí sí ọ̀dọ̀ bàbá wa Dr. Babatunde Aliyu, èyí tí wọ́n jẹ́ ìkan gbòógì ọ̀kan gbogbo gbónágbòǹgbò tí ń dátọ́ lẹ́nu ìgbín YNN. Olódùmarè tí bàbá yìí bá ń sọ̀rọ̀ orí mi a sì máa wú. Bàbá wa Dr. Babatunde Aliyu, ǹjẹ́ ẹ jẹ́ wà ń bẹ̀ yẹn kẹ́ ẹ dárúkọ yín fáwọn èèyàn wa, ẹ káwọn aráalé ẹ ṣeun. Ok, àkọ́kọ́ náà mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó dá gbogbo ohun tí ń mí àti tí ò mí, ọba tó yẹ pé ní ọwọ́ rẹ̀ lórí wà, òun náà là ń wá ìrànlọ́wọ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run ọba pé n tá a fẹ́ ṣe lónìí kó fún wa sí. Ọ̀rọ̀ sí Yorùbá nation tó wà níwájú wa kọ́lọ̀ ń jẹ́ kí ká gbà láìpẹ́ láì jìnnà pẹ̀lú ògo Ọlọ́run, oore rẹ̀ láàrí o ànírà burú bẹ̀ o. Wá kí àwọn ìlànà Canada wọ́n organize program yìí, ẹ kú iṣẹ́ takuntakun o, ẹ sì kú ìnáwó o, ọwọ́ yín máa ròkè o. Iṣẹ́ tẹ̀ ń ṣe gbogbo wa náà là ń rí tọ Ọlọ́run ọba tó wá ń fún yín ṣe kò ní padà lẹ́yìn yín o, gbogbo yín pátápátá ẹ máa kó lè tó délé o. Mo sì kí gbogbo ẹ̀yin bàbá wa àti ẹ̀yin ìyá wa, gbogbo yín pátápátá mo kí, àtẹ̀yin brother wa, everybody mo kí, ẹ ṣeun o. Tọ Ọlọ́run ó gbàdúrà wa o, kò jẹ́ bó ti jẹ́, ẹ ṣeun. Ẹ ṣeun bàbá wa, ẹ kú òun lágbára lọ́wọ́ Olódùmarè, ẹ ní rí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ọ̀dẹ yín ò ní dàrú, ìbànújẹ́ ayé ó kéré pọ̀ kò ní kàn gbó sí yín tọmọtọbí tara láṣẹ Olódùmarè. Ẹ bá ti wá sọ pé kẹ́ ẹ má bọ̀, ìran wọn lẹ ò ní dé bá láṣẹ Ọlọ́run. Torí pé ìran lámilámi kan báyìí tó bá ti lọ wọn kì í rí àbọ̀ wọn mọ́. Tábá wá rẹni tí ó sọ wípé bóòlẹ̀ ti ṣe ànàbẹ́rí ni bíi ajá Ògún láṣẹ Olódùmarè. Èyí tí mo wí lónìí tó àrò ti rọ̀ mọ́. Ẹ má bínú, mi ò ṣe pé tí mo wí yẹn ṣùgbọ́n kò lè padà mọ́, ó ti rí bẹ́ẹ̀, kò jẹ́ bó ti jẹ́. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ kí n sáré fi kinní kan tó wa létí. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ̀yin aráalé, ẹ̀mẹ́ta mo pè yín, fẹ́ gbọ́ báyìí nísìn. Èmi ò wá pè yín ní pé òkú omi ìdẹ̀ forúkọ òkú pè yín láṣẹ Ọlọ́run. Ẹ ń bá wa sọ pé kẹ́ ẹ kú, ẹ sọ fún ẹ pé kán máa rìn ṣó lóde ọ̀run pé ẹ̀yin ẹ̀ tí rẹ́dì. Gbogbo ẹ̀yin aráalé, mo nílò ìrànlọ́wọ́ yín, ẹ sọ pé ìrànlọ́wọ́ wo? Mi ò nílò owó yín, ẹ má bẹ̀rù. Ẹ kàn bá mi pín ètò yìí ni. Bẹ́ẹ̀ bá ṣe ń pín, ayé ò wá ní pín yín lọ́mọ jẹ, wọn ò ní pín lẹ́ran ara jẹ, wọn ò ní pín ògo yín jẹ. Wá gbọ́, ire kan ń bọ̀ tí mò ń wò níwájú yìí, ilẹ̀ Yorùbá àjọ ń lọ ọbẹ̀ ni, ayé ò wá ní pín ire tiẹ̀ mọ́wọ́ àjọjọ́ bẹ̀ ni. Bá mi share program yìí dáadáa nítorí pé àwọn kan ń béèrè, bàbá báwo la ṣe sign petition, a sign ní àgbà notification ní kíníkan. Ẹ wo question mélòó la tẹ̀ fẹ́ dáhùn, ẹ wo ẹnu fẹ́ bó ó dà. N tá wàá ṣe báyìí ni wípé ìpele tó kàn nínú ìwé ọwọ́ wa òun la pè ní petition signing and demonstration. Ìyá wa wọn ò bá wa gbé petition yẹn jáde lójú ìwòran wa. Ẹ̀yin èèyàn ẹ mú gègé yín o, mo fẹ́ kí question tẹ́ máa béèrè question tó nítumọ̀, kì í ṣe question ẹjọ́ ń gbà mọ́ ń bọ̀ ẹran jẹ káàdì mi wò mọ bí wọ́n ṣe ṣe no, kì í ṣe yín là á béèrè nísìnyí. N tá a fẹ́ mọ̀ ní wípé tá a bá wá wò lójú ìwòran wa, a máa kọ ìbéèrè wa lẹ̀, a wá béèrè ìbéèrè. Nígbà tí ìyá wa bá ṣe o Dr. Aliyu wọn á bá a ṣàlàyé. Ṣùgbọ́n kinní kan yà mí lẹ́nu o Dr. Aliyu, ẹ má bínú o. Mo fẹ́ sọ lè mọ̀rọ̀ ni. Ẹ gbé láàárín àwọn Haúsá Fúlàní lọ́pọ̀lọpọ̀, ẹ dẹ̀ gbọ́ ní gbígbọ́, bẹ́ẹ̀ bá ń sọ gan-an wọ́n rò pé àárín wọn lẹ ti jáde ni. Ó wá yà mí lẹ́nu, kí ló dé títí yín ò fi jọ àwọn kan tán sọ wípé àwọn ti wà láàárín Fúlàní pé kò ní ìdíkà pé mọ́ pé wọ́n ti ní bísínẹ́sì síbẹ̀, wọ́n ní kinní kan síbẹ̀. Kí ló dé tọkàn
tọkàn Yorùbá wá fi jẹ yín ibẹ̀ lẹ́dàgbà sí gbogbo ìgbésí ayé yín ibẹ̀ lọ́wọ́ gbogbo nǹkan wípé ẹ wà sísàlẹ̀ bí pé kò ní í dáa kẹ́ má wà sísàlẹ̀ bí so inú mi dùn bọ̀ mo fẹ́ jẹ́ tẹ́ sọ tó fà á tẹ́ rí lọ́bẹ̀ tẹ́ fi warùn ọwọ́ ni o ṣé ẹ pẹ̀lú àwọn tó ń lé ipò báyìí ṣé ẹ pẹ̀lú àwọn tó ń sọ pé àwọn ní chairman káàkiri ẹ dáhùn papọ̀ ìyá wa Ẹ̀gbin ìdọ̀wọ́ yín ẹ bá wa ṣí àṣírí. màmá wa ti wọlé màmá wa Ọ̀túnba ẹ jẹ́ ká yẹ wọn sí bóyá wọ́n ti wọlé Ọlọ́run ṣe ọgbọ́n ti through ẹ pè wọ́n. inú mi dùn ìyá wa Ọ̀túnba Ṣadé Olúkọ̀yà tí wọ́n jẹ́ ògbónágbòǹgbò kan láàárín àwọn NINAS wọ́n ti wà ní àárín wa. ìyá wa ẹ̀yà káwọn aráalé bí ẹ jẹ́ ká rí yín ká lójú yín gbogbo ìgbà ni mo rí pé ìyá yìí máa ń dá mi lọ́hùn ni pẹ̀lú ọjọ́ orí wọn ìbànújẹ́ ayé ò ní gbà yín lọ́mọ pa. ìyá wa ẹ ṣeun. ẹ káalẹ́ o ẹ káalẹ́ ẹ káàárọ̀ ẹ káàsán o ẹ káalẹ́ máa alẹ́ là wá wà bí o àdúpẹ́ máa ẹ káàbọ̀ máa. ẹ káàbọ̀ máa ẹ káalẹ́ o akínyìn ẹ káàbọ̀ máa ẹ káàbọ̀ máa rí yín bá o. ẹ ṣeun bàbá ẹ ṣeun ìyá wa ẹ káàbọ̀ sáà ẹ káàbọ̀ abẹ́ẹ̀ rí ìyá ìpẹ̀ lọ́jọ́ orí wọn dá cham wà ní ṣàìsàn lágbára àmì ò Jésù ní ṣàìsàn torí gbogbo bẹ́ẹ̀ ṣe ń sákàlà wà ń rí gbogbo bẹ́ẹ̀ ṣe ń gbìyànjú là wà ń rí. owó kan tó da Adébáyé o àtijọ́ máa rí dédé tá à ń lọ ní o. àmì Ọlọ́run ìyá yìí tá a bá rírú ìyá yìí bíi 10 àti bọ́ bàbá mi ọmọ borí owó kó mọ́ dàbí ìgbà tá a bá sọ pé mo kàn dá jòkó mo kàn dá ń sọ̀rọ̀ mo ṣe gbogbo ẹ̀ ẹnì kejì mi wà ń bí a máa ń pera wa ní Táyé Kẹ́hìndé tá a bá ti dórí ètò ni nítorí pé kí ni n tó bá jọra wọn la fi ń wéra èpo ọ̀pá òun ló jọ pósí ẹ̀ lérí kò wá jẹ́ bó ti jẹ́ bàbá ọmọ borí owó ẹ bá wa káwọn èèyàn pé ẹ̀yin náà dúró gidigba. ẹ ṣe gẹ́rì bàbá ẹ ṣe àdúpẹ́ á kí gbogbo ẹ̀yin ara létí ẹ̀ ń wò wá pé ojú tẹ fi ń wò wá ojú ọwọ́ ní fọ́ etí tí ẹ fi ń gbọ́ wá etí yóò ní bí bẹ́ẹ̀ ọwọ́ tẹ fi ń bá wa tẹ láì ẹ̀ ní fi ọwọ́ ọ̀hún ẹ̀ ní fi gbé ọmọ sí láṣẹ Elédùmarè ó kí ìlànà ọmọ Yorùbá pẹ̀lú iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe Elédùmarè yóò máa bùkún ní owó ní ẹ̀mí ní àlàáfíà àti ní àrísìkí tó mú kí ìyá wa àìsèjọ parí ètò kankan bí kan ṣe ni ó dàbọ̀ la ṣe ń bẹ̀rẹ̀ àti ti bọ́ sí mi Ọlọ́run yóò máa fún yín ní okun àti agbára ẹ ṣe púpọ̀ o. ẹ ṣeun bàbá mi ọmọ borí owó kò sígbà tí n ò ní fi àdá ẹgbà ètò yìí mo máa tú tí n bá ti kọjá lọ sọ́dọ̀ ìyá wa Ẹ̀gbin kan fi àwòrán yẹn màá wá kó àdàgbà ètò yìí màá tún dá padà fún èkejì mi yẹn bàbá mi ọmọ tó borí owó mọ́lẹ̀ kábíyèsí Olódùmarè ọ̀pọ̀lọpọ̀ ló sọmọ díẹ̀ asọmọdé asítìdàkudà ṣùgbọ́n orúkọ yẹn ó yẹ kó máa kọ́ wa lẹ́kọ̀ọ́ ọmọ ó borí owó ẹlòmíì á dẹ̀ torí owó ẹgbọ́ ìwúre tí bàbá ṣe lẹ́ẹ̀kan torí owó á dẹ̀ máa ta Yorùbá á máa ta fólóṣèlú torí owó ẹgbọ́ orúkọ bàbá wa yẹn kọ́gbọ́n lára èèrà ẹ̀yìn èèyàn ẹ̀ ṣí program yìí ò ní ṣí ẹran ẹ jẹ ẹ bá wa gbé ojú kinní yẹn jáde petition yẹn ìyá wa ẹ gbé jáde á wà kọjá lọ sí ọ̀dọ̀ Dr. Aliu kí wọn bá wa máa yànnà náà bí wọn ti ń gbé jáde ẹ ṣé mo dúpẹ́ bàbá wa ọmọ borí owó ó dọwọ́ yín ó dọwọ́ Olódùmarè ẹ ní jábọ́. tọ́ ó dọwọ́ Ọlọ́run ọba dẹ́dà ọba ṣẹ̀dá ọba tó ní gbogbo ọjọ́ tọ́ a kí ẹ̀yin nìyẹn wa tí ẹ wà lórí ètò àti ẹ̀yin tí ẹ ń darapọ̀ mọ́ wa nílé gbogbo ẹ̀yin tí ẹ ń wò wá ní afẹ́kẹ́ bá wa ṣí ètò yìí ẹ jẹ́ ó kárí ilé ẹ jẹ́ kó kárí oko torí pé ètò tòní yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ wa láǹfààní àwa tá a ti ń bèrè wípé báwo gan ni petition gan ṣe jẹ́ báwo ni wọ́n ṣe ń sáìnì ẹ̀ tí ò ṣe é rójú àti wípé ọ̀nà wo là á tọ̀ tá a fi sáìnì ẹ̀ torí pé a ti rí pé àwọn kan tó ti ṣe ayédèrú tí ẹnikẹ́ni wọn ò dẹ̀ mọ̀ wípé bóyá ayédèrú ẹ̀ tún ti wà ń ta ṣùgbọ́n lónìí àwọn ìyá wa àti àbá tí wọ́n wá wọ́n mọ̀ ṣàlàyé fún wa pé ayédèrú ẹ̀ tún ti wà ń ta o tí í ṣe fake ẹ̀ ó ti wà ń ta báyìí eléyìí tí àwọn Fúlàní tí wọ́n gbé jáde ọtí yẹn ò ní s ní ẹ̀yìn ẹ rí i pé òní ẹ ó gbọ́ gudu bẹ́ẹ̀ ọ̀rọ̀ ó sì jábọ́ lónìí èyí ni wa ẹ dákun ẹ darapọ̀ mọ́ wa ẹ jẹ́ kí a jọ bẹ̀rẹ̀ ètò yìí ní ṣíṣe tọ́ ní báyìí ìyá wa a fẹ́ kí ẹ dárúkọ yín
fún àwọn ènìyàn tí wọ́n ń wò yín ọmọ ìlú bolẹ̀ ṣe àti wípé orílẹ̀-èdè bolẹ̀ ti wà ní ilẹ̀ Oòduà àwọn èèyàn fẹ́ mọ̀ yín wọ́n fẹ́ máa ròyìn àtẹ̀jẹ́ ẹ ṣe púpọ̀ màmá. ṣé èmi nìyẹn báyìí ẹ fẹ́ mọ lóyàn tí mo jẹ́. bẹ́ẹ̀ ni màá. ẹ ṣe lóyàn wọn ni ìbàjẹ́ ọmọ Yorùbá lèmi náà ọmọ Yorùbá pọ́nbélé ni mí. Bàbá mi is from Odogbolu, my mother is from Abẹ́òkúta, so ọmọ ilẹ̀ Yorùbá gan ni mí. Mo ka díẹ̀ inú ìwé nílùú òyìnbó bọ̀ púpọ̀ inú ìwé mi Nàìjíríà bí ni mo ti kà yunifásitì Nàìjíríà náà ni mo lọ UI. Ẹ kalẹ́ mà o, ẹ kalẹ́ gbogbo ilé. Mo dẹ̀ ṣiṣẹ́ ń bì náà. Ẹ jọ ṣe UI of Ifẹ̀. Ẹ jọ ṣe UI of Ifẹ̀ lẹ lọ. UI of Ifẹ̀. UI of Ifẹ̀ bíi ti báwo UI gangan wo ni ti UI of Ifẹ̀. Aláwàdà ni ẹ mọ̀ ta lóhùn. UI Ifẹ̀ àti UI gangan kankan náà ni wọ́n. In fact 25th anniversary set làbájáde so kẹ́ lè mọ̀ kò sí wàhálà ẹ̀jọ́ tún bá gbẹjẹrẹlú ọmọọba ni mí kílẹ̀ kù tẹ́tí fẹ́ gbọ́. ẹ ṣe púpọ̀ ọmọ wa wọ́n ní ọmọ ọba làwọn ẹ̀yà tún lè pè wọ́n ní princess wọ́n ní ẹ ṣe púpọ̀ àgbódàlẹ́mà ẹ ṣe gan-an ẹ kú wàhálà Oòduà kó lè dá Ọlọ́run yóò máa wà pẹ̀lú yín. tó láì ní àmín láì ní fi àkókò ṣòfò màmá dàbẹ̀ ni pé ọ̀dọ̀ yín náà ni màá tún wá padà kò sí báyìí ìwé tí bẹ ní ọwọ́ mi pé afẹ́fẹ́ bá wa yànnàná tí ó ń jẹ́ NINAS fún àwọn ènìyàn àti wípé kí ni ọ̀nà tí àwọn ènìyàn lè gbà láti sign petition lè tún wà àti ẹgbẹ́ jáde àbẹ́kẹ́ bá wa sọ important of that petition fún àwọn ènìyàn tí wọ́n wò wá. ẹ rí kí ọ̀rọ̀ NINAS lè yé yín dáadáa ẹ jẹ́ n sáré mú fún yín láti bẹ̀rẹ̀ ẹgbà tí wàhálà yìí máa bẹ̀rẹ̀ pé Ọbásanjọ́ wọlé ní 1999 as president year 2000 the 12 states of the 12 Sharia states yẹn wọ́n declare Sharia gbogbo wa ń wòra wa báyìí pé kí ló ṣẹlẹ̀ pé Sharia bíi ti báwo constitution ṣáwò tiẹ̀ tí ìmọ̀ gbogbo nínú constitution yẹn dáadáa ń gbà yẹn torí tí mòdò ṣẹ̀ṣẹ̀ ń jẹ́wọ́ fún wa ń sìn pé ìgbà tí wọ́n máa swear in Ọbásanjọ́ wọn tiẹ̀ tí sign ní constitution àmọ́ so lábá ní in a secular constitution tán ní this is a secular country kí ni 12 states ṣe máa declare Sharia kí Ọbásanjọ́ dẹ̀ dákẹ́ alọ́ba àwọn oníwọ̀ ní last one later not ìgbà ló ṣàlàyé fún wa bàtà àkọ́kọ́ lọ́ba kò dáhùn ṣe mọ́ gbogbo wọn ṣe máa ń ṣe ó ní ẹ̀hún later ó ní ẹ̀hún rò pé kí ni last it was like flash in the pan àlọ́ kóòtù ìgbà yẹn bàbá ìnáwó òròṣì wà láyé àlọ́ kóòtù àṣìlówó ẹ̀ by 2000 I declare to end of 2000 I declare I set up Pronaco yẹn was to start the movement. Inú Pronaco yẹn lè believe pé this same Buhari and the present Sultan Tanisin Saad Abubakar they were delegates from the north to that Pronaco. Àdìjọ bẹ̀rẹ̀ Pronaco yẹn ni a ṣe Pronaco for a little under 2 years. Our form movement for MNN, movement for New Nigeria. Yeah, actually it was movement for No Nigeria, but time yẹn tá bá lọ pè ní movement for No Nigeria. Adi wàhálà sí wa lọ́rùn sáà ní movement for New Nigeria. Buhari was part of Pronaco with the president Saad. Kẹta wọn ní Shettima. Ọmọ burúkú kan báyìí tó máa ń tó jẹ́ pé any little problem tó bá ti ṣẹlẹ̀ báyìí á nù fún Igbo ní 48 hours kí ní 2 hours kí ló ní kí lẹ rí yẹ ìkẹta wọn nìyẹn ọmọ yẹn lè bí ká àlà brush ẹ̀ up ká ẹ bá rí bó ṣe rí gbà yẹn ọmọ tó ń ṣàkọ́ǹsì yẹn anyway àṣà àbá yẹn lọ à ń ṣe movement for New Nigeria MNN yẹn from that MNN olúkálùkù asọfúnra wa pé each region kan lọ declare pé constitution by that time àti ródù constitution yẹn àti rí gbogbo rọ́tọ̀ pa síbẹ̀ gbogbo wọn ṣe ti gba gbogbo nǹkan àlùmọ́ọ́nì everybody wọn ti gbà sọ́wọ́ èyí tí wọ́n fún state gan àwọn náà tún ní concurrent rights lórí ẹ̀ tó jẹ́ pé tí interest state àti federal bá clash federal ló win
So they have taken everybody's everybody will be shy to take it. They take it from them. That time, I think we quickly machine. So Anika Akoko declared that constitution will refuse to be governed under it anymore. So I think East Lokoko Shetimo, where be 2015 or 16, I don't know Koko Sheshani until year. Then our Shetiwa near Adamasinga 2018. And I came back on this in 2017. As I look at the three major blocks, I declare we are no longer into restructuring, but we can't we want independent. In fact, the constitution must go. So we be like but I'm at 2018. We come together in 2018. I declare as a Freedom Park Declaration. By that time, MNN people now go to Paris in 2002, 2003. No, MNN Paris, but a solemn assembly like with everybody declare that constitution must come down. So by 2018 December, as a Freedom Park Declaration, it declare our NINAS, that is Nigerian Indigenous Nationalities Alliance. She broken mark by him, the 12 Sharia states, Southern Western Nigeria, Eastern Nigeria, Middle Belt, nígbà tí a máa fi sọ Professor Banji Akintoye di chairman NINAS, àwọn ló bá wa rearrange map yẹn sí nǹkan tẹ́ ń rí lẹ́nu tí jẹ́ pé Sharia territory yẹn wà lókè, àwa mẹ́tẹ̀ẹ̀ta tó kù àwa dòdìndì nísàlẹ̀ abẹ́ wọn. Wọ́n ní ìyẹn máa bẹ́ta, àwọn gan ló bá wa ṣe map yẹn. So a ṣe ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn, àwa bẹ̀rẹ̀ iṣẹ́ NINAS. So bẹ́ẹ̀ ni iṣẹ́ NINAS ti bẹ̀rẹ̀ títí December 2020. In fact, àbá ti ṣe earlier, ọ̀ṣẹ́ mọ̀ gbogbo wàhálà Buhari fẹ́ di governor, ẹ fẹ́ di president nǹkan, Tinubu kò help wa, tó ní bóun ṣe ń gba Abiola ni òun ṣe máa ṣe. Tàdé ń sọ fún pé Muslim ticket ò lè ṣiṣẹ́ mọ́ láíláí, there is no trust yẹn ò sí mọ́ láàrin the two religions. Number one. Number two, why must he put up a mega party tó máa jẹ́ northern and all tó máa ṣe president? Why don't you go? Èmi yìí gan mo dúró wájú ẹ̀ mú bá sọ. Mo ti kọ́kọ́ ka mọ́ Palace Àwùjalẹ̀. I live in Ìjẹ̀bú. Mo ti ka mọ́ gbà tí yẹn ṣe 50 years on the phone. Wípé èmi tó ní gbogbo nǹkan tó ń sẹ́ǹtì mo sẹ́ǹtì owó orí. Bá dẹ̀ lókè sà. Ẹ lọ bèèrè lọ́wọ́ àwọn staff yìí kò sẹ́ǹdì. So ńgbà tí a máa fi lọ bá ń lé yẹn, táìmù yẹn ni màmá yẹn kú, màmá alájà tó ní màmá òun yẹn, his mom in Lagos. Kí tiẹ̀ ni màmá yẹn ń jẹ́ ìsìn. Abibat Magaji. Abibat Magaji. Mama yẹn kú. So because it was like only open house ngbà yẹn, ọtí rí ó easy. Ẹni tó bá lè ní sùúrù sọ gbogbo wa bá lọ. Time yẹn my chairman was Tokunbo Ajasin, ọmọ bàbá Ajasin, a lọ àbí márùn. Bàbá lọ là ń bá sọ̀rọ̀ yẹn. Ló ń fọ́ níjọ́ yẹn lọ́hùn. Pé bóun ṣe máa ṣe nìyẹn, bóun ṣe Tabiola àti Kingigbe nìyẹn. Mo ní Muslim ticket will not work. Then having a northern, why don't you run for the presidency yourself? Only no need. One take go after contact money. When this thing is not going to work, low my work on the films like I just won't she. There are a closed chapter in by. So Bashe Bere Nina's while your time ballo. And the greatest shocker for the federal government was that they never expected Yoruba, Middle Belt at Igbo conjoined to hands together. Ṣé mo pé ọ̀tàrà kan ti dá oríṣiríṣi wàhálà narrative burúkú ọ̀rọ̀ burúkú ti lọ láàrin wa. Hausa Awólọ́wọ̀ ló pa àwọn lọ́mọ ló bá nǹkan ńlá ló change currency ló ṣe gbá ló ṣàwo. Yorùbá náà ní story tiwọn, Zikidi ó bìtìrí Awólọ́wọ̀ wọ́n ṣe Middle Belt náà ní tiwọn, wọ́n ṣáà ti dá wàhálà yẹn lẹ̀ tó jẹ́ pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta trust ara wa, wọ́n ti believe pé àwọn ti ṣe divide and rule láàrin wa, kò sí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀. So shock kọ́kọ́ mú ọ náà pé we were together. So wọn mọ bó ṣe lè take ìkíní wọn mọ bí tó fẹ́ gbé gbà. So by the time tá máa fi declare, a dẹ̀ gbé Freedom Park Declaration a gbé sínú paper. A tún kọ memo kan fún Buhari time yẹn náà, time yẹn ló lọ sí Paris. Tó lọ ń sọ bẹ́ẹ̀ pé àwọn youth àwọn lazy,
wọn ready láti ṣiṣẹ́ àwọn ẹni tó ń fẹ́ restructuring wọn mọ nǹkan tí wọ́n fẹ́ wọn ṣe kinní kan àdálóhùn. They called it memo to the president. Àfihàn náà sí paper. So from that point ni wọ́n ti ń wá a bit worried but wọ́n sì ń ròyìn pé eré là ń ṣe. By December 16, 2020, that declare constitutional force majeure yẹn. In fact, wọn fáwọn ọmọbi tán lè gbé kinní kan. Yàrá ká fún wọn 90 days to come forward. Wọ́n bá wa ká sọ̀rọ̀ ká ṣe wọn dáhùn. Àkúrò lórí tiwọn àpè governors 30 days àwọn yẹn náà wọn dáhùn. Ìgbà táwa bọ́ sí activating people's power which is where we are now. Àfáwọn yẹn ní 120 days. Wàhálà bá bẹ́. Torí by that time àwọn olókùn àti pé a máa kú need láti pa àwọn èèyàn. Nǹkan tá tí ẹ fẹ́ ṣe nìyẹn náà ká pa àwọn èèyàn ká máa bá wọn sọ̀rọ̀. Arígbà àti ẹ̀ need láti ṣe gbogbo yẹn. Gbogbo nǹkan tá a rò pa ṣe ẹ̀ need láti sọ fáwọn èèyàn àṣàwọn èèyàn kan ti mọ̀. Àwọn èèyàn ti já sí fúnra wọn. In fact, our people are running ahead of us. À ń bẹ̀ wọ́n sí ní pé ẹ jọ̀ọ́ take it easy. Ẹ jẹ́ ká ṣe kíní stage by stage so we won't get into trouble. We don't want to give these people a chance to attack us. Very surely constitutional force majeure declare. When you declare a force majeure, you are telling enter at a business agreement. Ipe condition yóò bá mu nǹkan tẹ́ rò pé máa bá ń bẹ̀ kọ́ lẹ́ bá ń bẹ̀ o. So ṣe mọ́ o. And once you have declared that in the court go and hold the status quo. That is everybody stands as they are. So they can't shoot us. They can't arrest us. They can't do anything. Ṣe mọ́. You have to ọkàn wo ni tí wọ́n ti ẹ̀ mọ́ bí wọ́n fẹ́ gbọ́rọ̀ yẹn. So iṣẹ́ tí NINAS dálẹ̀ fún wọn ni. That NINAS is just a name for all of us together in the alliance territory. Ẹ bá ń wo flag yẹn. That yellow and white flag here, the alliance territory. Alliance territory, our NINAS. And what we are doing now is we've gone past the governors, we've gone past the federal government. Bàbá tó ní ìyẹn, bàbá kìtẹ̀ ìyẹn tó ní ẹ̀ ká fi wọ́n lẹ̀ àwọn èèyàn wa ni wọ́n Ọ̀túnba màmá ló máa ń pè màmá àwọn àbúrò ẹ̀ ni wọ́n ẹ má lù wọ́n pa ẹ jẹ́ kó ìjà fún wọn chance ká ṣe gbà lọ. Baba wa so in the last president Baba ní ká fi síbẹ̀ pé we are leaving them a window of opportunity. Padà wá bá wa tó fẹ́ sọ̀rọ̀ ká ní wọ́n dá wa lóhùn what we wanted to do a fẹ́ kọ́ wọn wọ́n ṣe máa handle the state wọn. Irú Mákindé ìjọ tá a ṣe the last kìíní yẹn gọgọgọgọ àwọn governors yẹn ìjọ yẹn ni ó ń bẹ federal government pé wọ́n yọ solid minerals kúrò nínú 16 items kó wọ́n á lè handle ẹ̀ wọ́n á lówó fi govern state. A fẹ́ sọ fún pé o need láti dúró dè wọ́n. We have pulled down that constitution. So that constitution is no longer in operation. Go and take your solid minerals. Tell all the Fulanis to mine it. Can you imagine? Fulani don't mine gold yẹn kì í ṣe ọmọ Ìbàdàn. Àwọn Fulani wọ́n tún lọ sí Fẹ̀wàrà ìlú Adébóyè. Níbẹ̀ yẹn máa yẹn láti máa sọ pé for every one Ìfẹ̀wàrà man there is 5 Fulani in that town. They think nǹkan tó ń ṣe ju pé wọ́n mine gold lọ. So go and tell them òun ò ní kẹ́ má mine gold ẹ wá register ẹ sanwó registration. But he didn't come, so we couldn't teach him how to circumvent those 68 items. Èyí tó wà ní East fẹ́ sọ fún mi pé lọ mú coal, resurrect your coal industry and start generating electricity. Let's see what they will do. Káti ẹ̀ dé àwọn, let's see what they will do. Ká máa dúró tì í. Irú ìta ṣe pẹ̀lú Jonathan tí ó gbọ́ gbà yẹn nígbà tí òun ṣàfẹ́ lọ ṣe second time. Ká ní má ṣe second time wọkùnrin. So ó fẹ́ restructure Nigeria. Wọ́n pé nígbà time Jonathan ká ló gbà tó o máa ṣe ó fẹ́ ṣe restructuring kò bá rí ṣe àwọn èèyàn bá gba restructuring lọ́wọ́ ìgbà yẹn. Torí situation Nigeria kò tí ì burú tó yìí nígbà yẹn. Ó ní rárá ó náà wọ́n lọ ṣe election. Wọ́n ní kó má ṣe bá àdúró tì. Ó sọ pé restructuring yẹn ló máa ṣe pé we will sort it out go down. You know? So àwọn eléyìí náà ṣe àti bá wọn sọ èyí tó bá fẹ́ ṣe electricity kó lọ ṣe àwọn èèyàn ẹ máa dúró tì ọ̀ dáhùn. So that is the situation. That is what NINAS is doing. The constitution has been pulled down, but because we are not anarchists, we don't want too much wahala because civil servants still have to be paid, military has to be paid, has to be paid. So I fẹ́ máa ṣe stage by stage. Àwọn gbogbo ọmọ ìpín constitution yẹn kò sí nǹkan kan táwọn lè ṣe. That's why they couldn't touch us. Would you believe pé nítorí wa wọ́n ṣe ban Twitter? Not because of IPOB or NSAS to mention Lai Mohammed. So NSAS has been gone 9 months ago. IPOB has been in social media for over 2 years.
So why are they banning it now? It's because of us, because we have Tuesday, Twitter Tuesday, every Tuesday, every day, like tweet, you know. But we do every Tuesday, everybody is to tweet. So and messages still that one a man send end Nigeria, Buhari must go. For end the 1999 constitution, which they don't like. And they have no answer. Absolutely no answer. Sooner or later, by me mute ọmọ yẹn, ọmọ kan complain by ya bí bá bẹ́ẹ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀. All they can do is just be watching us, waiting for what we can do. Because constitutionally and legally, we are covered by that CFM. And then our èrò form NINAS àṣẹ so can you see and operate singly see láti isolate wa orí ìtàn try láti isolate àwọn so-called IPOB members ní east tó ń pa àwọn ọlọ́mọ ńsìn under the guise that they are IPOB by NSN wọn bá ti try wa yẹn pẹ̀lú one bí if they bá ń follow kìíní ẹ rí pé ńgbà kan we had to issue a statement that we are not working with IPOB àfẹ́ nǹkan tán máa invade ọ̀dọ̀ wa náà wọ́n máa sọ pé we are collaborating with IPOB, they are complicit in gbogbo nǹkan tán ń ṣe tán ń pa ọlọ́pàá tán ń pa sójà. So we had to disclaim them. We are not part of them. We can't feel picture wa sórí flyer àwọn nǹkan yẹn ọkàn dùnra wọn nínú ni. So that is the meaning of NINAS. The constitution is down, but we are allowing it to continue to go because we want some bit of sanity in them. You know. Oh, I mean, there are some things nígbà tí Buhari máa tó ta tún máa rí Buhari padà nígbà tá a ti disband Bonaco. Ìgbà tó wá sọ fún wa pé òun fẹ́ run for election ká support òun. A dẹ̀ sọ fún gbàyẹn pé kò possible. Pé nítorí by that time àti dé stage yẹ pé all we wanted was kólúkálùkù dá dúró. So a ní kò possible. So ó ti mọ̀, he knew from day one that we were not in a support group. So we can fún yín ní background so you will all understand where we started from and why NINAS is now so powerful and why we have the answer. So why then so everybody the answer otherwise already they are trying to hijack it. Irú petition tẹ́ ń sọ yẹn tẹ́ ní fake petition àwọn tó fẹ́ hijack ẹ̀ náà ń ṣe kí ni wọ́n ní irú tó ń ṣe ń gbà yẹn pé Yorùbá decides. Yorùbá ò decide nǹkan kan because Yorùbá cannot do the referendum on their own. Ẹ̀dẹ́ bá tiẹ̀ dẹ̀ máa ṣe referendum ṣé ìjọ kan ìjọ méjì lè máa fi ṣe tán fi náà máa announce a result referendum ní June 12. Wọ́n láṣẹ tètè sọ fún everybody we don't let them scam you. Scam ni this is the politicians ló ń ṣe lé so that wọ́n á lè get a favourable answer. Wọ́n bá náà làwọn fẹ́ ṣe election làwọn fẹ́ ṣe referendum obviously wọ́n máa roko sí side wọn ni àbí. Wọ́n á sọ pé everybody voted yes to continue in one Nigeria. So election is a scam and people should stop. And there are not second proclamation or third proclamation announcing but when we're activating people's power. So activating people's power one thing. We don't have to do too much, especially in Western region, because our people are already aware. But what we are activating you for, you have already started doing. What in she rally, what in she seminar, our youth our headsmen kiri. We are trying to get people to be aware of what they should be doing. As we have to start doing. So major, activating people's power is this enforcement of closed shop. Where closing shop means politics rara. Come a flag, party flag. Come along she rally one towards any election, particularly the 2023 election. Governorship election in November and same from the East. So Olootu so they are burning INEC offices, they are doing all sorts of things to make these politicians realize that there is no election in 2023. So Yoruba but we will soon start our own enforcement. So I'm asking and could any deep and share anything do you politician to power ládùúgbò just to bá gbé rally jáde àbò no pé raisa it is suffering people are not interested. Nobody is interested in
this election. We need no election 2023. By that 2023, everybody had to draw lórí ancestral land, had to constitution, had to map, because those are the things we need to present to the United Nations. Then petition go. Ìjọ́ kejì tá launch a constitutional force majority December ìjọ́ kejì 17th of àti ìbẹ̀rẹ̀ petition yẹn. Àwọn èèyàn kan tètè mọ̀ ní. So gbogbo ìtókù tó ń ṣe yẹn tó lókàlùkù ń try láti fix it here so that àwọn ọmọ ìwé kìíní yẹn is not the real one. Ṣé àwọn èèyàn kan ti explain fún wa láti bẹ̀rẹ̀ sí pé HPTTS àdínkọ̀kan ẹ̀sìn láti wà lẹ́yìn tí ò bá ti ní fake website ni. So that is exactly what it is. If you go to the original one, there are signs over here. There are maybe number of participants here. I roll forward. You see your name, or you see your email, or you see your telephone number, whatever you use to register, you will see it there. You know, right now we have like 40,000 on that. But it's going to grow now because people now know. I thought they'll sign fake ones, they will come back and sign the original one now. So that's the background to NINAS. So I can now answer specific questions if you have. Thank you, ma'am. Okay. Ẹ ṣé gan ni màmá. Ẹ kú ohùn ní àtàárọ̀. Ọlọ́run ọba a máa fún yín ní okun àti agbára. Àwọn èèyàn ní ìbéèrè tí a bí àmọ́ báyìí a fẹ́ kí ẹ kọ́kọ́ kí ẹ sinmi ná. Kí ẹ máa sinmi kẹ́ máa gbáradì fún ìbéèrè eléyìí tí a bí léèrè. Láì ní gba àkókò ṣòfò ara a kọjá lọ sí ìpele tí ó kàn tí a tún fi bẹ̀rẹ̀ ètò títò ní kí n tó dá ètò máìkì padà sí ọ̀dọ̀ bàbá mi ní òkè ọ̀hún. Ẹni tí ó kàn tí wọ́n tún bá wa sọ̀rọ̀ báyìí àwọn náà ni bàbá wa Babátúndé Aliu tí wọ́n jẹ́ agbẹnusọ fún ẹgbẹ́ YN ní Yorùbá Nation náà àwọn ni wọ́n tún máa bá wa sọ̀rọ̀. Bàbá Aliu jẹ́ ẹnìkan tó yẹ pé wọ́n bẹ̀rẹ̀ ètò ìjàngbara yìí nígbà díẹ̀ sẹ́yìn wọ́n sì ti ṣe iṣẹ́ takuntakun látàrí wípé màmá náà ti sọ pé nílẹ̀ Yorùbá a ti bẹ̀rẹ̀ pé kí a máa gbé ètò wa káàkiri ilé sí ojúlé, ọjà sí ọjà, àdúgbò sí àdúgbò pé ilé ti yá. Bàbá Aliu ni àwọn tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ ètò yìí, àwọn gan ni a lè sọ pé wọ́n jẹ́ agbẹnugan nínú tí a mọ̀ sí grassroots awareness. So àwọn ni ètò kan báyìí tí àwọn náà yóò tún máa bá wa sọ̀rọ̀. Ẹ ṣé púpọ̀ mà. Okay. tó lẹ́ẹ̀kan sí mo kí ẹ̀yin bàbá mi ẹ̀yin ìyá mi mo kí everybody. Inú mi dùn pẹ̀lú iṣẹ́ takuntakun tí àwọn NINAS tí wọ́n ń ṣe because ọ̀pọ̀lọpọ̀ ní o understand ìyàtọ̀ tó wà láàrin àwọn NINAS pẹ̀lú IPOB. But later làwọn yẹn ṣẹ̀ ń gẹ̀tì pé ní kálukú pẹ̀lú strategy títí ẹ̀ diplomatic means làwọn ń lò ọ̀nà ò fẹ́ lo ọ̀nà ní wàhálà bí nǹkan kan. Wọ́n ti believe pé ní method táwọn ń lò yìí strategy táwọn ń lò yìí òun gangan ló lè rọrùn tí ò ní sí ìtàjẹ̀ sílẹ̀. Òun náà sì ló dà pé ní là ń lò nílẹ̀ Yorùbá torí pé Ọlọ́run bless wa pẹ̀lú àwọn tí wọ́n ní brain tí wọ́n ní làákàyè. Nídìí eléyìí petition tí wọ́n ń sọ nípa pé Mr. Aliu, please let's see your face. Mr. Aliu, please let's see your face. Thank you. What? Mo ti sọ tẹ́lẹ̀, hello. Hello, sir. We're hearing you, but want to see your face. Dr. Aliu, ẹ dúró náà ẹjọ́. Àgbọ̀n reception yẹn ò wà okay ni wọ́n ṣe lè lo fídíò. Yes. All right. Gbogbo wa la mọ̀ Dr. Aliu, reception bí tán wà okay. Tán bá ti gbé fídíò sí, ó máa scratch. Eventually, ó máa disconnect. Gbogbo wa la mọ̀ Dr. Aliu. Go ahead. I don't know him. Thank you. So, ọ̀rọ̀ nípa
tí mo ń gẹ́ mo ṣe ń sọ lọ nípa pé petition kí là ń pè ní petition báwo la ṣe ń kọ petition iṣẹ́ wo ni petition fẹ́ ṣe lórí ọ̀rọ̀ yìí because kó tó di pé ní petition NINAS jáde oríṣiríṣi petition ló ti ń fly káàkiri tó yẹ pé ní at the end of the day la padà underget pé ní àwọn petition tó kọ yìí petition tí ò fly ni lápèjúwe Mr. Ade Thomas Heritage TV tó ní Heritage TV àwọn ni wọ́n kọ gbé petition kan jáde tó ń pe title rẹ̀ ní Protecting the Southern Nigeria and Middle Belt Against Genocide. Later la rí pé petition yẹn ó ti expire. Number one. Number two. Mr. Aliu. Hello. Mr. Aliu. Ẹ jọ̀ọ́ mo fẹ́ kí comrade Akíngbadé tí wọ́n jọ̀ọ́ tí wọ́n bá ní àwọn screen yìí lọ́wọ́ kan bá wa show ẹ̀ fún àwọn ènìyàn tí wọ́n wò wá. Yes, sorry, comrade Akíngbadé. Wọ́n jọ̀ọ́ tí wọ́n bá wa share screen wọn pẹ̀lú wa. Ẹ ṣé púpọ̀. Okay. So petition tí wọ́n kọ yẹn ṣé kí n go ahead? Go ahead, sir. So petition tí wọ́n kọ yẹn gbà tí mo lọ ṣe thorough research mo discover pé the title of the petition kò wá specific. Nígbà tí wọ́n bá kọ petition tó sọ pé tó pe title rẹ̀ ní Protecting the Southern Nigeria and Middle Belt Against Genocide. A sì láàfẹ́ lọ. Àwọn tó máa wo kíní yẹn wọ́n máa wò pé title petition yìí kọjọ ń tàn fẹ́ now. Ṣebí are we not calling for referendum? Referendum gangan ni là ń fẹ́. Kí ló wá dé tó fi jẹ́ pé ní ẹ̀ ń sọ̀rọ̀ nípa pé ní Protecting the Southern Nigeria and Middle Belt wọ́n ti gbé yẹn gbági. Tẹ́bá tún wá wo from the first paragraph ní petition yẹn to the last paragraph there is no specific demand. Àròyé lásán ni Fúlàní ṣe gbá Fúlàní ṣe kìnìkan wò follow guideline. Tẹ́bá wo petition tí àwọn West Papua kọ ní 2019 petition yẹn wọ́n kọ dáadáa but problem tó ní òní pé ní àwọn èèyàn sign rẹ̀. Ẹni tó kọ petition title petition ó gbọ́dọ̀ carry n tá ń fẹ́ gangan. Then the first paragraph petition yẹn ó gbọ́dọ̀ wà in line pẹ̀lú title yẹn kó jọra pé okay o wọ́n làwọn fẹ́ referendum o first paragraph náà ó gbọ́dọ̀ sọ̀rọ̀ nípa referendum. Last paragraph èèyàn tó máa reiterate again èèyàn tó máa sọ pé ní èèyàn ń fẹ́ kí àwọn United Nations kan sanction government yẹn tó wọ́n bá allow kí referendum kó take place. So látòkè délẹ̀ the title of the petition ó wrong. Kò sí specific demand. Petition yẹn ó ti expire. Gbogbo àwọn tó ń sign petition á dà pé nǹkan bíi 25,000 àwọn tó ń sign petition. Ibẹ̀ mo tún wá wò pé okay tábàtẹ̀ jẹ́ pé ní ọ̀rọ̀ petition yìí náà la fẹ́ ṣe. Ọ̀nà wo la lè gbà tí petition yìí fi lè fly tábàtẹ̀ wá kọ́ dáadáa. Òun náà là ń pè ní grassroots awareness campaign. Tá a bá ṣe grassroots awareness campaign tá a bá gbé petition jáde kò ní fly. Petition ṣe nǹkan tá a sọ pé ní bí èèyàn 40,000 sign bí èèyàn 20,000 sign bí èèyàn 30,000 sign. No! A gbọ́dọ̀ kọ́kọ́ educate àwọn èèyàn wa káwọn èèyàn wá gbọ́yé. Hello? I need àti educate àwọn èèyàn wa. Táwọn èèyàn bá wá understand pé ní kí ni ìdí tá a fi fẹ́ lọ? Kí ni ń tá a rí? Tá bá tiẹ̀ fẹ́ lọ, ọ̀nà wo la lè gbà tá a lè lọ? Ṣá máa jagun ni, àbá lè jagun. Sọ́nà wà tá a lè lọ tí ò ní sí ìtàjẹ̀ sílẹ̀. Ta ló ní resources? Àwọn wo ló ní resources? Níbo ni resources ti ń wá? Ṣé ọ̀dọ̀ àwọn Fúlàní ni? Àbí ọ̀dọ̀ Yorùbá? Àbí ọ̀dọ̀ South? Àbọ̀dọ̀ Igbo? Tá a bá dá dúró, ṣé yẹ ò ní jẹ wá? Ṣé a capable láti lè dá dúró? Gbogbo àwọn àlàyé yìí ló yẹ ká sọ fún wọn fún àwọn èèyàn wa. Tá a bá dá dúró, ẹlòmíì lè sọ pé okay, ńgbà tẹ́ ní ká dá dúró nísìn. Igbo níyàwó òun,
ń bọ̀ lè fẹ́ kó lọ ó wà nínú àwọn ìbéèrè tá a rí táwọn èèyàn ń béèrè ńgbà tá a bẹ̀rẹ̀ sí ṣe lecture ẹlòmíì lè béèrè pé ní ẹni ká dá lókè investment Dangote ṣe ń bọ̀ ló fẹ́ lọ Ibo tó ní Alaba International tó invest síbẹ̀ àbí ní Toyota tó ń tẹ spare part báwo níbo ni wọ́n lọ gbogbo irú àwọn question lóríṣiríṣi tó pé ní tẹ bá sọ pé Yorùbá fẹ́ dádúró ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa wọn ò gbàgbọ́ yé rárá so ohun tí YNN kọ́kọ́ ṣe ni pé ní mo lọ sí field láti lọ conduct survey mo wá interview àwọn èèyàn nínú ọjà mo lọ sí Kétu mo lọ sí Òṣòdì mo record a live video mo ń sọ fún pé báyìí ẹlòmíín tẹ́ ń sọ pé níbo là ń lọ kí la fi ń bò là ń lọ ẹlòmíín sọ pé níta bá lọ ebi ó pa kísà yẹ ó jẹ Yorùbá ipe because Haúsá ló ní tomato Haúsá ló ní àlùbọ́sà Haúsá ló ní gbá ló ní àwo nídìí eléyìí òun ló fà tẹ́mi fi lọ ṣe blueprint tó mo pe title rẹ̀ ní how to create a successful awareness campaign nílẹ̀ Yorùbá ó ní pé ní ká ní structure ilẹ̀ Yorùbá lọ́wọ́ kí ni structure ilẹ̀ Yorùbá òun náà ni pé ní how many local government ló wà ní state kọ̀ọ̀kan how many ward ló wà ní each local government nínú ward yẹn gan àwọn street mélòó ló wà ń bẹ̀ tá a bá fi lè ní structure ilẹ̀ Yorùbá lọ́wọ́ ta for example ní sìkà sọ pé ní Lagos State ní 20 local government tá a bá fẹ́ kíkí ní kó wà òkè kó wà pa a ní the 20 coordinators eléyìí structure ti YNN mo ń sọ fún yín báyìí o 20 coordinators in each local government tá a bá ti lè ní 20 coordinators then àwọn sọ pé ní Apapa local government ká fi ṣàpèjúwe nísìn Apapa local government has 10 wards nínú 10 wards tó wà lápapọ̀ local government a tún máa láwọn kan tó pé ó máa represent ward kọ̀ọ̀kan lápèjúwe kẹ́ sọ pé ní Sanusi yẹn ọ̀kan nínú àwọn ward ni tó wà ní Apapa tẹ́ bá wá kílíkì Sanusi ó máa gbé gbogbo àwọn street tó wà ní area yẹn ni structure àwa ti ní lọ́dọ̀ kí ni try láì ṣe ni pé ní a fẹ́ make sure pé aláwọn tá à ń pè ní volunteers who are the volunteers làwọn tá a máa train tá a bá ti train wọn iṣẹ́ tá a fẹ́ káwọn èèyàn ṣe ni pé posters calendar flyers àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ wristband ń tá a lè fi ṣe campaign tá a lè fi convince àwọn èèyàn wa tá a fi lè bá àwọn èèyàn wa sọ̀rọ̀ iná ni wọ́n máa distribute káàkiri then àwọn kan wọn bẹ tá a bá ṣe training fún wọn ń táwọn yẹn máa ṣe ni pé ní oríṣiríṣi àwọn ẹgbẹ́ ló wà lápèjúwe nísìn àwa ní committee on awareness ń táwọn máa ṣe ni pé ní wọ́n máa wá ní àwọn subcommittees tó wà lọ́ndà wọn lápèjúwe nísìn a ní committee tó wà ní in charge of organizing conferences seminars and workshops committee in charge of posters banners stickers leaflets wristband committee in charge of different tasks gẹ́gẹ́ bí association groups bí irú àwọn bricklayers nísìn wọ́n ní ẹgbẹ́ association of bricklayers electricians welder carpenters iron bender hairdresser furniture traders market women àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ even for organizer photographers painters àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ store n ta wà fẹ́ ṣe ni pé ní tá a bá fẹ́ ṣe kíní ìkórìnlẹ̀ because tẹ́ bá lọ wo àwọn oríṣiríṣi àwọn petition tó ti gbé jáde kò sẹ́yìn tó wọ 100,000 ní gbogbo wọn. Since last year tí èyí tí máa tó ń pè ní Adé Thomas gbé jáde kò tí ju nǹkan 20-something,000 lọ. Tẹ́ bá sì wo àwọn tẹ́ bá lọ wo ti UK lápèjúwe nísìn UK parliament ẹ máa ráwọn petition tó ń submit síbẹ̀ wọ́n kọ síbẹ̀ pé ní petition tó bá wọ 100,000 làwọn tiẹ̀ lé listing sí wọn. Tá bá fẹ́ kíkí ní ìwà pa ó ní pé ní ká ṣe massive grassroots awareness campaign lectures local government ward gbogbo àwọn ẹgbẹ́ kọ̀ọ̀kan àwọn tá bá train kan lọ máa bá wọn sọ̀rọ̀ tá bá fẹ́ bá wọn tá bá ń bá wọn sọ̀rọ̀ tá ń convince wọn gbogbo àwọn religious bodies yẹn la gbọ́dọ̀ carry wọn along tá bá carry àwọn muslim along tá carry àwọn christian along wàhálà ni o níbi tá à ń lọ petition kìí ṣe nǹkan tẹ́yìn kàrà thrown out láì ṣe pé èèyàn ti ṣe underground work tá a bá ṣe underground work wa kò ní fly o thank God eléyìí tó ń gbé jáde nísìn àsìkò wà fún wa dáadáa lónìí èmi pẹ̀lú woman kan tó ń pè ní Mrs. Kuku àjọ sọ̀rọ̀ mo rí pé ìyá yẹn ń try even iPad ni wọ́n rà tó ń distribute káàkiri tó ń lọ sáwọn villages mo wá sọ fún wọn pé ní intense yìí ó wà pa but ó yẹ ká jókòó
ká sọ ọ̀nà tá a lè gbà tá bá fẹ́ kí millions of Yorubas kan sign petition yìí. Thank God mega rally ń lọ káàkiri, lectures ń lọ káàkiri, bẹ́ẹ̀ kéétì ìrìnlẹ̀ tó. A need àti ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn different organizations. Kì í ṣe tẹ́nìkan lè dá sí, kì í ṣe táwọn kan lè dá sí, kì í ṣe táwọn movement kan lè dá sí, kì í ṣe tẹ́nì organization kan lè dá sí. Àṣepọ̀ tó bá wà láàrin wa, because tá a bá educate àwọn èèyàn wa, àwọn olóṣèlú wọ́n máa parọ́ fún wọn pé wọ́n fẹ́ dá ogun lẹ̀ nítorí níta àkọ́kọ́ ara níta àkọ́kọ́ ń fèsì ní ẹ̀ngbà tá à ń ṣe lecture. Wọ́n fẹ́ dá ogun lẹ̀ ni wọ́n ń pariwo, wọ́n fẹ́ dá ogun lẹ̀, wọ́n fẹ́ dá ogun lẹ̀. Àwọn èèyàn wa sì ní àmọ́ pé ní Yorùbá ò fẹ́ wàhálà nínú ìran tọ́lọ̀ ń dá, most especially ní Nàìjíríà wa yìí Yorùbá ò fẹ́ wàhálà. Ẹ lè gbọ́ pé bí Yorùbá ń fa wàhálà nílẹ̀ Haúsá kò ṣẹlẹ̀ rí. I was born in the North, school in the North. Kò mi ò experience rí láyé ipe wọ́n bá yàn jà. Bákan náà ni pé taba sara wa jọ àwọn committee kọ̀ọ̀kan lóríṣiríṣi tá a sọ yẹn. Lẹ́yìn náà àwa tún gbọ́dọ̀ ní lẹ́yìn tí committee on awareness, a gbọ́dọ̀ ní committee on kíni, àwọn committee on human rights. Àwọn human rights committee, àwọn tá a rán síta pé kọ́ máa lọ láti lọ ṣe lecture, láti lọ campaign, láti lọ káàkiri posters àti calendar àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tó máa distribute. I need àwọn human rights lawyers. Àwọn human rights lawyers kí la need wọn fún, àwọn ni wọ́n máa get ready pé tó máa arrest anybody bẹ́ẹ̀ wọ́n rí pẹ̀lú posters ni o, bí flyers ni o àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n máa stand by, wọ́n máa help wọn. Because ibi tí ọ̀rọ̀ Nàìjíríà lọ lọ́wọ́ yìí nísìn, àwọn ọlọ́pàá wọ́n ń fi àwọn èèyàn ṣe jẹun, wọ́n ti mú ẹnìkan báyẹn rí ní sáàdì Kogi tán lọ tì í mọ́lé torí pé wọ́n rí posters lọ́wọ́ ẹ̀. Lẹ́yìn yẹn a máa ní appraisal committee. Àwọn appraisal committee yẹn táwọn wà fún ni pé ní wọ́n máa wò pókè o fún nǹkan bí 1 month 13 ṣe kínní yìí lọ, kí ni problem wo lẹ ní lórí field, ọ̀nà wo kí ni tẹ́ ẹ fẹ́ ká ṣe fún yín àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Because tá a bá ṣe a campaign yìí dáadáa, tá a bá ṣe campaign dáadáa, because àwa gan náà ti ní petition wa tá a ti gbé kalẹ̀, a gbé jáde ni. Bẹ́ẹ̀ mọ̀ tá a gbọ́ pé àwọn NINAS tó ti gbé petition jáde tó ti jẹ́ pé ní kí là ń wá síbi ká ti débi tá à ń lọ, there is no problem. A ready àti support wọn kájọ jòkó. So eléyìí opportunity ni fún wa pẹ̀lú àwọn ọmọ mi wa tẹ́ gbé wá sórí ètò lónìí. A máa jọ jòkó, àwa ti ní structure tá a fẹ́ lò, káwùkù fẹ́ kan fi tẹwà sẹ́gbẹ̀ẹ́ kan kájọ ṣiṣẹ́ papọ̀, so that every nook and cranny of Yoruba land ká make sure pé ní àwọn èèyàn wa wọ́n gbàgbọ́ yé. Even a máa ń lọ sí University of Ibadan. There was a time tí mo wà ní Ìbàdàn, ẹnìkan wá introduce mi sáwọn kan, lecturer náà ni wọ́n ní Ìbàdàn. Èpè ni wọ́n ṣe fún àwọn tá à ń sọ pé kí Yorùbá dá dúró. By the time tí mo wá ní kán fún mi ní just 20 minutes kí n fi bá wọn sọ̀rọ̀, èpè làwọn people yẹn padà wá ń ṣe fún àwọn tó ń ṣe kíní wọlé. Wọ́n láwọn ò mọ̀ pé bó ṣe rí nìyẹn náà. Wọ́n láwọn ò mọ̀ bó ṣe rí nìyẹn. Mo bẹ̀rẹ̀ sí explain fún wọn pé ìdí tá a fi fẹ́ lọ, àwọn olówó à ń bí báyìí, àwọn olówó à ń bí báyìí, àwọn olówó ń tẹ́lẹ̀ mi ò mọ̀, because ẹlòmíì lè rí jẹ́ professor o, kò yé ẹlòmíì o, ó lè jẹ́ professor kò yé. Nídìí eléyìí a gbọ́dọ̀ make sure pé ní awareness yẹn ó ṣe pàtàkì jù. Tá bá ṣe awareness dáadáa, òun ni petition yìí fi lè fly, òun la máa rí millions of Yorubas tó máa sign petition. Lápèjúwe nísìn, nígbà tí mo rẹ́ nìkan tó jẹ́ èmi, I'm a Muslim, tó jẹ́ lẹ́sìn ti tèmi, tó ń condemn, tó ń lo ẹ̀sìn, mo wá ní fara rẹ̀ balẹ̀ fún mi ní ìṣẹ́jú díẹ̀ kí n ṣàlàyé fún ọ. Mo wá ṣàlàyé fún un pé ní okay, nígbà tí ìran kan gbéra láti Futajalon tó ń wá sí Sokoto, tí àwọn ìran Haúsá kan tá à ń pè ní Gòbírí tó ń gbà wọ́n lálejò, wọ́n rí i pé Muslim ni wọ́n, Muslims làwọn, torí pé àwọn Fúlàní yẹn wọn ò gbẹ́sìn wá sí ilẹ̀ Haúsá rárá, wọ́n bá àwọn Haúsá pẹ̀lú ẹ̀sìn wọn ni. Later on, ibẹ̀ ni àwọn gbẹ̀ngbẹ̀bọjẹ́ Haúsá pẹ̀lú àwọn adaràn yìí wọ́n bá ń plan lápapọ̀. Àwọn ò mọ̀ pé ní àwọn Fúlàní yìí ń lo, wọ́n fẹ́ lu àwọn ni. Gẹ́gẹ́ bí n táwa náà ń ṣe nísìn, àwọn gbẹ̀ngbẹ̀bọjẹ́ wà nínú Yorùbá tẹ́ pé ní àwọn náà máa sọ pé ní Yorùbá nation tó sì jẹ́ pé irọ́ ni wọ́n ń pa. But at the end of the day, nígbà tí àwọn Fúlàní tí wọ́n ti ń plan pẹ̀lú àwọn gbẹ̀ngbẹ̀bọjẹ́ àwọn Haúsá, wọ́n wá sọ fún ọba Yunfa tó jẹ́ ọba Sokoto ipe ní àwọn àlejò tẹ́ ẹ gbà wọlé ńjọ́ kìíní àná, nǹkan báyìí là ń gbọ́, ó wá lé wọn dànù. Ó wá dà gẹ́gẹ́ bíi pé ká léèyàn kúrò ní Lagos State kó wá lọ sí Ẹ̀pẹ́, kètí kúrò ní Lagos State irun tó ṣẹlẹ̀ sí wọn ní Sokoto nìyẹn. But at the end of the day, nígbà tó di ọwọ́ òru, bí àwọn Fúlàní yìí ṣe pa ọba Sokoto nìyẹn tó ń pè ní Yunfa, wọ́n pa gbogbo àwọn kíní wọn, bó ṣe capture Sokoto nìyẹn.
wọ́n wá bẹ̀rẹ̀ sí capture gbogbo àwọn state kọ̀ọ̀kan lónìí mo wá sọ fún èyí tó jẹ́ ọmọ ìyá mi mùsùlùmí mo wá sọ fún pé okay nígbà tó yẹ pé ní ọba tó ń pa muslim ni níbo ló wà nínú àyà Quran pé kẹ́ ló máa pa yẹn kẹ́ pa ẹni tó jẹ́ mùsùlùmí ẹgbẹ́ yín even ẹni tí èsè mùsùlùmí kẹ́ ní láti àti pa tàbá wá sọ̀rọ̀ lónìí abá ní ọba Sokoto á ní Fúlàní ọba Kebbi á ní Fúlàní ọba Zamfara á ní Fúlàní ọba Adamawa á ní Fúlàní ọba Gombe á ní Fúlàní ọba Bauchi á ní Fúlàní ọba Jigawa á ní Fúlàní ọba Kano á ní Fúlàní ọba Katsina á ní Fúlàní ọba Zaria ní Kaduna state á ní Fúlàní ọba Lafia ní Nasarawa state á ní Fúlàní where are the Hausas níbo làwọn Hausa wà kò sí Hausa ń bì kankan mọ́ náà káwá fìyàn sẹ́gbẹ̀ẹ́ kan mo á sọ fún tọ̀n tó jẹ́ mùsùlùmí ọmọ ìyá mi ẹ má bínú pé mo tún divert o tọ̀ mo á sọ pé nísìn nígbà tí àwọn pípù yìí tó ti gba gbogbo power lọ́wọ́ àwọn Hausa tẹ́ pé àwọn ní gbogbo àwọn lọ́ba ẹ máa wà surprise lónìí gbogbo àwọn afọbajẹ gbogbo state mo dárúkọ yẹn pátá Fúlàní gbogbo wọn o gbogbo àwọn baálẹ̀ Mengua Dagachi Akimi táwọn ń pè wọn nù a ní Akimi àwọn ní afọbajẹ aláwọn Mengua a sì ní Dagachi gbogbo position yẹn pátá Fúlàní ni wọn now àwọn chief imam state kọ̀ọ̀kan nínú gbogbo state mo kà fún yín nísìn gbogbo wọn pátá from A to Z Fúlàní gbogbo wọn arákùnrin sọ pé irú kí nìyẹn mo ní sùúrù ṣebí ẹ̀sìn wọn làwọn ń ṣe gọ́vnà Sokoto Fúlàní gọ́vnà Zamfara Fúlàní gọ́vnà Kebbi Fúlàní gọ́vnà Gombe Fúlàní gọ́vnà Adamawa Fúlàní gọ́vnà Bauchi Fúlàní gọ́vnà Katsina Fúlàní gọ́vnà Kano Fúlàní gọ́vnà Nasarawa Fúlàní ẹ dákun where are the Hausas àfáàní o ó wá sọ fún mi pé ní ó lélẹ́yìn ìyànjẹ ni mo lóò tí ì rí nǹkan kan wo bí tó ti wá kan àwọn titi wa tó ti kan àwọn ọmọ ìyá wa jẹ́ ká bọ́ sí federal level túmọ̀ tó ti pa wá pọ̀ ní tipa ti kúkù tàbá sọ pé accountant general á ní Fúlàní minister of finance á ní Fúlàní ó ní ẹ̀wọ̀ á lọ ẹ jẹ́ ká lọ ẹ jẹ́ kí Yorùbá gbọ́dọ̀ lọ ní o a need àti educate àwọn èèyàn wa káwọn èèyàn ó gbàgbọ́ yé pé ní resources yìí mo ní wọ́n ti ń rí ilẹ̀ Yorùbá ni àti South South ó tán kò jù báyẹn lọ ilẹ̀ Yorùbá àti South South àwọn gangan ni wọ́n ń bankroll country yìí kì í ṣẹlẹ̀ Ìgbò ilẹ̀ Yorùbá àti South South that's all because 7 major sources of revenue ta ní tó ti ń rí owó ẹyọ kan ni wọ́n ti defeat wa òun náà ni láti sọ pé ní crude oil that crude oil 80% of the crude oil àwọn South South ni tábà wá fi àwọn ọmọ ìyá wa sí tá a pè ní ìṣẹ́kiri àti àmàjákò nínú 80% yẹn nínú remaining 20% yẹn Yorùbá ló ní 12% 8% yẹn ní Imo àti Abia ń fún wọn ní 17,000 barrels per day 11,000 barrels per day ó ní àwọn state méjèèjì yẹn ní the remain 100,000 ní fúnlẹ̀ Yorùbá 60,000 from Ondo 40,000 Badagry ó tán bẹ̀tà bá tún wá wò dáadáa pé Ìṣẹ́kiri Ilé-Ifẹ̀ ni wọ́n ti gbéra wọ́n ti lọ síbẹ̀ ní Delta State àwọn gangan ni àwọn nǹkan bí 340,000 barrels of crude oil àwọn ni number 1 nísìn ní Delta State Ìṣẹ́kiri ilẹ̀ Yorùbá ni wọ́n ọmọ Yorùbá sì ni wọ́n nídìí eléyìí gbogbo orú yẹn ló yẹ ká sọ fún àwọn èèyàn wa a bá sọ̀rọ̀ ń pa federal inland revenue 80% lẹ́yìn Yorùbá wọ́n ti ń rí owó rẹ̀ gbogbo àwọn kìnìún ẹ̀rọ wà lọ́wọ́ tèmi o statistics yẹn wà National Bureau of Statistics ẹ bá lọ wo revenue tí state kọ̀ọ̀kan generate ibẹ̀ lẹ́tì wàá rẹ̀ ni pé wàhálà wà o àwọn tó ń sọ pé restructuring àwọn kan ń waste time ara wọn ni Buhari sì ti dójú tì wọ́n ó ti dójú tì wọ́n nísìn restructuring tó ń pariwo ẹ dákun so possible ẹ̀yin tẹ́ ẹjọ́ wà tẹ́ ń lé tẹ́ wà ní under the same compound lẹ́jọ́ wà tẹ́ ń gbé bẹ́ẹ̀ èlùbọ́ wà ń bẹ̀ iṣu wà ń bẹ̀ ata wà ń bẹ̀ omi wà ń bẹ̀ iyọ̀ wà ń bẹ̀ àti magi wà ń bẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ kó wáyé pé nínú àwọn ọ̀ràn oríṣiríṣi tó wà ń bẹ̀ àwọn bíi méjì ló ń contribute ẹ wá ń sọ fún àwọn ẹ̀yà yòókù tó contribute anything ẹni pé kẹ́ sí wà under the same roof the same building ipe bẹ̀ kọ́ máa tamper pẹ̀lú nǹkan yín is it possible kò lè possible wọ́n ń tara wọn ni tẹ́ bá wo contribution tí kí ló ń pè Katsina State tó ń ṣe sí federal government kò ju 8% lọ
The remaining 92% yẹn allocation ni. Gbogbo kíní ẹ̀ ló wà lọ́wọ́ mi. Gbogbo orú yẹn ló yẹ ká sọ fún àwọn èèyàn wa ká ta wọ́n jí kán gbàgbọ́ yé. Ìyẹn láti máa rí pé ní millions of Yoruba will sign that petition that we are talking about. Tá a bá ṣe grassroots awareness campaign dáadáa. Tá a bá ṣe dáadáa, a lè rí millions o. Petition táwa ń fẹ́, àwọn fẹ́ petition tó pé ní millions máa sign rẹ̀. Nígbà táwọn bàbá wa tó ń sọ̀rọ̀ níbi meeting kan tá a ṣe níjọ́ ní àwọn Professor Banji Akintoye. Wọ́n wá ń sọ fún wa pé kí ni petition NINAS yẹn pé tó máa kọ́kọ́ gbé fún federal government tí federal government bá dá wọn lóhùn. Wọ́n máa wá table rẹ̀ fún state tí state ò bá dá wọn lóhùn. Ibẹ̀ náà máa lọ sí United Nations. Fine, it's good. Wọ́n ní àwọn máa make sure pé ní millions of Yorubas wọ́n sign petition yìí. Ọ̀nà tá a fi lè sign petition náà ní ká lọ ṣe grassroots awareness campaign. Inú mi sì dùn. Bàbá wa Aropo wà ń bẹ̀ yẹn. Kí ni app kan bẹ tó ti develop tipẹ́tipẹ́. Ó wà lára àwọn tá a fẹ́ lò fún kíní yìí. Because ó lójú ibi tẹ́ ẹ lè lọ láwọn villages yẹn tó pé ní kíní yẹn máa ṣiṣẹ́ torí network. Bẹ̀ gbogbo preparation yẹn àwa ti ṣe kàlẹ́ ó wà ńlẹ̀. Tá a bá fẹ́ petition yìí, òun náà ni pé ká mójútó ọ̀rọ̀ awareness yìí dáadáa, ká educate àwọn èèyàn wa, tá a bá educate àwọn èèyàn ká sọ fún wọn pé ní ebi ò lè pa Yorùbá o. Irú àwọn tó ń sọ pé ní Haúsá ló ní tomato, Haúsá ló ní àlùbọ́sà, Haúsá ló lata kò yé ni. Ó ní mo á bi léèrè pé okay, nígbà tó ní Haúsá ló ní tomato ló ní àlùbọ́sà no problem. Táwùsá bá kó tomato rẹ̀ wá pẹ̀lú trailer tó kó wá sílẹ̀ Yorùbá. Ta ló ní nǹkan ẹ̀? Ó lóun ló ní. Mo ní owó tó bá pa, ta ló lówó ẹ̀? Ó lóun ló lówó ẹ̀. Mo ní fine. Owó wo ni wọ́n fi san fún àwọn civil servant at federal level as state Yorùbá ni. Ó ní mo ní so ọ̀nà olófin sọ pé ebi máa pa Yorùbá. A need àti educate àwọn èèyàn wa o. Kéèyàn jẹ́ ránwọ̀n máa sọ o. Nígbà tí ẹ̀ ń béèrè pé ní tí Pastor Túndé Bákàrè ń béèrè pé ní níbo lẹ fẹ́ káwọn Ìgbò kó àwọn eléyìí ó yẹ ká jẹ́ káwọn yí àwọn èèyàn wa pé ní ntí NINAS ń jà fún yìí ọ̀rọ̀ force majeure yìí kí wọ́n fẹ́ fi dá wàhálà lé o rárá o. 1999 constitution tá a pè ní fraud because irọ́ ló wà ń bẹ̀ bámú. Ẹ bá wo exclusive leave, concurrent àti residual. Wọ́n ti make sure pé gbogbo ohun tó jẹ́ nǹkan bí agbára 68 ni 20 fi sínú constitution. Wọ́n wá sọ wípé ní residual state ó lè legislate níbi nǹkan báyìí. Wọ́n ní concurrent state àti federal government wọ́n lè legislate nǹkan báyìí. Wọ́n ní bẹ̀ tí àríyànjiyàn bá ti wáyé láàrin àwọn méjèèjì state need àti surrender. Bẹ̀tà bá ń sọ̀rọ̀ nípa solid mineral resources federal government, police federal government, army federal government, everything federal government. Gbogbo àwọn kíní níbo ló wà north ló wà. Nígbà tá a sọ pé ní Yorùbá ló ní university ju private universities ta ní Nàìjíríà 79. 79 according to National University Commission 2020 accreditation tó ń ṣe. 70 out of 79 private universities Yorùbá ló ní. Private university Yorùbá ló ní. The remaining yòókù ló wọn náà fún àwọn ní north àwọn ní private university ẹ̀rọ mẹ́ta péré ni wọ́n ní àwọn Ìgbò ní 16. Nídìí eléyìí ta ni Minister of Education Fúlàní mi ò sọ pé Hausa o. Minister of Education Fúlàní, Executive Secretary National University Commission Fúlàní, Executive Secretary tó ń control gbogbo polytechnic wata tó ń pè ní NAPTEP Fúlàní, Executive Secretary tó ń control gbogbo colleges of education wata ní Fúlàní. Níbo ni headquarter rẹ̀ wà? Kaduna. Headquarter polytechnic Kaduna. Headquarter colleges of education Kaduna. Headquarter university Abuja. Ṣé Yorùbá wá ṣẹrú ni? Comptroller General Custom Fúlàní. Comptroller General Immigration Fúlàní. Comptroller General Nigerian Correctional Service Fúlàní. Printing and minting wa tó ń tẹ̀ ta ló ń tẹ̀ fún wa Fúlàní. Port Authority Fúlàní. Minister of Petroleum Baba Buhari Fúlàní. Ìgbà tí mò ń ṣe lecture lọ́wọ́ ní Ìbẹ̀jú Lẹ́kì lára àwọn tí wọ́n jókòó síbẹ̀ mo rí pé bàbá kan ó fi bínú jáde lọ. By the time tí bàbá yẹn ń padà bọ̀ sìgìdì ló lọ gbé wá. Tó bẹ̀rẹ̀ sí wọn èpè kò yí àwọn èèyàn wa ní. Tó bá yí àwọn èèyàn wa wọ́n máa support instance o. I need àti educate àwọn èèyàn wa. Even woman tó jẹ́ pé ní àwọn ni wọ́n invite mi wá síbẹ̀ tó pé ní Reverend kìnnìkan mi ò fẹ́ dárúkọ wọn. Sẹ́ni nígbà tí mo sọ pé bàbá onísìgìdì ẹ̀rákun
ẹ jẹ́ ká pa kíní Facebook yìí o online gbogbo yẹn wo kíní o àwa sọ pé okay ẹja já kó mbẹ ibẹ̀ ni woman yẹn gangan bá woman ta sọ pé reverend ó bá bẹ̀rẹ̀ sí ògùn lọ́kà ayé ògùn kíní kan mú ní wàhálà dé yáyẹ bá bẹ̀rẹ̀ sí sẹ́pẹ̀ kí ló fà á àbúrò wọn ìsákúsà làwọn adaran yìí sáwọn ẹ wá wo àwọn adaran bọ́n sí ń pa àwọn èèyàn wa ẹ jẹ́ mọ̀ pé ní gbogbo ọ̀sẹ̀ tẹ̀rí táwọn Fúlàní yẹn ń ṣe àwọn míì nínú àwọn èèyàn wa o yóò tún máa bá yín jiyàn pé ní nígbà wo ló ṣẹlẹ̀ níbo irọ́ ni fẹ́ẹ̀kì ni owó ti Dr. Aborede ẹnìkan bá mi jiyàn pé ní ó ní Fúlàní Sẹ́ríkì ipò ọmọ Sẹ́ríkì sọ fún òun gangan ipe ní kèé ṣe Fúlàní ló pa mo ní òkè èyí tó wá ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí mo á mú fídíò rẹ̀ mo á fi hàn mo ní wo àwọn ọmọ ìyá rẹ̀ tán pa are you happy now ṣé religion ti tiẹ̀ ló dí ojú rẹ̀ pé ní kó má jẹ́ kó rí rò pé kó máa pa àwọn èèyàn wa nípakúpa ẹ̀sìn ó ló sọ bẹ́ẹ̀ àwọn people yìí ṣe ń plan ogbórun tó yẹ ká sọ fáwọn èèyàn wa ni nígbà tí èèyàn tó ti ń kọ́ refinery sí Daura tó ti ń lé pipeline láti Kano Kaduna ó lọ sí Kano Katsina ó lọ sí Maradi yẹn Niger ni ẹni tó bá mọ ìtàn Niger sí Katsina ó máa mọ̀ pé ní Buhari mọ tí ń ṣe ọpọlọ rẹ̀ pé kí ló fà á Buhari ọmọ Niger ni bàbá tó bí Niger ló ti wá ìyá rẹ̀ ní ọmọ Kanuri tá ń pè ní Borno then sewari Maradi yẹn pẹ̀lú Katsina ìlú kan ní tẹ́lẹ̀ baálẹ̀ ni wọ́n ń jẹ ní Maradi nígbà táwọn French colony àti British colony tó ń jà sílẹ̀ ó ní wọ́n wá demarcate ẹ̀ ìyẹn wá lọ fọ́ọ̀lù sí Niger tó máa fẹ́ jẹ ọba ní Maradi nísìn wọ́n gbọ́dọ̀ wá sí Katsina even ó ní palace kékeré kan tí ọba Maradi ní Katsina ọmọ ìyá kan náà ni wọ́n tẹ́ bá lò 20 ọdún ní Kano tẹ́ lò 60 years ní Kano àbí 70 years gbogbo ọdún tẹ́ bá wù kẹ́ lò ní Kano Katsina Jigawa Sokoto Zamfara ẹ bá pẹ́jù báyẹn lọ wọn ò consider yẹn ọmọ Katsina àbí sorry ọmọ Mali Senegal Gambia Mauritania tó bá wọ Kano lónìí àbọ̀wọ̀ kan nínú ìlú àwọn Haúsá wọ́n ti consider rẹ̀ as ọmọ ìyá wọn as long as ó bá ti jẹ́ Fúlàní nídìí eléyìí awareness yẹn gangan oníkẹjá ká kọjú mọ́ dáadáa ká sí awareness gbogbo àwọn factors lè fi convince àwọn èèyàn wa ó wà ńlẹ̀ lápèjúwe ní ṣẹjẹ fún ní example kankan tó random ó ní pé ní 2019 tẹ́ bá lọ check National Bureau of Statistics IGR state kọ̀ọ̀kan èèlò ni wọ́n rí nílẹ̀ Yorùbá iye tó ń pa nílẹ̀ Yorùbá 552 billion naira 552 billion ó ní wọ́n rí ní 6 states mi ò dákọ̀ Kwara o mi ò tún fi Kogi state sí because ní Kwara state a ní local government 12 local government la níbẹ̀ èèlò ni wọ́n rí nílẹ̀ Yorùbá ní state ilẹ̀ Yorùbá yẹn 552 billion naira ni èèlò ni wọ́n rí nílẹ̀ Igbo 95 billion naira 95 billion naira nílẹ̀ Igbo ní owó IGR internally generated revenue even wọ́n tẹ̀ tún try ní 2019 ni hello ti 2016 17 18 ó lọlẹ̀ gidi gbà ni ngbà tí ilẹ̀ Igbo 5 states Abia Anambra Ebonyi Enugu and Imo 95 billion naira 2019 National Bureau of Statistics report Emma Bambe 95 billion Ogun State gan lásán 70.9 billion naira ní Ogun State generate 70.9 billion naira bẹ́ẹ̀ ni Ogun State Lagos State 393 billion naira Lagos State alone mo wá total gbogbo owó tó jáde ní South West ní 6 states yẹn ló fún wa ní 552 ní tí mo wá ṣe ni pé mo ní okay ẹ jẹ́ já wo iye tí North West rí 148 billion èló ní North Central 104 billion èló ní North East 46 billion mo wá total rẹ̀ ó wá fún wa ní 393 state mélòó 24 states that is 148 billion Kano Kaduna Katsina Sokoto Jigawa Kebbi and Zamfara North Central Nasarawa Plateau Benue Niger Kogi Kwara 104 billion yẹn o South East 95 billion Abia Anambra Ebonyi Enugu Imo then North East Bauchi Gombe Adamawa Maiduguri Yobe and Taraba mo total gbogbo ẹ̀ ó jẹ́ 393 billion a sì rí state mẹ́fà péré ní South West 552 billion naira ẹ wá obi táwọn people ti finish wa irú àwọn lecture báyìí tí mo bá ń ṣe ó mo máa ń wo ojú àwọn èèyàn ó máa ń ká wọn la ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ o ẹ̀wọ̀n tí wọ́n ń lò tó wọ́n fẹ́ ṣe àwo wọ́n máa wo population ó di méní wọ́n máa wo landmass ó di méjì
wọ́n máa wá wo total number of local government. Tá bá ń sọ̀rọ̀ nípa population, ó dá mi lójú pé ní gbogbo àwọn tó ń wo program wa ń bì láì tí ì rí anybody yín láì mọ tí ń ṣẹlẹ̀. Mi ò rò pé ẹni tó bímọ 34 wà ń bẹ̀ yẹn o. Mi ò àwọn ọmọ bíi àbàbà rò pé bímọ 34. Kò sí àwọn lè rí Yorùbá kẹtórí Yorùbá tó bímọ 34. Àyàfi tó bá jẹ́ pé bí ọba àlú àbí nǹkan kan kò rampant. Bẹ́ẹ̀ lọ́dọ̀ wọn nílẹ̀ Haúsá ẹ máa rí 28, 32, 48, even Adoba Aero 62 children normally 62. Báwọn ṣe ń bímọ bí ẹyẹ nìyẹn. So nípa population yẹn wọ́n ti defeat wa ó di méní. Ara àwọn ya 6 tó ń lò tó máa fẹ́ share allocation yẹn o. Ẹlẹ́ẹ̀kejì wọ́n sọ̀rọ̀ nípa landmass wọ́n nílẹ̀ jù wá lọ. Wọ́n ní ilẹ̀ jù wá lọ because ẹ máa rí state míì nílẹ̀ Haúsá ẹ máa ó lè ní irú state tí ń jẹ́ Kebbi state 50,000 square kilometre ní Kebbi lásán. The entire southeast gbogbo ilẹ̀ Igbo pátápátá gbogbo total landmass ilẹ̀ Igbo 29,000 square kilometre ní kò tí ẹ̀ tó Kwara state ní gbogbo ilẹ̀ Igbo. So lẹ́yìn àwọn Haúsá àwọn latúnílẹ̀ jù Ọlọ́run fún wa nílẹ̀ níwọ̀nba nílẹ̀ but àwọn wá ń wo local government wọ́n ti fi local government fi favour wọn. Ẹ wo Lagos state nísìnyí lápèjúwe ní 1967 a ní Lagos state ní 3 local government Kano state ní 3 local government 1967 but later on wọn ò yọ state kankan nínú Èkó bí kò sí wà ló wà ẹ wá mú Kano ẹ pín sí méjì ẹ wá fún Jigawa 27 local government ẹ fún Kano ní 44 local government making 71 local government Lagos state ní 20 ẹ wá dúró ó tó máa lọ sí 71 local government. Irú kí lẹ fẹ́ fi change kìíní àwọn wàá sọ fún yín pé ní ṣébẹ̀ láwọn èèyàn yín ní national assembly ẹ lọ sọ fún wọn náà kọ́ lọ sọ pé àwọn fẹ́ additional local government ẹ bá lẹ́yìn fẹ́ additional local government ń bọ̀dẹ̀ 2/3 àwọn náà máa sọ pé àwọn fẹ́. So àwọn èèyàn jẹ́ yìí lánìí àti máa sọ fún àwọn èèyàn wa. Katsina nísìn Katsina generate 8.4 billion naira ní 2019. Ó ní how many local government 34. Ẹ wá wo Kwara state tó ní 16 local government òun generate 30.6 billion naira 30.6 billion naira in tí Kwara state generate nu. Kí wọ́n láǹfààní tó 34 local government ẹ fún wọn. Agbárí náà ni wọ́n sọ fún yín pé ẹ ní local government púpọ̀ pọ̀ wọ́n jù yín lọ pẹ̀lú population wọ́n jù yín lọ pẹ̀lú landmass ṣé bá sì máa bá lọ ní ẹ wá wo Ogun state tó pa 70.9 billion naira ní IGR 20 local government ló sì ní ó sì ní 70.9 billion naira wọ́n generate. Ẹ jẹ́ kí n wá fún yín lẹ́ example àwọn bọ́nsẹ̀ ń ṣe àwọ̀ yẹn. Ní 2019 according to National Bureau of Statistics report Katsina gba 63 billion lọ́wọ́ federal government. Èló ni wọ́n fún Ogun state tó pa 70 nílùú ẹ̀ 38 billion naira sẹ́rí yàtọ̀ báwọn sẹ́rí yàn jẹ́ 38 billion tẹ́bá fẹ́ ági wọ́n ní mélòó ni landmass kí ni wọ́n ń pè Ogun state kí ni population Ogun state local government mélòó Ogun state ní Ogun state ní local government 20 Katsina ní 34 local government báwo ṣé bá sì máa bá lọ ní gbogbo orú ìyànjẹ yẹn báwo state tiwọn Kebbi 7 billion Gombe 6 billion Borno 8 billion Bauchi 11 billion ẹ wò but ọ̀dọ̀ tiwa ẹ mọ̀ rí 300 and something billion ẹ mọ̀ rí 70 billion ẹ mọ̀ rí 30 billion ó tó gẹ́ o gbogbo àwọn àlàyé yìí ló yẹ ká ṣe fún àwọn èèyàn wa ìpènìtọ̀ petition tán gbé jáde nísìnyí o ẹ sign petition yìí o ṣùgbọ́n a need àti wá educate wọn dáadáa ọjọ́ wà ńlẹ̀ ọjọ́ wà ńlẹ̀ ẹnu fear kan tí mo kàn ní pẹ̀lú ti àwọn other ethnic group ni pé bírú àwọn south nísìn àti àwọn Igbo yẹn àwọn ìyẹn kò tí ì sí awareness ní middle belt lórí ọ̀rọ̀ NINAS petition o kò tí ì sí o kò tí ì sí awareness nínú lọ́dọ̀ àwọn south nípa NINAS petition kò tí ì sí awareness kò tí ì sí awareness lọ títí ní south east dáadáa awareness ti ń wà díẹ̀ nílẹ̀ Yorùbá nídìí eléyìí ọ̀rọ̀ awareness yẹn lèmi fẹ́ kí àwọn ọmọ mi wà tán wá sórí ètò yìí mo fẹ́ kí kẹ́ fojú wò dáadáa kí kíní ìfilè fly kójú tí wọ́n kọ́ rí pé ní millions of Yorubas are signing this petition àti àwọn south àti south east àti middle belt ẹ ṣeun. ẹ ṣe gan ni báyìí. wow ọ̀rọ̀. ẹ ṣe gan ẹ ṣe gan. thank you very much. ẹ jọ ṣe gbogbo lé ń gbọ́ mi ọba tó dá wa ọba tó mọ̀ wá bàbá Dr. Aliu akínyìn ẹ kú ohun ní àti àtàárọ̀ gbà kan rí dojú ti wá kódà
ẹ máa ń lóòdù ẹ̀ wá very powerful. Very powerful. Okun ẹ̀kọ́ ọpọlọ tí Ọlọ́run yóò máa lékún ní àtòyé. Tọ́ bàbá mi àròpọ̀rí ṣe wà ń bẹ̀ wọn. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí n sáré demonstrate bá ṣe máa fílì rẹ̀ kìíní yẹn lọ. Torí ẹ̀nà kìíní kì í sí àscreen. Ẹ jọ̀ọ́ ẹ sọ fáwọn tó ń pariwo ń bẹ̀rẹ̀ kan dákẹ́. Dájú wa ṣé ẹ ní another one lọ́wọ́ tó ní HTTPS. Òun náà ni tẹ́ bá ti rí padlock yìí. Òun náà ni tẹ́ bá ti rí padlock yìí. Padlock ti show pé. Yà bó ti rí ẹ̀. Okay. So ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí gbogbo ilé fi ojú sí bá ṣe máa ṣe rí tá bá fẹ́ sign petition yìí. It's a petition, it's not a referendum. Bọ́n ṣe ṣàlàyé petition ni. Tá bá lọ sí HTTPS. Tá bá type sórí browser wa HTTPS ninasffn.org. Ó máa gbé wa lọ sí website wọn. Website NINAS wa genuine. So tá bá lọ sórí website yẹn, ẹni tí ó bá lè lọ síbẹ̀ directly, tá bá type ninasffn.org, ó máa lọ síbẹ̀ náà, the same thing náà ni. Tá bá ti dé site yẹn, ẹ máa rí ibi kan tó ń sọ pé demand referendum. A máa rí lókè ẹ̀ lọ́wọ́ ọ̀tún báyìí. Tá bá ti click ẹ̀, ó máa gbé wa wá sí site ibi tí mo wà yìí. Ibi tí ó concern wa nìyẹn tá ti fẹ́ sign petition yìí. Ẹ bá gbé sójú screen kárí sá. Mo ti gbé sójú screen, ṣé ń rí screen ni? Ó ti wà lójú screen. So ibi demand referendum yìí. Demand referendum. Tẹ́ bá ti click ẹ̀, èmi ti click ẹ̀ already, page yẹn ni mo wà ń sìn. Tẹ́ bá wò ẹ máa rí demand referendum. Ẹ dẹ̀ máa rórúkọ ẹgbẹ́ yẹn tí wọ́n pè ní Nigerian Indigenous Nationalities Alliance for Self-Determination. So bá ṣe máa fíìlì kíní yẹn, ó ní pé ẹ máa rí tọ̀ntàn kọ díẹ̀ tán ní I been at least 18 years old. Ẹni tó máa sign ẹ̀ láti jẹ́ ẹni tó kéré jù 18 years of age. So ìyẹn la máa wá lọ sísàlẹ̀. A máa rí sàlẹ̀ bí wọ́n sọ pé register your support. Register your support. Ibẹ̀ gan la ń lọ. A fi orúkọ wa sí first name wa a fi sí, last name a fi sí. Ibi tí ẹnì kankan gbé náà pé location, country of residence, Canada lèmi wà, mo fi Canada sí. Then a fi email wa sí. Ó béèrè email. Ó ṣe pàtàkì ká fi email sí. Sir, somebody said it's not compulsory, sir. No, email wà ń bẹ, wọ́n sọ pé email wà ń bẹ. I know. I saw it there. I need the confirmation. So email is talking there. So email yìí sí. Àwọn tó wà ní Nàìjíríà ni o, kì í ṣe gbogbo wọn ló ní email o. Àwọn tí ò bá ní nǹkan sọ pé wọn ò ní bẹ̀ torí sísàlẹ̀ ẹ máa rí nǹkan tó ń kọ sísàlẹ̀ ẹ̀ ń sìn. Ẹ máa rí nǹkan tó ń kọ sísàlẹ̀. So a fi phone number wa sí. Ẹ jẹ́ kí n fi phone number tèmi síbí so that carry demonstration yẹn bó ṣe rí. So tá bá ti fi phone number yẹn sí, ó ti ṣe nìyẹn. Then a wá mú ìlú tá ti jáde wá tó bá jẹ́ tó wà Nàìjíríà ni. A mú ìlú tó ti jáde, a kọ ìlú yẹn síbẹ̀. A lè kọ gan Yorùbá, ọmọ Ògùn, ọmọ Oǹdó lèmi. Mo lè kọ Oǹdó síbẹ̀. Mo lè kọ Ọ̀sẹ̀, ọmọ Ọ̀sẹ̀ local government ni mí. So màá kọ Ọ̀sẹ̀ síbí. So màá dẹ̀ ṣe bẹ́ẹ̀ yẹn. Alliance block ibi yóò ṣe pàtàkì. Àwọn tó wà very important lọ fi red sí. Email yẹn bí mo bá ṣe sọ. Àwọn bí wọ́n bá ti fi red star sí yìí. Àwọn bí wọ́n bá ti fi red star sí ṣe pàtàkì ni. Ibi tí wọ́n bá ti fi red star sí. So téyìn ò bá fi email sí kò ṣẹ̀ṣẹ̀ bet ẹni ò ní lè confirm nísàlẹ̀. So now tí èèyàn bá wá lọ sí Alliance block, ẹ jẹ́ ká wo bí n sìn. Ẹni tó bá jẹ́ Yorùbá, ṣe ráwọn options tó wà ń bẹ̀, Yorùbá wà ń bẹ̀. Èmi tí mo jẹ́ Yorùbá ń sìn, máa click lórí Yorùbá. Ẹni tó bá jẹ́ middle belt ló ti wá, á click middle belt. Ẹni tó bá jẹ́ south ni á click south side. Ẹni tó bá dẹ̀ jẹ́ south east á click ẹ̀. Nǹkan tó ń lo ibí yìí fún ni pé ọjọ́ tó bá yá, ìyẹn inú á fi wá yọ, wọ́n lè fẹ́ wò pé okay, àwọn wo ló ti Yorùbá wá, ló ti Yorùbá land wá. Nínú àwọn tó sign kìíní. Àwọn olóòtú middle belt wá, ibi iná máa fi ṣe, tán máa fi yọ wọ́n láyé ọ̀tọ̀ọ̀tọ̀.
so ibi ṣe pàtàkì èmi tí mo jẹ́ Yorùbá ń sìn mo ti fi Yorùbá sí tí n bá ní comment pé I'm keen to have my Yoruba land. Mo lè fi sí any comment tó bá wùyàn èèyàn lè fi sí. So ká ní mo fi orú èyí sínsìn tí mo dẹ̀ wá submit. So ẹ̀rí bí n sìn èèyàn láti click ibi téèyàn bá click button yìí kò ní lọ. Ẹ láti accept terms and conditions. I submit. Ṣé tá bá submit yẹn ó máa lọ email téèyàn provide yẹn ó máa lọ síbẹ̀. So téèyàn bá ti click submit yẹn ó máa fún yàn ní acknowledgement pé wọ́n rí nǹkan tí téèyàn send síbẹ̀. Èèyàn á rí kíní ẹ̀ téèyàn bá wá lọ sínú email ẹ̀ ó lè wo nǹkan tó wà ó click lórí ibẹ̀. So bí pé mi ti click submit nsìn òun ló fi gbé yìí jáde fún mi. Ó gbé yìí jáde ó dẹ̀ ní your petition tẹ́ bá wo nǹkan tó sọ bí ó ní your petition has been submitted. A message has also been sent to your inbox for authentication. Thank you. Okay. So ẹni tó bá fi email ẹ̀ sí tí ò bá rí email yẹn kó lọ wo junk box ẹ̀ kó lọ wo spam box. Ó ṣeé ṣe kí email yẹn kó ti lọ automatically ìgbà tí kíní yẹn send ẹ̀ kó ti lọ sí junk mail. So ẹni yẹn láti lọ wo junk mail ẹ̀ kó wò. So tí n bá lọ sí email mi sí oníbi kan tí máa click ńbẹ̀ tí wọ́n á fi verify pé èmi ló ní email yẹn nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So okay nsìn mo ti click okay èmi ti sign petition yẹn nìyẹn nsìn báyìí. So téèyàn bá wá lọ sí ìsàlẹ̀ pátápátá a máa rí some other things ńbẹ̀. Ìyẹn ni wọ́n fẹ́ kí n demonstrate nírọ̀lẹ́. Ẹ wo orúkọ mi immediately lórúkọ mi ti jáde ńbí. Immediately lórúkọ mi ti jáde ńbí. Ẹ wo comment mo dẹ̀ fi sí I'm keen to have my Yoruba land. Ó ti gbé orúkọ mi jáde ó dẹ̀ ti fún mi ní kíní. So ẹni tó bá ti feel automatically immediately la máa rí gbogbo kíní. Join the meeting. So bó ṣe rí nìyẹn yẹn ni àlàyé tán fẹ́ kí n ṣe fún ilé. So màá stop sharing of my screen. Tó bá dẹ̀ jẹ́ pé ẹni tó bá ní question ó lè béèrè lọ́wọ́ àwọn ìyá wa nígbà tá a bá débẹ̀ láìpẹ́. Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni ẹ kú ohùn ní àtàárọ̀. Bàbá Aropo rẹ̀ ṣé ẹ wà ń bẹ̀ yẹn? Mo wà ń bí bàbá mi. Ẹ ṣé gan ni. Ẹ kú iṣẹ́ látàárọ̀. Ẹ jẹ́ kí n dá àgbèdè ohùn sí akọ́dọ̀ yín níbẹ̀ yẹn. Ẹ ṣeun bàbá wa ojú òní ní yín tì láṣẹ Olódùmarè. Mi a máa sọ nígbà gbogbo yìí pé gbogbo àwa tí a fi àkókò wa àti ohun tá a ní ta fi sílẹ̀ tá a fi ń ṣe iṣẹ́ yìí ìbànújẹ́ ayé ò ní kángun sí òde ẹnìkankan wa láṣẹ Ọlọ́run. Ibi tí a bá dé bá ìpele karùn-ún la wà a ò ní pẹ́ ṣe tán ṣùgbọ́n mo tún béèrè lọ́wọ́ gbogbo àwọn èèyàn wa ǹjẹ́ o pín fúrógàmù báyìí ǹjẹ́ ṣí ẹ̀ torí pé ara ẹ̀ lára ẹ̀ ṣòkòtò àwọn aráabí nígbà téèyàn bá wà ní irú program báyìí tó ń dá jẹ̀gbádùn ẹ̀ tó ń dá gbádùn ẹ̀ bí bàbá Aliyu ṣe ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn ló ń dá gbádùn ẹ̀ tó ṣe hà èèmọ̀ rẹ o kí la ti ṣe léyìí sí ó dẹ̀ dá gbọ́ ó dẹ̀ dé mọ́lẹ̀ Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ jì ẹ́ Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ jì ẹ́ ẹ̀yin tẹ́ ẹ mọ fídíò kóòtù irú eléyìí báyìí ẹ̀ ní kóòtù ẹ̀ ṣùgbọ́n ibi tí wọ́n bá ti ń búra wọn ẹ kóòtù ẹ̀ jáde kóòtù ibi lẹ́kṣọ̀ yẹn kó bá wa pín bó o dẹ̀ ṣe ń kóòtù ẹ̀ ayé ò ní kóòtù ọ̀nà fún ẹ ayé ò ní pò mọ́ ẹ lẹ́nu láṣẹ Ọlọ́run mo bẹ̀ yín ni o mi ò ṣakọ mo bẹ̀ yín ni ó fi ọjọ́ tá a dẹ̀jẹ̀ léyìn lórí mo fi bẹ̀ yín ẹ bá wa pín ẹ ṣe nípele tá a wà ní question and answer àwọn èèyàn wa tí wọ́n máa bá wa pé àwọn tí ìbéèrè bá kàn ẹ jọ̀ọ́ ṣé ẹ ti rẹ́dì ṣé ẹ ti rẹ́dì ẹ ṣe bàbá mi comrade Isaiah Tẹ́jú comrade Akíngbadé àti bàbá mi comrade Emmanuel ẹ̀yin lẹ́ni abala tí a wọ̀ yìí o ojú òní tì yín ó yá ẹgbẹ́ra ńlẹ̀ ẹ ṣeun. Ẹ ṣé gan ni o mo kí ilé lẹ́ẹ̀kan sí mo kí gbogbo yín o pé a pè yín ẹ dìde ẹ jẹ́ wa Ọlọ́run tó mú yín wá síbí á gba ilẹ̀ Yorùbá wa fún wa lágbára ara àwọn ìbéèrè àwọn ìyá wa tó wá síbí ìyá wa Ṣadé Olúkọ̀yà Ọ̀túnba Ṣadé Olúkọ̀yà ẹ ṣé gan ni ẹ kú iṣẹ́ takuntakun àti bàbá wa Aliyu ẹ ṣé gan ni
gbogbo ìgbà ló máa ń gbúrò yín, gbogbo ìgbà la dẹ̀ máa ń rí ọwọ́ yín, inú wa sì dùn. Ìbéèrè àkọ́kọ́ tí ó wà níbi àwọn ìbéèrè kan wà tí wọ́n ti fi ṣọwọ́ ránṣẹ́ sí mi tí mo fẹ́ kà, mo kàn fẹ́ béèrè ní ọwọ́ àwọn bàbá àti ìyá wa tó wà níbí. Fún bàbá wa Aliu, ẹ ti ṣàlàyé nípa oríṣiríṣi. Ǹjẹ́ tá bá fẹ́ wò tá bá béèrè lọ́wọ́ yín sùn pé level of awareness, ẹ jẹ́ bá wa mú ìtẹ́ni tí ò bá sọ̀rọ̀ ẹ jẹ́. Level of awareness wa ní ilé ní September last year àti bó ṣe rí nísìnyí ní June ending 2021. Kí ni tẹ́ bá fẹ́ rate on a scale of 1 to 10, 10 being the highest? Kí lẹ rò pé ó jẹ́ nsìn? Bàbá wa àti. Okay. Ẹ pẹ̀lẹ́ bàbá wa. Ẹ ṣeun. Ìbéèrè tẹ́ béèrè nísìn tó máa ní kí n rate level of awareness. Awareness yẹn oríṣi méjì ni. Awareness pé ní Yorùbá mọ̀ fẹ́ lọ ọ̀kan nìyẹn. Awareness kejì ó ní pé ní wọ́n ti gbàgbọ́ yé. Ọ̀tọ̀ ní ká sọ pé wọ́n fẹ́ lọ wọ́n gbọ́ pa fẹ́ lọ. Ọ̀tọ̀ ní kí n ó gbàgbọ́ yé. Tẹ́ bá sọ fún mi pé ní okay, tẹ́ bá béèrè pé ní lórí pé okay o ṣé awareness pé wọ́n là fẹ́ lọ at least ó ti kọjá ń tààrù because ó fast dáadáa. Torí gbogbo most especially pẹ̀lú rally tó ń ṣe káàkiri yẹn ó jẹ́ pọ̀pọ̀lọpọ̀ tí mọ̀ pé yes Yorùbá fẹ́ lọ. Àmọ́ tẹ́ bá base lórí pé awareness lórí pé ṣé àwọn èèyàn wá gbàgbọ́ yé pé okay o tá a bá lọ tá a máa benefit tí wọ́n ń support ní tá à ń fẹ́ no nínú 1 to 10 yẹn mo kàn lè sọ pé ní 3/10 for now. Iṣẹ́ tí wà tá a need àti ṣe dáadáa iṣẹ́ tí wà at least ó better ju ti tẹ́lẹ̀ lọ. Tá a bá fẹ́ wà objective ni o. Àmọ́ tó pé ní ká sọ pé àwọn èèyàn fẹ́ ọ̀pọ̀lọpọ̀ tí mọ̀ pé Yorùbá fẹ́ lọ wọ́n ti ń gbọ́ òkìkí kan a lè rate yẹn high ká tó ṣe pé bí nǹkan bí 6. Àmọ́ pé ní ti tàgbọ́yé pé wọ́n gbàgbọ́ yé àwọn tó ń gbàgbọ́ yé wọn ò ju nǹkan bí 3/10 lọ. Bẹ́ẹ̀ni. Ẹ ṣeun. I agree with you, sir. 3/10 ẹ ṣe gan ni. Nísìnyí tí ó jẹ́ bí 3/10 yìí kí lẹ rò pé ara ìbéèrè tó jáde ní ti àkọ́kọ́ yẹn nìyẹn. Kí ni ẹ rò pé a lè ṣe sí tó lè jẹ́ ká gba 10/10? Ó ní pé mo ti dá structure tó wà nílẹ̀ tá a lè lò structure táwọn olóṣèlú ń lò nìyẹn. Nígbà táwọn olóṣèlú fẹ́ ṣe kíní jò ní registration of membership registration fáwọn kíní ẹgbẹ́ wọn structure ni wọ́n lò from local government to ward, from ward to street. Structure yẹn wà nílẹ̀ lọ́dọ̀ títí wa. Oríṣiríṣi àwọn ẹgbẹ́ ló wà. Nínú nísìnyí ẹ woru Àgbẹ̀kọ̀yà agent yẹn ṣàpèjúwe àwọn Àgbẹ̀kọ̀yà wà wọ́n lẹ́gbẹ́. Irú Àgbẹ̀kọ̀yà yẹn ní wá lọ ṣe lecture fún wọn kẹ́ ṣe lecture fún àwọn Àgbẹ̀kọ̀yà kàn gbàgbọ́ yé dáadáa kẹ́ bá wọn sọ̀rọ̀ kàn understand n tó ń pè ní pé ká dá dúró ipe kí òbó dá dúró advantage tó wà ń bẹ̀. Tábà fi lè dá dúró ní sọ English mọ́ Yorùbá la máa sọ geography chemistry biology àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ ń sọ fún wọn pé ní ẹ wo adúrú àwọn tó máa ríṣẹ́ ní Àgbẹ̀kọ̀yà Army, Navy, Air Force, EFCC, ICPC, NDLEA torí rẹ̀ máa gbóná pé opportunity lélẹ́yìí tẹ́ bá explain fún àwọn èèyàn. Oríṣiríṣi ẹgbẹ́ ló wà bricklayer sí wà ẹgbẹ́ hairdresser wà gbogbo ẹgbẹ́ kọ̀ọ̀kan even lẹ́tà ti wà lọ́dọ̀ tiwa tá a ti nílẹ̀ gbogbo lẹ́tà yẹn láti kọ kalẹ̀ ṣùgbọ́n a nídìí àwọn èèyàn tá a ń pè ní volunteers tá a nídìí yẹn gbà tá a tó ta wọn jò ní 8,000 plus làwọn tá a need approximately 8,500 táwọn fi lè rí àwọn volunteers táwa ní nísìnyí ojú nǹkan bíi 2,700 volunteers lọ. Tá a bá ní àwọn èèyàn ńlẹ̀ tó ń fi lè bá wa ṣiṣẹ́ yìí kò nídìí pé ká fún wọn lówó kan ńláńlá lọ títí tá a educate wọn tó yé wọn ń táwa ń sọ káwọn náà máa sọ ń tó máa dispute káàkiri gbogbo àwọn oríṣiríṣi àwọn Islamic organization religious bodies ní gbogbo wọn máa visit wọn máa bá wọn sọ̀rọ̀ ẹgbẹ́ kọ̀ọ̀kan lóríṣiríṣi àwọn ẹgbẹ́ àtẹni tí ó gbà àtẹni tí ò ní listen sí wa àlẹ́ expect 100% lọ́wọ́ àwọn èèyàn wa because àwọn jẹgúdújẹrá wọn ò ní listen sí wa ṣùgbọ́n àwọn mọ̀ pé ní àwa la ní at least ó kéré jù a lè rí 90% even more than that tó bá dé stage referendum but ẹ jẹ́ ká follow structure yìí tá bá fi lè lo structure tá láwọn oríṣiríṣi àwọn committee ìpòkè ẹ̀yin yẹn lọ bá àwọn bricklayers
ẹ̀yin ẹ lọ bá àwọn painters, ẹ̀yin ẹ lọ bá àwọn hairdresser, gbogbo ẹgbẹ́ pọ̀ lóríṣiríṣi. Kíní yìí within 2 months a lè ṣe tó máa kárí gbogbo ilẹ̀ Yorùbá, n tó easy ni. Ṣùgbọ́n kìí ṣe tí YNN kan lè dá ṣe, kìí ṣe tí organization kan àbí méjì lè dá ṣe. Àfọwọ́sowọ́pọ̀ la nídìí. Mo ń sọ fún yín lẹ́ẹ̀kan pé ní bàbá Àròpọ̀ rẹ̀, wọ́n ti build app kan kalẹ̀ tá a fẹ́ fi ṣiṣẹ́ yìí. Ṣùgbọ́n awareness ètí tó a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní, àmọ́ pẹ̀lú NINAS tó ń gbé jáde, kíní NINAS tó ń gbé jáde yìí, inú wa dùn torí tó wà nínú mind tiwa ni pé ní petition táwa kọ nígbé jáde, ó dìgbà tá a bá test ground, tá a ti rí pé tá a ti opinion poll tá a sì yẹn tá a rí pé majority wọ́n ti understand ní tá à ń sọ làwọn roll out ti petition. Àmọ́ nígbà tí NINAS ti gbé nǹkan kan jáde tó sì jẹ́ pé ní ibi tá à ń lọ làwọn náà ń lọ, fine, a lè ṣe papọ̀ náà, ọjọ́ sì wà ńlẹ̀, a lè ṣiṣẹ́ papọ̀ so that every nook and cranny of Yoruba land a lè gbé ìyìn rere yìí lọ síbẹ̀. Thank you. Ẹ ṣé gan ni bàbá wa Aliu. Thank you very much, Dr. Aliu. Ẹ ṣé gan ni. Ẹ jọ fún ìyá wa Ọ̀túnba Ṣadé Olúkọ̀yà. Ẹ jọ a ní àwọn ìbéèrè kan tí wọ́n ti fi ṣọwọ́ ránṣẹ́ síbí. Ó ní mo ní kí n béèrè lọ́wọ́ yín sí. Ìkíní, wọ́n sọ pé nípa ètò tí NINAS ń ṣe yìí, tí ẹ ń pe àwọn èèyàn pé kí a sign petition for referendum. Wọ́n ní kí ni ohun gangan tí ẹ ń retí ń bẹ̀. Ìyẹn ni wọ́n pè ní expectation. Wọ́n ní kí ni ohun tí ẹ̀yin ń retí gẹ́gẹ́ bí ẹgbẹ́ kan. Kí ni nǹkan tẹ́ ń retí nínú pípè tẹ́ pè wáyé. Ìyá Ọ̀túnba Fọláṣadé Olúkọ̀yà. Ẹ ṣé gan ni sà. Ṣé pé nǹkan tá à ń retí nínú ọ̀rọ̀ petition tá a gbé jáde yẹn? Bẹ́ẹ̀ni mà. Ṣé mo sọ fún yín pé the petition yẹn á ti gbé jáde láti 17th of December 2020. Mọ̀ mi ṣe lè bẹ̀rẹ̀ nítorí mi fẹ́ ṣẹ́ Dr. Aliu. Mi mọ̀ wọ́n, but what he has done is a very good job of analysis, of presentation, is perfect. But it's more like a political machinery or setup, which can be good if government ló fẹ́ ṣe kíní ìfún wa. But it's not government. We can't even trust our government to do it, or our politician. Any politician is not to be trusted with this thing. Because Sherry, gbogbo ìta ìsọ̀rọ̀ awareness nǹkan. Number one, ìta problem táwọn èèyàn ò kì í mọ̀, and it's not really a problem. It's a cultural feature. 3/4 of the people of Yoruba land, in fact of Nigeria, they are not educated. They are not educated book-wise. They are educated in the sense of people who are enlightened. One trade, one taja, one listen to television, one listen to radio. Imi gan, teba bricklayer mi sọ̀rọ̀. Understanding of their political situation in Nigeria, malanuleni. Because so these people, they understand this much. But they are not educated, literate. Okay, I think the word I'm looking for is they are not literate. So if one sign petition, most of them don't even have the phone to do it. So I will expect millions. But they sure millions global United Nations. Ones were suspicious. Because they know our people, half of them don't have phones. They don't have Android phones. Most of them, what you call palasa phone, nothing pay. So petition, except we want to go the extra mile. Manual yes or no, which is open to fraud, because possible politician kan àbí olówó kan tó sì ń wá wọn Nàìjíríà á fún wọn lówó á ní nǹkan báyìí ní kan máa kọ sílẹ̀ ìpáwọn èèyàn sọ, and there's nothing we can do about it. Òun la ṣe prefer ó tiẹ̀ jẹ́ under 1 million ló sign kí gbogbo signatories ẹ̀ ń kọ kó wá genuine. Ṣé nǹkan tí mò ń sọ yé yín? So we are not expecting millions. All we want is enough to show United Nations that we want our own nation. And apart from the petition, what is on cotton fefua that we are working on? It's not just that petition. No. I won't call me what we have to produce that we are working on. That petition is just part of it. It's just to escalate. That petition is just to escalate United Nations. Look, they put
we want our own nation. But petition yẹn lásán kọ́ ló máa ṣiṣẹ́ before they agree to the ref. There are certain things they have asked us to put in place that every nation now, Ijaw nation, Igbo nation, Yoruba nation, àwọn Idoma, àwọn Jukun, they are putting in place. We are trying to put in place. Dr. Aliu's paper is very good. In fact, if you will grant me the indulgence, I won't mind if you can send me a copy of that paper. It's a very good paper, but we will use it later. If we get to a point that we get to Yoruba nation, we are now setting up a nation. We are setting up a government. It will be ideal. Because our God is local governments. We have 150 local governments in the whole of the West. So we are not on the starting point here, but there are certain things we cannot do now. The most important thing is can get our to sign enough for the work on the United Nations thing we must produce before they can regard us that we are a nation. What am I expecting? I'm expecting millions in it's not on the work. It cannot fly because half of our people are not literate. They cannot use that phone. They cannot do all these things except we do manual. That is why Taba Mashe referendum here, because United Nations, not everybody is literate, not everybody can do it on physically la Mashe amato. Amato big but long voting. They will see everybody. Everybody will write yes or no. That's what she man shame. About even Brexit, you will go there physically, enter your vote and leave. It's not electronic, it's not anything. I want to talk electronic, but for referendum, it's usually a physical presence. And once you have Brexit, vote it over, yes and no Brexit, what time? Not any Brexit, what time? The United Kingdom. So let's not get stress around. This petition, once it is done properly, and we have escalated it, and we have produced all the necessary documents they expect us to produce, we go ahead. The United Nations on the choice. They are telling us what to do because they know that Nigeria cannot stand as it is. That constitution has to come down. By Dr. Aliu, central to all the problems, chairman SBMC, Federal Unity Schools here, Dada. Almost Zamfara to gba 3% on was school. So you get 69 and the cutoff point is 71 one. Almost Zamfara with 3. So I told you they talk about 3 to 4. Civil service. Is that not worse than they can go for? Because already what in Bao Joel Awaje, we are talking about 70, 71 Wally. Almost they gba 3% in Wally. Yahoo. That's even worse. So one and go for one thing. About this stage, what it about in one thing or the song with salary or the song won't come on see what it told you what more. But our Moloma thought it by year, all the school only time to your call law. What do you do about that? Our tongue cross in Mediterranean, don't Kusabani. Because there's nothing for them to do in Nigeria. Is that not worse than it going to? Oh, what we expect is just a minimal requirement because I won't say fraud. When someone sign, it's okay by us. It's not only Yoruba. That 40,000 is not even all Yorubas. People must sign. We are all going to go there so that we can get this thing. Once they want to chat of relationship, once United Nations ní kan mú wá. Ẹ má jẹ́ ká jẹ́ kí ibi tá ti ń worry tá ń sá kiri, ẹ má jẹ́ ká jẹ́ kí politicians tó hijack kìíní ìmọ̀ wa lọ́wọ́. That will be the greatest tragedy of 21 years. In fact, even more than 21 years. Ṣé wọn kọ́ mọ̀ odò ògbólú ni mí? Ìjọ tí General D àkọ́ ti mú General D àmì ti bẹ̀rẹ̀ activism tèmi. That is 1996. Ẹ bá mi yá 1996 náà tó lè yá 2000. That's about 25 years, àbí? So, because the way they are going about it, that's what they want to do. Figures on rollouts here is beautiful, it's fine, but we don't need it now. What we need is enough people, because the United Nations almost set up Nigeria. Oh, I can't believe 31 million, millions of literate people to ever sign the Android phone. It's not possible. I want to now sign them. By the time the machine goes through and they go through, they have a system of checking. Will be reduced to one. If it's the same name and the same telephone or the same email,
it will be you know, me pé ọkọ sọ pé not everybody has email, and tí ò ní email gbọ́dọ̀ sí gbọ́dọ̀ ti fẹ́ rí confirmation gbà. So we have to accept the reality on the ground. Èmi gan tí mo bá yín sọ̀rọ̀ tí ò bá ń ṣe fúnṣẹ́ yìí, I was completely computer illiterate. Iṣẹ́ yìí ló sọ mí dẹni tó lọ learn IT by force, because that's the only way I could communicate with people. So ẹ má worry ara yín ẹ̀yin people ẹ̀yin èèyàn mi, we will get there. The most important we will get there. The most important thing is aṣòótọ́ ká dẹ̀ ní lọ́kàn yìí pé ẹ má jẹ́ àdálẹ̀ Yorùbá, ẹ má jẹ́ àdálẹ̀ Yorùbá. It's even more important than pé ká dára wa. Ẹni tó bá dálẹ̀ Yorùbá á rògo láì dìṣẹ̀lẹ̀. I can tell you that àti rí àtọ̀ ń jẹ́ àwọn ẹni tó ń ṣe báyìí. You will see, and then you will see more of them. Ẹ ṣé mà. Ẹ jọ kí n tó kúrò lọ́dọ̀ yín mà, ẹ jẹ́ kí n kó tó di pé mo pe Brother Isaiah kan tó béèrè question. Question kejì tí ó jọ jáde ni pé wọ́n ní kí ni àjọṣepọ̀ NINAS pẹ̀lú àwọn ẹgbẹ́ IPOB àti àwọn Igbo, pé kí ni àjọṣepọ̀ tó wà láàrin yín, ṣé àjọṣepọ̀ yẹn dán mọ́rán àbí báwo ló ṣe jẹ́? Inú mi dùn pé ìbéèrè question yẹn. Kò sí àjọṣepọ̀ kankan láàrin wa àti IPOB. There is no àjọṣepọ̀ at all. We have àti produce a paper àti disclaim wọn. Ṣẹ́rí Nnamdi Kanu is a scammer. Scammer in the sense of people ń fi àwọn èèyàn ẹ̀ pawó ni. He just sends them out to be killed. Lóòótọ́ tẹ bá ń wò wọ́n látòkèrè á dàbẹ̀ ní pé àwọn ọmọ Ìgbò yẹn wọ́n gbóná, wọ́n ń pa ọlọ́pàá, wọ́n ń pa ọ̀gá wọn, wọ́n ń pa sójà, wọ́n ń pa àbọ̀ wọn, wọ́n ń ṣeré. But do they need to kill soldier? Do they need to kill policemen? Ṣáwa ń pa ṣé Yorùbá mélòó lẹ́yìn rí tó ń pa ọlọ́pàá tó ń pa sójà ní ibi? But they have òun ló ń incite àwọn ọmọ yẹn to violence, and they believe in him. He has an iconic following. It's like irú bàbá wọn sí bàbá Akíntóyè. Ṣé mo pé ọlọ́run àjẹkárí kò ṣe dáadáa ń sìn kán náà fẹ́ gbé bàbá yẹn wọ́n fẹ́ ṣe wọn kó àwọn ọmọ Yorùbá wọn á bọ́ sọ́nà wọn á rẹ́dì láti kú. But bàbá will not do a thing tó máa gbé dé situation yẹn débi tí àwọn ọmọ náà máa. Nnamdi Kanu does it. He incites them to commit murder, to do all the wrong things. Ó dẹ̀ gbọ́dọ̀ mọ iye billions tó ń fún ní ọdọọdún. Ó yẹ pé nígbà táwa fẹ́ ṣe gbogbo kí ni NINAS, we had to go borrowing to make all the money ká ní láti. So kò sájọṣepọ̀ kankan láàrin wa. Àwọn the rest of the Igbos ó wà ní NINAS ojoojúmọ́ ló ń condemn ẹ̀. Why are you sending people out to be killed? Ọkàn ń pa àwọn boys ẹ̀mí mistake. In fact, ìgbà tí bàbá kọ́kọ́ sọ, ìgbà tí mo sọ fún bàbá Akíntóyè, ó ní ẹ má jà dá sọ̀rọ̀ wọn. Mo ní bàbá láti dá sọ̀rọ̀. Nígbà tó dé stage, mo sọ fún bàbá, mo ní a máa dá sọ̀rọ̀ wọn tó tá a bá dá sí. Wọ́n bá lọ believe pé we are complicit in what Nnamdi Kanu is doing. IPOB is doing. Wọ́n ń bọ̀ lọ́dọ̀ wa. Wọ́n bẹ̀rẹ̀ sí ní pa àwọn ọmọ wa náà. Pé we are complicit in IPOB. So nobody should believe that there's anything. The boy is anathema to his fellow Igbos and is anathema to Yorubas. Ẹ jọ̀ọ́ Ọlọ́run ló fi bẹ̀ yín. Ẹ má admire rárá ni. Gbogbo àwọn nǹkan tó ń káwọn ọmọ yẹn ń ṣe bí ó ń tì wọ́n sí. Second in command yẹn ló pa ń sìn. Wọ́n kàn pọ̀ ọmọ yẹn dànù for nothing, for no reason. Ó sá lọ sìn, ó sá lọ, ó lọ, ó ti kúrò ń lò, ó jókòó sí London, ó ń feel fine. Àwọn ọmọ ọlọ́mọ ń kú ń bí. It's wrong. Very wrong. Ẹ má ẹ bá believe pé nǹkan kan wà. Bá ti rí pósítà wa, wọ́n gbé fọ́tò bàbá síbẹ̀ Nnamdi Kanu irọ́ ni o. Ó ń try láti take credit for what he has not done ni o. Ṣé sí ìtókàn wá pẹ̀lú ẹ̀? I have no business with him because àwọn NINAS táwa ń bá ṣe wọn ní any business pẹ̀lú ẹ̀. Wọ́n dẹ̀ ti ṣàlàyé fún wa pé àwọn ò ní business pẹ̀lú ẹ̀. Ẹ ṣeun mà. Bùrọ̀ Tẹ́jú, àwọn ìbéèrè wo ló tún wà nílẹ̀ kẹ́ bá wa béèrè lọ́wọ́ àwọn màmá àti bàbá wa kó tó di pé a pè àwọn ará lé láti béèrè question. Ẹ ṣé gan-an fún ìdìde yín, a sì dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ wípé a fi ẹ jẹ́ wa. Ìbéèrè mi àkọ́kọ́ a lọ sí ọ̀dọ̀ màmá wa Olúkọ̀yà. Ìbéèrè àkọ́kọ́ yẹn ó pín sípa méjì mà, ó ní A ó dẹ̀ tún ní B. A ti rí gbogbo ìgbésẹ̀ tí ẹ̀ ń gbé gẹ́gẹ́ bí NINAS. Ìpè ẹ fẹ́ kí gbogbo ẹ̀ kó lọ ní ìrọ̀wọ́ ìrọsẹ̀ kó má dàbí ti àwọn ọmọ Ìgbò tí wọ́n ń pa nípakípa. Àmọ́ ju gbogbo ẹ̀ lọ,
tí àwọn èèyàn wọ̀nyí tí a ń pè sí ní Fúlàní torí a mọ̀ pé àwọn náà pọ̀ jù ní iṣẹ́ ológun. Olórí gbogbo wọn dẹ̀ ní commander in chief náà Fúlàní ni, tí í ṣe bàbá wa òkú tó ń sọ̀rọ̀ bí alààyè. Ǹjẹ́ tó bá rí gbogbo ìgbésẹ̀ pé kíní yìí yóò máa bọ́ sí Yorùbá nation yìí yóò máa tẹ̀ wọ́n lọ́wọ́, tó bá engineer àwọn ológun pé kí wọ́n ṣe ìfipá gba ìjọba, ìyẹn ni coup, tó bá lo agbára yẹn pé kí sọ́jà gba ìjọba, kí ni ìgbésẹ̀ tó máa ní lára NINAS, YNN, ìlànà gbogbo àwọn ẹgbẹgbẹ́ yẹn, tí sọ́jà bá fipá gba ìjọba, kí ni effect tí ó lè ṣẹlẹ̀ mà, kí ni nǹkan tó lè ṣẹlẹ̀ pé wọ́n kàn dìde lórúkọ kan o tí wọ́n fipá gba ìjọba kan bẹ́ẹ̀ sí ní àná, kí lẹ fi pé ìgbésẹ̀ tó kù. Ẹ̀yin ni ẹ má bínú màmá wa. Ẹ jẹ́ kí n dáhùn yẹn ná. Ẹ jọ̀ọ́, first and foremost, ẹ jọ̀ọ́, ẹ ti ń pe YNN látàárọ̀. What does YNN stand for? Àwọn Yoruba Nation Now. Okay, Yoruba Nation Now. Yes. Àwọn ni ẹgbẹ́ tí Dr. Aliu tí wọ́n wà yẹn tí wọ́n ń ṣe campaign káàkiri yẹn. Tí wọ́n ń ṣe grassroots awareness. Bẹ́ẹ̀ni, a tún ń ṣe rally everywhere. Sherry, what I want to point out, I want to make some corrections. Sherry, Fulani, they are the smallest ethnic group in Nigeria, residents in Nigeria. Okay, they go. So I must say, don't remove them from your mind. The fact that I will not enough need the 12 states here, but everywhere else they have there, even in the north, they are in the minority. Minority, you know. Then Tambua, who is the governor of Sokoto State, is not a Fulani. He's one of the tribes of Hausa tribes. They are going through the opportunity that your carpet, they say, but that is a story for another day. So, maybe one might need control of the army. Everybody be able to our middle belts non low as foot soldiers. You know, Sadana Tisolati 1960. Battle scripted. That way you take serious in buying. This new nation called Nigeria. I'm sure everybody knows that saying now. It should be treated as an estate of our great grandfather, Uthman Danfodio. We'll use the middle belt as willing tools and the south as a conquered territory, never to allow them to control their destiny. That is their battle script. But they say full front, they bang on Jao openly. So, people are more aware of what the situation is than you think. The woman in the market probably knows more about Nigeria than our allies. Our allies are no more thorough. If they can afford to throw away crumbs, breadcrumbs on Jela Fulani, all of Jafun, Ojola, within a week, we are better. No, because more problem in Nigeria. Because these poor people, then you feel the pain, I'm going to receiving end. You know, Atasho, Atakula, Atabu, Cottonili, a year, that's a Roman or school, Yashi one day, Amaso, is that life? It's not life now. One more cotton law. One year offer only chance to be free. It's not possible. So, sharing with our people here, they've tried it. They tried it in the last couple of weeks now. On fait declare state of emergency. Quand on go pull down constitution, you can't pull it down. Go around to ask questions. All discover I want to draw them battle ready. And they no longer trust their Nigerian army. Because what you realize is everybody is battle ready. I'm waiting to see the Yoruba officer, the Yoruba general, the Yoruba colonel, the Yoruba lieutenant, the Yoruba, even the Yoruba private. And then we say Yoruba, me feeling Igbo, Kilongwe, South, Middle Belt,
Who they will tell to, who they will give guns. You can go and kill your people, and they will go and do so. Kill. You know, they will not go. One in that one alone. Wàhálà ní kíní yẹn mà. Ó dẹ̀ ti mọ̀ pé kò ṣeé ṣe. Otherwise, wọ́n á ti ṣe tipẹ́ náà. Àti December láti wà lẹ́nu ọ̀rọ̀ yìí náà. Ṣé ó yẹ kó pẹ́ wọn tó yìí? Kò yẹ kó pẹ́ wọn tó yẹ ti wà lẹ́nu ọ̀rọ̀ yìí tipẹ́. Wọ́n bá láwọn fẹ́ ṣe kú kan sí ọmọ ìpá àwọn fẹ́ kú ni. They want to die and die a very bad death, papa. That cannot happen. So kò sí nǹkan kan tán fẹ́ ṣe. Ẹ má jẹ́ kẹ́rù báyìí. Ṣé ẹjẹ́ bí tẹ́ ti ń bẹ̀rù tẹ́ ń kwáyà sókè bẹ́ẹ̀ ni ráyè ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe. Once you stand firm, àwọn gan ò ní wá. Fúlàní ò ń báyàn jàjà frontal. Wọ́n máa wá kan nù wa, àwọn èèyàn nù wa tán máa lo against wa ni. Mo dẹ̀ jẹ́rìí àwọn èèyàn tiwa tó bá ti ń sọ fún wọn pé lọ́wọ́ tá a wà yìí o, lọ́jà pẹ̀lú ọmọ Fúlàní. Àwọn tiwa la máa kọ́kọ́ bàjà, àwọn tiwa la máa kọ́kọ́ yanjú. And they know Yorubas, they will do it. Igbo náà wọ́n ká wọn Igbo, wọ́n á pa wọn dànù without any regret. Bínú bẹ́ẹ̀ náà will kill them if they have the opportunity. So ẹ jọ̀ọ́ má jẹ́ kí fúnra wa ní stress lórí what the Fulanis will do. Kò sí nǹkan kan tó fẹ́ ṣe. Gbogbo armed kìíní Nàìjíríà wọn wọ 1,000. Ọlọ́pàá is under 400. Military, gbogbo military tán halẹ̀ tán máa náà send 3,000 soldiers ní ìrọ́nà ń pa. Wọn ò tó bẹ́ẹ̀. They have only under 600. Bẹ́ẹ̀ yà bá máa kà wọ́n títí 600. Ẹ bá fi kún sójà ọlọ́pàá 400. Gbogbo 1,000. Ṣé 1,000 people fẹ́ pa 200 million people? Is that possible? It's impossible. Go possible now. They can't kill you. We are 200 million. I think that figure is 400,000. I think it's not possible. And they are just and they are 1,000. At least èmi ò ní wọn nípa díẹ̀ o. Bọ̀ kí sójà kan tó pààyàn márùn-ún ṣá. Èèyàn mẹ́ta wà lẹ́yìn ẹ̀ tó máa pa òun fúnra rẹ̀. So ẹ má jẹ́ ayọ̀ra wa lẹ́nu. They too they know numbers. Òun lọ́ ṣe ń wá àwọn èèyàn wa tán máa lò. Ojoojúmọ́ ló ń kó fáwọn Yorùbá. À ń gbọ́ ẹ̀pọ́n fún wọn 15 million, fún wọn 20 million, wọ́n kó 100 million, promise wọn ní 100 million. Wọ́n bá lè dà wá rú. Bọ́dẹ̀ ṣe ń wá làwa náà dẹ̀ mọ̀ wọ́n tọ́ra ti mọ history gbogbo wọn. A mọ history gbogbo àwọn all these Abuja workers, contractors. A mọ̀ sọ tó bá ti dé báyìí, a ní ìwé la tún rí gbọ́ o. Kí ló tún ṣẹlẹ̀ o? So they know they have no way. Torí gbogbo àti mọ́kàn. Lówó lọ́wọ́ o, ọ̀tá alálàáfíà. And there's nothing they can do. Torí àdẹ́nu ọ̀nà wọn lọ bèrè owó. Ní o àgbà contract lọ́wọ́ wọn rí àṣe nǹkan kan. So what can they say àṣe fáwọn? Ẹ jẹ́ má wọ́rì gbogbo ìtẹ́ ń wọ́rì ẹ̀ ń fúnra yín ní ìwẹ̀rẹ̀ tí ọkàn ní ẹ̀ nílé fáìtì torí wàhálà ṣì ń bọ̀ tó yẹ pé ẹ máa ní láti dúró dáadáa not necessarily pé ká gbébọn or anything but ká dúró dáadáa wípé sẹ́ẹ̀ ìjọ tí traitor kan bá yọ sí yín kẹ́ dín pẹ̀lú ẹ̀ traitor kan wá bá yín ní London àbẹ̀rẹ̀ Amẹ́ríkà where you are ẹ̀ dín pẹ̀lú ẹ̀ ẹ̀ kó yẹ kó lọ sí London rẹ̀ àná tó stop nkíní number one àwọn easterners wọ́n ń ṣe rally they were London. Number two, owó tán ní kó deposit ní. We no longer have money. Only a ton láti deposit kan tó jẹ́ kó wọ hospital because wọ́n lè fẹ́ kó káwọn treat ẹ̀ tán ká má rówó san. Gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn is a problem. Ẹ má worry ara yín. Ẹ papọ̀ yín pọ̀ sọ́dọ̀ Ọlọ́run. Escape become tí ìdáhùn bóyá wọ́n lè ṣe kú àbí wọ́n lè ṣe kú. What I'm telling you nìyẹn kó wọn lè ṣe mélòó ni wọn ló fẹ́ ṣe kú àwọn foot soldiers tó wà in charge of the armory tó wà in charge of they are not full all of them are Fulanis now even bọ́n jẹ́ Fulani àwọn tó máa bá wọn fà á máa wà ẹ̀yin ẹni sùn ẹ̀yin sọ fún wọn pé ẹ̀yin tẹ́ jẹ́ politicians friends ẹ sọ fún wọn pé ẹ̀yin kówó lẹ́ẹ̀kan lọ ṣe kú kẹ́bù bóyá wọn adá yín nù àwọn náà ò ní ṣe they know the situation better than you think they know. They won't try it. Wọ́n fẹ́ fi kún. No, kí ni nǹkan tó fẹ́ fi kún? Ẹ̀yin tẹ́ wà ń diaspora lásán ẹ̀ lè báyé ikú yẹn jẹ́ mọ́ wọn lọ́wọ́. If you do the right thing, ẹ̀yin diaspora people, you can finish them with that on that school. Kàṣẹ máa sáwádà Nàìjíríà ń bí ta Nàìjíríà pẹ̀lú. Tí ìrìbí tí civilian ti ń fi igi àti stone àtòkò àti ìgò wọ́n fi ń lé sójà kúrò nù. You are thinking along narrow paths lẹ́yìn gbégbá yẹn ibi tí NINAS ti ṣiṣẹ́ dé táwọn èèyàn náà lè ti gba teaching ta fún wọn dé nǹkan bẹ́ẹ̀ yẹn ò possible wọn nǹkan ẹyọ kan tó kù fún wọn tó fẹ́ ṣe náà fẹ́ try yẹn wọn ò dẹ̀ rí ṣe to bring down that constitution káwà tó ṣe kọ́ wá náà declare ìlú martial law they can't do it wọ́n mọ̀ pé kò sí ta ló fẹ́ support wọn
They tried it. They tried it about 3 weeks ago. If they can't pull down constitution, they can't pull it down finally. Or the people Thank you, ma. Okay. Ẹ ṣé mọ́mí wa dúpẹ́ mà. So ìbéèrè mi kejì lọ sí ọ̀dọ̀ Dr. Aliu. Dr. Aliu, ẹ ṣé gan-an a rí iṣẹ́ takuntakun tí ẹ̀ ń ṣe nípa grassroots awareness. Uncle Ejo. I just want to quickly say to Dr. Aliu again. Dr. Aliu, Ejo, ẹ má bínú. Can you go start statistics for whether you can hand it over to somebody to send to me or you can send it to me, because those are things we are going to need later. It's very important information, but we will need it later. Thank you. Okay. Yeah, brother, take your question. Okay. So, Dr. Aliu, so àwọn iṣẹ́ tí ẹ̀ ń ṣe nípa awareness yẹn, ǹjẹ́ àwọn kí ni relation yín pẹ̀lú àwọn south, south-east and middle belt? Torí a gbọ́ pé gbogbo wọn náà wà ní NINAS yìí. So mo fẹ́ mọ̀ àjọṣe yín pẹ̀lú ẹ̀ lọ́rọ̀ àwọn awareness yẹn. Mo fẹ́ kẹ́ ṣàlàyé fún wa tán. Ẹ má bínú o, kí n tó dáhùn ìbéèrè yín, mo fẹ́ rárá sọ̀rọ̀ díẹ̀ lórí ọ̀rọ̀ tí àwọn ọmọ mi wá sọ tán nísìn. Ṣé rí tẹ́ bá lọ wo number of internet subscribers tí National Bureau of Statistics gbé jáde ní 2019, àwọn tó ń browse lásán nílẹ̀ Yorùbá tó ń browse, mo ní rí record 2019, 37,924 lọmọ Yorùbá tó ń browse, 37 million ọmọ èèyàn, 37 million, and majority of them they are youth. What do you mean? Tẹ́ bá wo ti 2020 internet subscribers, àwọn tó ń browse 39,150,513 làwọn tó ń browse lọ́jọ́ nílẹ̀ Yorùbá ní Southwest. Tó awareness, tá a bá ti awareness, tí referendum bá lọ dé, tí Muslim bá láwọn ò fọwọ́ sí intense lọ́bì kankan, bẹ́ẹ̀ mo sọ fún yín. Tí Muslim bá sọ pé ní okay o, ẹlẹ́fẹ́ lọ o, ẹlẹ́yìn wọn kí ni referendum dé, wọ́n vote against yín, níbi kankan tá à ń lọ. Because some majority carry the vote. So ìdí nìyẹn táwa fi wò ó pé okay, nípa awareness yìí, a mú ní ọ̀kúnkúndùn láti lè make sure pé a sọ fún àwọn èèyàn wa kó yé wọn. If you refuse to carry àwọn Muslim along, you are going nowhere. Likewise, bẹ́ẹ̀ náà ni ti Christian náà. Tá a bá carry àwọn religious body, tá a carry wọn along, tá a jẹ́ kó yé wọn pé ní n tó ń ṣẹlẹ̀ yìí ṣe ogun o, kìí sọ̀rọ̀ ogun, because àwọn èèyàn wa ojúlọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa Yorùbá ò fẹ́ wàhálà. Tá a bá yẹn nàná, irú bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ ní sẹ́yìn sọ̀rọ̀ nípa ti NINAS because organization sẹ́yìn tẹ̀ wà nìyẹn, so and I cannot blame you for that. But the issue pé bí a millions àbí pé a lè rí kíní kan, a lè rí millions láì lọ tamper, láì lọ sojoro kàbá àndọ́gbọ́n sí. Millions will sign a page. Statistics mo ti mú jáde fún yín nísìn. Tí mo sọ fún yín pé ní ẹ̀ lọ́wọ́ total number 37 million 2020, 39 million. Kò sí nǹkan kan tó bad níbi kí èèyàn ó ṣe awareness kí ó yí àwọn èèyàn wa. Tá a bá tí ò bá yé, ṣé kò ṣẹlẹ̀ ní Scotland ni? Ṣé wọ́n ṣẹlẹ̀, ṣé wọ́n ṣe kí ni wọ́n ń pè tí ń jẹ́? Ṣé wọ́n ṣe referendum? Kí ni tó padà ṣẹlẹ̀? A gbọ́dọ̀ carry àwọn èèyàn wa along ká sọ fún wọn, because tẹ́ ẹ bá sọ fún àwọn èèyàn, táwọn sọ pé ní Yorùbá fẹ́ dá dúró, tá a sọ fún àwọn èèyàn wa, it's just like bíi pé ní èèyàn dá nǹkan ṣe nìyẹn. A gbọ́dọ̀ carry wọn along. Ó ní tí mo fẹ́ sọ nìyẹn, because tẹ́ bá rọra wo permanent representative ní United Nations, Tijani Muhammad Bande Fulani ni. Deputy Secretary General ní United Nations, Amina J. Muhammad Fulani ni. Tambol ten dárúkọ, I was born in Kano. Kano wọ́n bí mi síbẹ̀, mo ti lọ gbogbo ìgbésí ayé mi. Tambol Fulani ni haran, gbogbo àwọn tó ń rú tó ń àwọn governors yẹn ní north yẹn Fulani. Tambol n tó ń pè ní Tambol èdè Fulani ni. Ẹgbẹ́ tí mo sọ pé ní Bande yẹn èdè Fulani. Ẹ wo Barkindo yẹn kìí ṣe èdè Hausa, èdè Fulani ni. So nídìí eléyìí, a gbọ́dọ̀ ṣe awareness fún àwọn èèyàn wa
carry one along. Every organization has its own strategy. Strategy ti NINAS nìyẹn. More attend the meeting come, at least meeting Timothy attend, Timothy were opportune, Tibabana attend, or at least Oton can be 7. Baroness Cobbs, former deputy speaker, New UK Parliament here, as a meeting Paluma here. One bere penny okay, if any our country woni Latini Basepo Palu, one be Baba because Mati Baba party presentation one, Omi Borosi Boloju, my Emilito, in Botin Sokon in Tioka, Omi Boloju, OPT. The way presentation to Baba enjoy. No one say okay, I want Nkabai, I need it. That is different documentation. But on videos here, on statistics here, I want them pile up where. NINAS is saying one, now other organizations saying one, but calculate ni one umbrella only a task to meeting countries party ni Joni, so that ẹgbẹ́ kan máa jáde tó bá kó gbogbo ẹgbẹ́ papọ̀ nílẹ̀ Yorùbá tó máa sọ wọn lóṣùṣù because àwọn oríṣiríṣi ẹgbẹ́ ló ń lọ submit nǹkan sí United Nations eléyìí lọ submit sọ̀hún lọ submit eléyìí lọ submit sọ̀hún lọ submit wọn ò pé kò yẹ kó rí bẹ́ẹ̀ ó yẹ kó jẹ́ pé ní ẹgbẹ́ kan péré kó lọ submit kìíní sí United Nations èmi ò mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe referendum yìí ní middle belt tí ọ̀pọ̀lọpọ̀ wọn ò mọ tó ń lọ I don't know the way you will do it because tí àwọn middle belt ò bá vote ṣé tó bá vote níbi referendum báwo lẹ fẹ́ gbé gbà ẹ lọ béèrè lọ́wọ́ àwọn tó wà ní middle belt sọ fún ẹ pé ní NINAS ṣé wọ́n mọ tí ń jẹ́ bẹ́ẹ̀ ni they don't know but àwọn èèyàn wa ọlá pé ní àwọn organization tán àwọn ni wọ́n ń pariwo pé NINAS if not àwọn èèyàn onímọ̀ kankan tó ń jẹ́ NINAS o mo ń sọ̀rọ̀ nípa grassroots àwọn tí nǹkan kan àwọn tí nǹkan affect àwọn tí yà ń jẹ so àwọn ṣebí nísìn ẹgbọ́ tó ń sọ kí bàbá sọ̀rọ̀ níbi meeting tá a ṣe ní kàbí ìjẹrin lórí pé single umbrella kan tó fà jáde wọ́n bẹ bàbá ń bẹ̀ pé kí bàbá ṣe fídíò jáde sódà káwọn èèyàn ó fi tí bàbá ò bá ṣe fídíò sẹ́rù pé ní àwọn èèyàn máa sign petition they will not sign the petition kí ló fà á kò sí awareness but awareness ti ń lọ tí ìlànà Oòduà tó ń ṣe tí ọ̀rà ń ṣe tí YNN ń ṣe àti àwọn other organization ìyẹn gangan ló ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ó tají tí àwọn èèyàn bá tají dáadáa iṣẹ́ tí NINAS bá ń ṣe ó ní ìrànlọ́wọ́ fi wà ní nǹkan fi fly then nípa tẹ́ béèrè pé ní kí ni ìbáṣepọ̀ YNN pẹ̀lú àwọn other irú àwọn south east àwọn south àti middle belt no n táwa ń ṣe àwọn mi ò béèrè kí ni ìpàṣẹ ìkọ́ ni mò ń sọ dáàdì tó béèrè nípa pé kí ni àṣepọ̀ YNN pẹ̀lú àwọn south east àti south àti middle belt kò sí àṣepọ̀ kankan lọ́dọ̀ títí wa ó gbẹ́ irú ẹ̀ ń tẹ̀yìn sẹ́yìn is okay but n táwa ń ṣe ni pé ní àwa focus lórí àwọn ọmọ ìyá wa ní kátà wọn jí kán gbàgbọ́ yé n tí YNN ń ṣe nìyẹn but àṣepọ̀ wà láàrin ìlànà ọmọ Oòduà pẹ̀lú àwọn south east south àti middle belt àṣepọ̀ wà but àwọn representative wọn tán sì ń tán wá láti irú Mèláfíà nìsín tẹ́ pé ní lára àwọn tí wọ́n ń fẹ́ kínní nìyẹn ìgbà míì yóò pariwo restructuring ìgbà míì yóò sọ pé ní wá Nàìjíríà ní Mèláfíà lára àwọn kan tó jẹ́ ògbóǹtarìgì táwọn ní middle belt nìyẹn so bọ́rọ̀ ti jẹ́ nìyẹn kí ni sọ pé ní NINAS ń ṣe that is their own strategy and dandan ni pé ní ibi tí yẹn bá wà kéèyàn sọ pé ní nǹkan ṣe náà ní 100% but what I know is tí ò bá sí gbogbo àwọn ẹgbẹ́ tó ń dìde nísìnyí gbogbo ń ta balance I can waste time around because ta máa ń sọ nípa ń tó fi lè mú international community láti dìde kan sọ pé okay o ipe ní ó yá let's go for referendum iṣẹ́ kékeré kọ́ lè yẹn máa ṣe iṣẹ́ ńlá gidi ni àwa ti ní àwọn tó ń bá wa lobby ní United Nations there was a time ẹni tó bá ń listen sí Erelu Àbíkẹ́ ọ̀kan nínú àwọn tó ń ṣiṣẹ́ ní United Nations ló ń ta ló lógbó pé ní tẹ́ bá fẹ́ tètè lọ kí international community kan kà yín kún ẹ make sure pé ní educate àwọn èèyàn yín dáadáa so that ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn yín máa sign tí ọ̀pọ̀lọpọ̀ Yorùbá bá ń sign petition yẹn àwọn náà máa rí i pé ní àwọn èèyàn fẹ́ lọ so àwọn tó máa fẹ́ lobby fún wa ní United Nations ní UK Parliament US Congress gbogbo orú àwọn èèyàn ó máa wú wọn lórí pé yes àwọn eléyìí fẹ́ lọ kì í sọ̀rọ̀ ọjà kì í ṣe pé bí àwọn manipulate figure ẹnì kankan ò ní manipulate figure so bó ṣe jẹ́ nìyẹn o. Thank you sir. ẹ jọ̀ọ́ before you continue ẹ jẹ́ sáré sọ̀rọ̀ ṣe rí ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn ẹ wọ́n rúmọ̀ àlàáfíà tẹ́ dárúkọ yẹn kíkan sáré sọ yẹn tó gbàgbé ẹ that man too is a scam ṣe mọ̀ pé ó ti pósítẹ̀ ti jáde kó fẹ́ ṣe sẹ́nitọ̀ ẹni tó jẹ́ pé gbogbo wa dúró tì báyìí we were practically paying money for fáwọn èèyàn tó máa ṣọ tó jẹ́ pé autumn ló gbà sí government house wọn tó kọ́ bá má pa ṣe rí a lot of people àwọn lóòótọ́ kan tí mò ń sọ ń pa a lot of people yẹn
ṣẹ́rí àwọn àìdí àìkú wọ́n fẹ́ ṣe politics wọ́n fẹ́ gbàpò tí ìbò yóò dàbí pé tó bá ti yà déèdì kìíní yẹn bá ó ní wọ́n máa ń dàrú ni wọn lè think straight so ẹ má fi màláfíà ṣe kìíní the middle belt have àwọn àlùpàá jìyà àjẹ yankẹyà kọkàn extra ìyà tí middle belt ti jẹ ìjọ tó pa 300 of them lágàtú kí ló ṣẹlẹ̀ wọ́n tún kọ lẹ́tà sí wọn pé àwọn ń padà bọ̀ sí 78 ní 1st of January wọ́n tún kọ lẹ́tà sí wọn kàn padà wá kí ló fẹ́ ṣe autumn àwa ta provide the technical ground crew on ground ní tó ń fi pàǹjọ tó ń fẹ́ pa so you know ẹ fi gbogbo àwọn people yẹn sílẹ̀ èyí tó bá máa ṣe ṣẹ́dẹ́ ọ̀rọ̀ tá a wà yìí sí we are in a non-declared civil war nǹkan tí UNPO pè nìyẹn ẹni tó bá máa kú á kú ẹni tó bá máa kú á kú don't stress yourself ṣẹ́dẹ́ gbogbo àwọn Muslims Christians ẹ̀ ń sọ yẹn ó lè ní gbogbo wọn you discover that láàrin Yorùbá omi ò sọ nípa ibòmí o ní Yorùbá Muslim a Yorùbá Muslim elite wọn nìkan ló ní problem pẹ̀lú one nation all the others the normal grassroots Muslim wọn ní problem rárá ẹ má tiẹ̀ ríro they don't have any problem they know what they are going through they know what they have suffered it is only the elites both Muslim and Christian àwọn big churches yẹn àwọn big kìíní yẹn àwọn ló ní nǹkan tó ń gain in the situation as it is ẹ wà àtijọ́ ta ti ń sọ̀rọ̀ àwọn people wọ́n ń pààyàn ta ti ń lọ bá Adébóyè you have the largest Christian denomination in Nigeria in Pentecostal ká má mú àwọn old churches mọ́ Catholic kí làwọn ètò pé Anglican ká má mú wọn mọ́ Catholic Pentecostal wọ́ bàbá ẹ̀ ràn wá lọ́wọ́ kó bá kí ẹ̀ sọ̀rọ̀ kò sọ nǹkan kan he never said a word náà kò sọ one word till ẹni sùúrù till àwọn Fúlàní wọ ìlú ẹ̀ ló wá ń bọ̀ àwọn márùn-ún wa 5 Fúlàní to 1 Ìfẹ́wàrà I just looked at him pé ṣé is this man okay kí ló kàn mí sí nítorí pọ́n ti wọ̀lú ẹ̀ sí you can now talk and they are all like that Ìṣàkà Akíntọ́lá gbogbo wọn they are all the same because one thing we have to put in mind ẹjọ́ people because I always like to change people's consciousness so you can change the narrative of your life is that kẹ́ tó di Muslim kẹ́ tó di Christian you were born Yorubas before you became a Muslim or a Christian stay true to your nation gbogbo nonsense tó ń ṣe àwọn Muslim kí ló kàn ọ̀rẹ́ wọn náà gbà ní Saudi tó ń ṣe tó ń gba billions from kí ló ń pè tí wọ́n máa ń lọ ṣe lọ́dọọdún yẹn mẹ́ka lọ ṣe hajj ó ti ban it this is the second year to ban it losing billions wájà wà ní a máa ṣe kinní yẹn lọ nítorí owó tó wà ń di lórí kò wò lẹ kó sàwọn èèyàn tí kú ó ní òun ò ṣe ẹ má jì lọ́dún yìí everybody àwọn tó ti gbọ́ ó dẹ̀ nìkan dáwó padà fún gbogbo àwọn tó ti sanwó ẹjọ́ before you are Muslim before you are Christian you are Yorùbá ó dẹ̀ ní nǹkan tó fi ṣẹ̀ṣẹ̀ ó ní nǹkan tó fi ṣẹ̀dá wa sílẹ̀ Yorùbá yìí ẹ jẹ́ ká fèsì ká fi jara wa lẹ̀ ní wàhálà yìí láti ká jọra wa lẹ́nu nǹkan tá à ń ṣe wọ́n má gba àgbégbá Muslim báwọn Ìṣàkà Akíntọ́lá nǹkan ò bá dáwọn ò ṣe kọ́ má ṣe àwọn we are not talking about the elites àwọn tó ń jẹ lábẹ́ Fúlàní nìyẹn wọ́n ní nǹkan tó ń jẹ ń bẹ̀ náà ṣe ń misbehave the ordinary Muslim on the street the ordinary Fatai who is a bricklayer gbogbo àwọn tí uncle mi ti ń sọ lẹ́yìn kan uncle Aliyu ti ń sọ bricklayer ọlọ́kadà they are suffering ṣáwọn ìyẹn lè máa offer ní freedom náà máa sọ fún ipá wọn ò ṣe ẹ gbàgbé gbogbo àwọn people all these Muslims I don't have time I don't have time for them and I don't listen to them torí wọ́n ṣì ń padà bọ̀ ẹ wo Adébóyè náà tó lọ sí Kaduna tó lọ ń dúpẹ́ lọ́wọ́ El-Rufai ikú wọn release pastors òun 6 tó ṣẹ̀ṣẹ̀ ń gbé pastor ẹ̀ ni but àwọn pastor tán ti ń gbé tẹ́lẹ̀ yẹn wọn important sí kò mọ̀ wọ́n bóyá àwọn 6 tán gbé láti ó mọ̀ wọ́n wàá gbé plane lọ dúpẹ́ lọ́wọ́ El-Rufai somebody that has been identified as a Boko Haram commander does that make sense what kind of religion is that ẹ jẹ́ ká máa rú orí wa o ká tó máa sọ̀rọ̀ ká tó máa ṣe o there are certain things that young people they should be lined up and shot I'm telling you so please ẹ jẹ́ ká careful what we are saying ẹ má jẹ́ ká ṣíra wa lọ́kàn ẹ má jẹ́ ká fúnra wa ní ìwẹ̀rẹ̀sì ọkàn it is wrong. ẹ ṣe mà á rí ọwọ́ lókè ohun tó ẹ jẹ́ ká sáré ṣe ní pápápá torí ilẹ̀ ti fún Nàìjíríà. a lè lọ sùn ó àmọ́ ẹgbẹ́ ilẹ̀ ṣẹ̀ṣẹ̀ mọ́ lọ́dọ̀ yín ni o ilẹ̀ ṣẹ̀ṣẹ̀ mọ́ lọ́dọ̀ yín Canada ni àti ilẹ̀ ti ṣú bí. ẹjọ́ máa pe àwọn èèyàn bí ẹ jẹ́ ká ṣe question wa 1 minute so that ká lè fi àwọn màmá àti bàbá wa lẹ̀ ní Nàìjíríà ń bẹ̀. alàgbà
alàgbà ẹ jẹ́ kí n wo bí orúkọ yẹn ṣe wà níbí yìí o alàgbà Adéoyè King then kí ọ̀gbẹ́ni Julius máa múra lẹ̀ alàgbà Adéoyè King. ok ẹ kálẹ́ o ẹ káàárọ̀ tèmi ò ní wá in form of question báyìí ó kàn máa wá in form of pé kí n gbà wá ní ìmọ̀ràn díẹ̀ ni nítorí pé mi ò ní fẹ́ ká fi iná sí orí òrùlé sùn ká dẹ̀ má rò pé all is well nígbà tó jẹ́ wípé nǹkan ò rí bẹ́ẹ̀ reason tí mo ṣe fẹ́ sọ bẹ́ẹ̀ ni pé ó ní meeting kan náà tí mo ti béèrè question awareness yìí náà tẹ́lẹ̀ because mo bá àwọn èèyàn sọ̀rọ̀ nínú street majority ò tiẹ̀ gbọ́n pa NINAS wọn ò mọ kankan tó ń jẹ́ bẹ́ẹ̀ now even gan nínú group tẹ́ pé group ìlànà ọmọ ọdún àwọn gbàtí pẹ̀sán NINAS jáde ó di agreement tó yẹ pé èèyàn tiẹ̀ mọ kí ni kókó tó yẹ pé ó pẹ́ gan kébì gan tó sign ẹ̀ so information education yẹ kò tí spread bẹ́ẹ̀ni so mi bóyá àrílè ní vote àwọn èèyàn during referendum yẹ o mi ò mọ̀ tó bá pẹ́ àní vote àwọn èèyàn ní referendum yẹ then a lè rest tó bá yẹ pé àwọn èèyàn máa tò lóòótọ́ láti dìbò pé ṣé mo fẹ́ lọ àbí mi ò fẹ́ lọ èmi máa gbà wá níyànjú kárí 3/10 statistic 3/10 yẹ ká múná kúnkún dùn ká dẹ̀ ṣe bí iṣẹ́ nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ fáìn wọ́n sọ́fà ìyà dẹ̀ ń jẹ wọ́n lóòótọ́ but wọ́n mọ ọ̀nà àbáyọ tó bá dẹ̀ ń sọ fún yàn pé ọ̀nà àbáyọ rèé o kí yóò bá dá dúró o wọ́n mọ̀ tún mọ ẹlòmíì ò experience ẹ̀ rí wọ́n bí sínú Nàìjíríà ni so kò experience ẹ̀ rí wípé Yorùbá dúró sí ìgbàdúgbò the only thing that wọ́n ti ní pé wọ́n fẹ́ dá dúró ní títì wọ́n pa gbogbo wọn pa wọn jáde olùdí kan lè rà so ìyẹn tó fẹ́ kí Yorùbá náà wá ṣe that's the reason tó kọ́ máa wá sí wọn ní mind. alẹ́gbádé oyè á gbọ́ ọ̀rọ̀ tẹ́lẹ̀. so nǹkan tí èmi kàn fẹ́ sọ nìyẹn. ẹ ṣe gan ni. ìjọsìn bá wa sọ fẹ́ tó tan tẹlifíṣàn kó rẹ̀ lọ sílẹ̀ ó ń wọnú nǹkan tá à ń ṣe. ẹni tó bá ní tẹlifíṣàn background ẹ bá wa pa tẹ́lẹ̀ yẹn ni ọkẹ́ mú ìtìrẹ yín ẹ jọ ẹ má jẹ́ ká disrespect everybody lórí forum yìí. alàgbà Julius ìṣẹ́jú kan péré. ẹ ṣeun gan Dr. Babatunde Aliu ẹ ṣeun o màmá mi Relú Olúkọ̀yà ẹ ṣeun gan àrí gbogbo iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe ẹni kú sọ́nà bí èéfín o àyúnlọ ànúgbọ́ lọ́wọ́ ń lú ẹnu ẹ máa lọ rẹ máa bọ̀ rẹ. mo fẹ́ bèèrè wípé kí ni ìgbésẹ̀ tẹ́ ń gbé láti nawọ́ sí gbogbo àwọn ẹgbẹ́ yòókù because awareness wà very very important. èmi tí mo wà ń bíbà yìí I spoke with so many people mechanics taxi drivers all kinds of people èní gan mo mọ at least 2 people tó ń tọ́ wà papọ̀ tó jẹ́ Yorùbá ni wọ́n I spent at least maybe more than 45 minutes trying to convince them but maybe they are either crumb eaters or they have no clues. Wọ́n mọ nǹkan tó ń jẹ́ NINAS, wọ́n mọ nǹkan tó ń jẹ́ UNPO. So awareness yẹn, Dr. Aliu sọ pé 30%. I disagree with you. Maybe 10%. Ìgbésẹ̀ wo lẹ̀ ń gbé láti nawọ́ sí àwọn other groups because awareness wà key. That's number 1. Number 2, ìgbésẹ̀ wo lẹ̀ ń gbé láti rí pé ẹ mọ́nítọ̀ gbogbo àwọn because àwọn tá à ń bá fà yìí gan wọ́n ní strategies tí wọ́n as at yesterday voice note kan wá sórí group yìí gbogbo onítẹ̀ wà lórí group yẹn ti gbọ́ pé àwọn people yìí wọ́n ń lọ kí náà ń pè àkútè agboolé gbogbo ẹ̀bẹ̀ yẹn wọ́n lọ ń gba information àwọn bàbá yẹn wọ́n ń register wọ́n ṣe kíní àwọn people yìí náà wọ́n take steps láti go ahead of us láti beat wa ìgbésẹ̀ wo lẹ̀ ń gbé láti rí pé
monitor ẹ lè má lè sọ lórí bíbá yìí o but ẹ bá sọ pé òkè tí ń gbégbèsè ó tẹ́ mi lọ́rùn but mi ò ní fẹ́ kó yẹ kó gbogbo wàhálà wa Ọlọ́run jẹ́ kí gbogbo wàhálà wa kó já sórí asán. àmì ẹ̀ pọ̀. ẹ ṣeun nǹkan tẹ̀ ń sọ yẹn and I quickly answer him. ṣẹ́rí gbogbo what we are doing ìgbésẹ̀ tá à ń gbé to make sure that ipa awareness nǹkan kan yẹn I want to let you know pé ṣẹ́rí NINAS everybody does not have to know about NINAS. NINAS is just a blueprint. Ṣé nǹkan tí mo sọ yẹn blueprint that we are following, that we are executing. The most important thing is for people to know that they are in a situation they need to change. But they are not aware. They don't know. Ẹ fẹ́ sọ fún mi pé àwọn èèyàn mọ̀ pé yà ń jà wọn. Àwọn tí mò ń bá sọ̀rọ̀ lé ní tó bá sọ̀rọ̀ for 45 minutes nígbà tó sú mi. They believe that Nigeria is okay. Wọ́n believe pé Nigeria is okay. Àwọn ńlá wọn yá wọn jẹ wọn gbó wọn rẹ tó ń fún wọn lówó. That's what I said. Nǹkan tó ń fún wọn nìyẹn, that's why. They are either crumb eaters or they are minority of the minority. Anybody tí ò bá rí problem Nigeria ẹ jọ̀ọ́ anybody tí ò bá rí problem nínú situation Nigeria ń sìn oúnjẹ ọ̀làdẹ table fúlàní ni kò sí nǹkan mi because there is problem everywhere in different ways kì í ṣọ̀rọ̀ owó nìkan ẹ̀ ń wáṣẹ́ ni o àti rìn àti sùn even to sleep with your 2 eyes closed is a problem in Nigeria. So ní òbí pé there is anybody who does not know there is a problem here but all possible come among NINAS and I accept they may not know about NINAS but they know there is a problem. Ẹni tó dẹ̀ mọ̀ pé problem wà tó wá rẹ́ni tó fún solution ni pé nísìnyí o Yorùbá máa dá dúró ni o ká lè ríṣẹ́ kó lè kọ́mọ ẹ lè lọ sí school kó lè lọ afford the school fees ọmọ ẹ kó ṣe ní ìrùpẹ́ anybody máa wà tó máa gbọ́ yẹn tínú ẹ̀ máa bàjẹ́. Hello ma. Can I come in there ma? So please don't come in ma. Ẹ jẹ́ ká wá. I just want to. I know. Ẹjọ́ àwọn tó náwó sókè pọ̀ ilẹ̀ dẹ̀ ti ṣú Nàìjíríà. Ẹ jẹ́ ká sáré dáwọn lóhùn. We need to let people know. We need to accept the fact that àwọn èèyàn mọ̀ wípé there is a problem. I agree. Wọ́n lè má mọ̀ nípa NINAS. It's possible they don't know about NINAS because NINAS is a blueprint. It's intellectual. It's a bit intellectual. It's for the airlines. But the people at the bottom. Everyone rántí French Revolution. Kí ló dá wàhálà lẹ̀? Wọ́n ní kò sí búrẹ́dì mọ́. Ìyàwó ọba ní kò sí búrẹ́dì mọ́ fún wọn kéèkì. Nǹkan tó bí wọn nínú. What kind of olórí òṣìwò nìyẹn? Àwọn ní kò sí búrẹ́dì ní káwọn ṣé èèyàn ń jẹ kéèkì wọn ni. Nítorí bẹ́ẹ̀ ló dá wàhálà French ló bẹ̀rẹ̀ sí ní bẹ́ wọn lórí náà. So the poor people are usually more aware than the airlines. Airlines going to go aware of anything because they are comfortable. Once in Jira, one law school, one law school, 1 million a time. One retire 60,000. They still believe life is fine. So airline talk in the time. So yeah, our airlines question one we see they afford. So how come when you talk with you are nobody, you have nothing to say. So am I Robert? Our minority of the minority. NINAS, I agree. They know there's a problem. How my family problem? They know they have a problem. Order by order. They know there's a problem. It's not possible. Dr. Ali Shema sáré bá wa fèsì ní ìṣẹ́jú kan. Hello. Yes, I'm going. Èmi tí ẹnu tẹ́mi kan rí tí mo ṣe sọ òun náà nípa awareness yẹn. Mo sì ń sọ okay, even brother mi kan tán wà lẹ́gbẹ̀ẹ́ mi bí wọ́n kàn rẹ́rìn ni. Tí tápá awareness kò fẹsẹ̀ nílẹ̀ ẹ jẹ́ fún yín lápèjúwe nísìn. Ẹ wo ìdíwé báwọn yẹn ti ń wọ gbogbo ọ̀dọ̀ àwọn ẹlẹ́sìn tó máa parọ́ fún wọn pé ní ẹnìkan ní tiọ́ ẹnìkan ní táwọn yẹn fẹ́ ń troop tó sì jẹ́ pé ní irọ́ ni wọ́n ń pa fún wọn. Ẹ wo irú àwọn followers tí bàbá yìí ti ń jẹ́ máa tó ní redeem yìí. Tí bàbá redeem bá sọ pé ní ó yá báyìí ní kẹ́ẹ̀ṣe nítorí wọ́n ní kọ́ọ̀ṣe wọ́n máa ṣe òótọ́ mo sọ fún yín. Tí bàbá yẹn bá sọ pé ní bọ̀rọ̀ support ni wá Nàìjíríà àwọn majority ò ní support. Kí ló fà á? Tẹ́ ẹ bá kárí wọn àlọ́ kẹjọ kó yé wọn dáadáa àgbọ́yé yẹn wà very important. Èyí ẹni tó jẹ́ Mùsùlùmí àwọn ẹgbẹ́ kọ̀ọ̀kan gbogbo àwọn all these Islamic organizations tí wọn ò bá kárí àwọn èèyàn along
láti lè jẹ́ àfa kan bẹ tó sọ̀rọ̀ ńjọ́ kan ìgbà tí mo rí mo padà challenge bàbá yẹn tí wọ́n kan bí 76 years bàbá yẹn wá ń bi ọmọ rẹ̀ pé ní ó yá wá wọ́n fi fídíò jáde tó bá ń lọ́rọ̀ máa ní kó wò ó ń sọ fún ọmọ yìí pé ní wò ó ṣé ni wọ́n disturb rẹ̀ ní Sokoto onírara University of Sokoto ló wà wọ́n ní sẹ́ni kankan disturb rẹ̀ onírara sáúsá bú ọ onítọ̀ ẹ má dá wọn lóhùn ó ní ìwọ tó bá sọ pé ní o fẹ́ support Yorùbá nation kó mọ̀ pé ní Ọlọ́run ó bí ọ torí pé ní gbogbo ìtàjẹ̀ sílẹ̀ tó bá ṣẹlẹ̀ ọrùn rẹ ló wà ẹ wo irú statement báyẹn bẹ́ẹ̀ sì ni wàásù tó rọra ṣe fún àwọn èèyàn ẹ̀ majority máa lè gbàgbọ́ better awareness bá wà táwọn èèyàn educate wọn pé ok níbo ni wọ́n kọ sínú alukuran pé ní kí ìran kan kó dominate ìran kan níbo ló wà níbo ni wọ́n kọ sínú alukuran pé ní kí àwọn Fúlàní kó máa ta ẹ̀jẹ̀ sílẹ̀ níbo ló wà ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ pé ní ṣebí ń gbà ẹni tó bí sí Nàìjíríà báwo ló ti fẹ́ gbàgbọ́ yé òun kò wò pé bí a bá ṣe wà nìyẹn kò mọ̀ pé Ọlọ́run tó dá wa lọ́tọ̀ọ̀tọ̀ ó fi kálukú sáyé ẹ̀ ó sì fi èdè ó fi sí wa lẹ́nu èdè tá à ń sọ kìí ṣe mímọ̀ sí wa kìí ṣe agbára wa èmi tí mò ń sọ Yorùbá nísìn mo bára mi pé ní ilẹ̀ Yorùbá ni mo wà bẹ́ẹ̀ náà ni Haúsá bẹ́ẹ̀ náà ni Ìgbò Ọlọ́run tó wá dá wa tó ti fi kálukú sáyé ẹ̀ àti àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ láàrin ẹ̀yà kọ̀ọ̀kan irú ẹni tí Haúsá táwọn Fúlàní kan jẹ wọ́n rùn yẹn kí ló ṣẹlẹ̀ lọ́dọ̀ títí wa apart from pé kínní pé ogun tó ń jà láàrin Yorùbá òun ni àwọn tó wá kó wa lẹ́rú tó kó àwọn èèyàn wa lẹ́rú ẹ wá dúró millions of Yorùbá tó wà ní Brazil ọ̀pọ̀lọpọ̀ mọ̀ bákan náà ni the same thing Cuba so taba explain fún àwọn èèyàn wa pé tọ̀ nǹkan báyìí o bí ilẹ̀ Yorùbá ṣe wà tẹ́lẹ̀ ní a ní ọba a ní joyè kò sí pé òyìnbó kan á disturb wa but later ìṣẹ̀lẹ̀ báyìí ló ṣẹlẹ̀ tó wọ́n á má ju àpapọ̀ by force gbogbo àwọn ìtàn yẹn ó yẹ kó yí àwọn okay oru ti Usman Dan Fodio nísìn táwọn ọmọ mi wọn náà dárúkọ tó sọ pé ní tí Sadana of Sokoto sọ pé ní the new nation called Nigeria is an estate of our great grandfather Usman Dan Fodio ẹ wo statement yẹn tí kì í bá ṣe pé lẹ́nu ọjọ́ mélòó tá a bẹ̀rẹ̀ sí ṣe campaign ọ̀pọ̀lọpọ̀ tí ẹ kò ní idea pé Sadana of Sokoto lè ṣerú statement báyẹn ọ̀pọ̀lọpọ̀ ò ní idea pé ní Usman Dan Fodio ogun tó jà yẹn kìí ṣe jihad nínú Sharia Islam ó gbọ́dọ̀ ta ẹ̀jẹ̀ yẹn sílẹ̀ àwọn tó wá ta ẹ̀jẹ̀ wọn sílẹ̀ gan àwọn ẹlẹ́sìn kan náà nìyí tí ó tó sì takò tẹ̀sìn sọ tó takò tí Islam sọ but wọ́n fi nǹkan dúdú cover ojú everybody including me that I'm talking to you now ọlá research tèmi náà bẹ̀rẹ̀ sí ṣe thorough investigation wọ́n wò pé ní àṣẹ Usman Dan Fodio tá à ń sọ yìí àṣẹ apànìyàn ni àti gba ẹlẹ́mìí náà tí wọ́n pé ẹni yìí kìí ṣe ń tábùrọ̀ support so nígbà tá a ti wá bẹ̀rẹ̀ sí campaign yìí tá a ti ń lọ káàkiri tá a ti ń bá àwọn ẹlẹ́sìn sọ̀rọ̀ inú àwọn èèyàn ti ń dùn pé ipa àwọn ọmọ pé bó ṣe rí ọ̀pọ̀lọpọ̀ ló ń gbé ṣépè bẹ̀tẹ̀ àwọn àáfàá nílẹ̀ Yorùbá nísìnyí lọ́wọ́lọ́wọ́ báyìí ti tọ̀nà bẹ́ẹ̀ ni ti kìrìsìtẹ́nì tó ń takò mí bíbò mí church kan tí mo lọ tó ń sọ pé ní àwa fẹ́ dá wọn padà sí ọ̀rọ̀ ẹ̀sìn àbáláyé wọ́n ní sèǹtẹ̀ fẹ́ dá wọn ní mo ní kí ló dé ó ní orí olókùn tẹ̀ ń gbé káàkiri yìí nǹkan reason yẹn tí wáìnì ti gbé logo mi jáde àti gbé flag mi jáde pé ok tó wọ́n fẹ́ sọ pé ní orí olókùn eléyìí ńkọ́ àwọn èèyàn nígbà tí kó ká educate àwọn èèyàn wa o tá a bá educate àwọn èèyàn wa dáadáa kán gbàgbọ́ yé kán support ní tàǹsẹ̀ tá a carry wọn along à ń tanra wa ni o ẹgbẹ́ kan ò lè dá kò lè yọ àkó olóko ẹrú o a need the support gbogbo ẹgbẹ́ lápapọ̀ ká sì sọ̀rọ̀ lóṣùṣò wọ̀ ká convince àwọn èèyàn wa ká educate àwọn èèyàn kán gbàgbọ́ yé pé yes òótọ́ ni tẹ́ ń sọ ó yẹ ká lọ sẹ́ni tí ẹni tí à ń jẹ tí ó tún máa sọ pé mímọ́ ẹnìkan mo pàdé nílọrin níbi tó ní ta newspaper ọmọ Ṣakí ni ó bẹ̀rẹ̀ sí sọ pé ní ẹ̀yin tẹ́ fẹ́ dógun lẹ́ni ẹ̀yin tẹ́ fẹ́ ṣe kíní kan ó wá ń sọ pé ó ní kíni tó bá dì ń bi pé ní tẹ́bí leadership la máa wá àmọ́ leadership la need now ó ń tẹ́ bá ti ní good leader ó wà okay ó láwo àwọn ò consider minority ẹ wo ọ̀rọ̀ tí ń sọ ṣebí Yorùbá ni ó là consider minority àwọn á sọ pé ní afẹ́dádó ó ní it's nonsense àìmọye irú wọn báyìí ó sì ń sọ́fà ní kéde pé bí ẹni kódà ó sòpá tí mo wá ń challenge máa yẹn pé ní ẹ wọ́n rú situation tẹ wà nísìn táwọn pẹ̀lú tìlú tó bá dáa ni ìpá tẹ̀ ń gbé káàkiri nísìn wọ́n ti gbé lọ sí hospital pẹ̀lú situation tẹ wà ẹ̀yin tó ń sọ pé ní ẹ̀ tó ń bọ̀ àwọn tó ń sọ pé ní kí Yorùbá dá dúró tí Yorùbá bá dá dúró currency tiwa a máa ní lọ́tọ̀ a máa control border wa ẹ wá dúró àwọn èèyàn wa tó máa ríṣẹ́ ní military ní navy ní air force ìjọba ti ń sọrú ọ̀rọ̀ báyẹn fún àwọn míì inú wọn máa dùn ipe òótọ́ ló yẹ ká dúró referendum yìí election referendum o is it not an election election ni yes or no tí ọ̀pọ̀lọpọ̀ wọn tó o bá gbàgbọ́ yé tẹ́ bá lọ push referendum tó bá lọ di kó tiẹ̀ tó di pé ní United Nations gan lè accept pé referendum kó wáyé
wọ́n gbọ́dọ̀ ti rí evidences pé ní àwọn èèyàn yìí gan ti ń show sign pé wọ́n support intense irú ara rú ẹ̀ ní àwọn kìíní mega rally tí ń lọ káàkiri yẹn ẹ wọ yẹn bó ṣe ń truth out kí ló fà acceptance ni wípé yes àwọn náà ti wọ́n accept nǹkan tá à ń ṣe díẹ̀ ló ní kíní ọmọ spread káàkiri àwọn tó jẹ́ tálákà ní ọmọ wa yarí fún àwọn olówó wọ́n máa yarí fún àwọn lọ́balọ́ba wípé ní òkè àti ojú wa dúdú ni inú yàrá wa wà àtikó tó láti pẹ́ akó olóko ẹrú irú èmi tẹ́mi jẹ́ mùsùlùmí nísìn àìmọye àfáà mi tí ó mọ challenge pé ní àwẹ̀ yìí ronú dáadáa àwọn tó ń kárì kíní àwọn Christian ni wọ́n ní agenda ẹ wọ́n imagine tó ń sọ only because 90% of those who are agitating for Yoruba nation they are Christian ẹ tún obi tẹ́lẹ̀ yẹn lọ tá a bá educate àwọn yẹn wa I'm telling you tá a bá educate àwọn yẹn wa àbí tó lọ́n kó sànù wa dé. Ẹjọ Comrade Chris ẹjọ ọwọ́ pọ̀ lókè ẹ má bínú ẹ jẹ́ ká fún ìṣẹ́jú kan question kan ẹjọ àwọn èèyàn mẹ́wàá náà gbọ́ sókè ó lè kárí. ẹ jẹ́ ká pé alàgbàdé Yínká Ọ̀yọ́ kí Prince Adébọ̀wálé máa rẹ́dì kán máa múra lẹ̀ ìṣẹ́jú kan ẹjọ. ìṣẹ́jú kan jọ. Ẹ ṣé o mo rò pé ń gbọ́ mi dáadáa. Bẹ́ẹ̀ni. À ń gbọ́ yín. Fantastic ṣe rí nǹkan tí Ọ̀túnba sọ wọ́n ṣeun púpọ̀ nǹkan tí bàbá Aliu sọ wọ́n ṣeun púpọ̀ but historical perspective fi yé mi wípé organization tí ò bá ṣe grassroots awareness irọ́ ni o ó máa fìdí jálẹ̀ historically statistically I can tell you that ní nígbà táwọn Zion movement bẹ̀rẹ̀ ní 1897 tẹ́ bá rántí 1897 làwọn ọmọ Israel sọ pé àwọn fẹ́ padà lọ sí homeland wọn they had the most powerful grassroots awareness in the entire world. Gbogbo àwọn ọmọ Israel lágbàáyé níbi tí wọ́n sá lọ ní gbogbo ilé ayé ni wọ́n mobilize àwọn èèyàn wọn dé. They were writing books, they were writing music, they were doing concerts, they were going to every nook and cranny in Europe àti even láwọn Arab countries láti get àwọn èèyàn wọn out. Nǹkan tó jẹ́ kí Zionist movement successful nìyẹn. It was founded in 1897. And it to drive movement in was grassroots awareness, worldwide global awareness. To what lead see, to what culminate in the founding of State of Israel, May 8, 1948. Kí ló ṣẹlẹ̀ pẹ̀lú apartheid movement. Apartheid movement, if you can remember, I don't know whether you know, started in 1912, ló bẹ̀rẹ̀. Ní ANC to drive to create awareness gbogbo 1950s gbogbo 1960s 70s yẹn apartheid movement gbogbo ẹ̀ wọ́n fi kó awareness lọ sí àwọn ọmọ tí àwọn dúdú tí à ń jẹ South Africa ni gbogbo àwọn ipi tó ń bì yẹn ara àwọn awareness wọn ni o gbogbo àwọn music tá à ń gbọ́ ara wọn even kan wọ́n tún employ Bob Marley kó ràn àwọn lọ́wọ́ lóríṣiríṣi orin tó jáde àwọn reggae nǹkan kan yẹn ara awareness ni àwọn PLO àwọn Palestinians láti 1964 náà ti bẹ̀rẹ̀ awareness wọn for Ghana gbogbo yẹn so we cannot discountenance grassroots awareness. Organization is good enough, it's beautiful by itself, but power lies in the people that go from house to house. Tó ń lo àwọn òṣèré ẹ wo awareness tí bàbá Ògúndé ṣe nígbà action group in the 1960s. Yorùbá ronú ẹ ṣe ń kọ orin yẹn dì sí. That's the most effective propaganda tí àwọn Yorùbá lò against àwọn incursion àwọn Fúlàní. Yoruba ronú, that song alone. So I want to tell you something. I'm a historian. Téèyàn bá fẹ́ wo power nǹkan láyé, ẹ máa cast the mind yín back ni. Organization wo ló dá carry nǹkan rí tó succeed tí wọ́n bá lo àwọn foot soldiers. Nǹkan tí mo fẹ́ sọ ni ẹ ṣeun mo dúpẹ́ o. Ẹ ṣé gan ni alàgbà Adéyínká. Prince Adébọ̀wálé ẹ sáré béèrè ìbéèrè yín ní ìṣẹ́jú kan. Ẹ kálẹ́ o mo kí ẹ̀yin bàbá mi o ṣe lákọ̀ọ́kọ́ èmi support Mr. Aliu fún grassroots awareness yẹn ṣọ́rọ̀ mi yé yín because mi sí ní Nàìjíríà ilẹ̀ Nigeria ni mo wà one èmi tí mo ní ilẹ̀ Nigeria ní ìgbà yìí èmi mo mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nígbà mi dẹ pé èkó ṣubú kan lèèyàn máa ń sọ
wọ́n ṣe máa ń sọ pé ẹni bá dalẹ̀ ó máa bá ilẹ̀ lọ ṣe get point mi. So awareness ó wà ó ṣe very very important because àwọn ọ̀rẹ́ mi kan ní Nàìjíríà wọ́n máa pè mí kí n ṣẹ́dùn sáwọn. Wọ́n á ní ṣe Èkó tẹ wà yẹn ẹ gbọ́ nípa Yorùbá nation. Àwọn kan ní pé wọn gẹ́gẹ́ bẹ́ẹ̀ ọ̀tọ̀ sọ pé wọn ò fẹ́ kógun ṣẹlẹ̀ mí ní ìyá dẹ̀ ń jẹ yín ẹ̀ ń tọrọ lọ́wọ́ mi èmi tún wà ní Nìjẹ̀ níbi tóòrùn ti ń ta mí ní gbogbo agbárí. Ìṣẹ̀kẹ́ sọpọ́tì Yorùbá nation tẹ́ à ń sọ yìí pé ká kó lóko ẹrú ẹ̀ ń tọrọ owó gẹ́gẹ́ pọ́ọ̀tì mi. So léèní ìkọ́ni wọn tún pé ìbílẹ̀ tí wọ́n bá wọn sọ àgbọ̀n nínú pé tòótọ́ nǹkan tí mo sọ pé Yorùbá nation ẹni. So Mr. Aliu mítì kan tẹ ṣe last tí mo wà nínú mítì yín ẹ sọ̀rọ̀ yẹn bọ̀tẹ̀ tí sọ léèní pé ẹ máa ṣe bí CD audio láti explain more better fún àwọn èèyàn so that tẹ bá ṣe CD audio yẹn tẹ bá pín fún àwọn èèyàn bóyá wọ́n máa ta ni o bóyá wọ́n máa pín fún àwọn èèyàn káàkiri ilẹ̀ Yorùbá ìyẹn gbá tú help àwọn ìyá lọ́jà wọ́n á ṣe bí nǹkan fún wọn pé àkíyèsí ọba ń ṣe wọ́n máa rántí pé Yorùbá nation ó ń lọ gẹ́gẹ́ bọ́ tèmi ṣe so mo support Mr. Aliu. Ẹlẹ́ẹ̀kejì ni pé mo rí pé àwọn tó jẹ́ olórí wa tó ń lead wa ní diaspora fún Yorùbá nation tá à ń lé yìí wọn wà nínú ìṣọ̀kan. There is no love among them. I get my point because ó ní nǹkan tí mo gbọ́ lé ní mo wo message kan tí brother wa Mr. ṣe Frank àbí Mr. Bello ló sọ ẹ̀nà ìṣẹ́gẹ́ pọ́ǹtì mi so kírù yẹn máa inú mi ò dùn bọ̀ kẹ́ ọ̀ máa fi irun mọ́ lójú náà sórí bàbá máa sọ igi mú lójú náà sórí ṣẹmọ kó máa fi bàbá Bàbá Akétóyè kó máa fi wé èèyàn kan pé òun support èèyàn kan ju bàbá Akétóyè lọ. So all this thing kíní yẹn èmi tí mo dúró ó ń dùn mí gan because mo rò pé àwọn èèyàn tó bẹ̀rẹ̀ kíní fún wa pé ká lè kó lóko ẹrú tí ló bá tẹ̀ ṣẹlẹ̀ àwa Yorùbá a nífẹ̀ẹ́ ara wa rárá. Ṣọ́rọ̀ mi yé yín so ìyẹn ni ẹlẹ́kẹta ni pé ẹ má bínú ẹlẹ́kẹta ni pé nǹkan tí àwọn mọ́mì wa sọ àwọn mọ́mì wa ṣe tẹ́jú ni fọlọ́sọ̀ ní mọ́mì wa tó sọ nípa pé tọ́bìrì kọ́ṣọ̀ pé tó bá ṣe kúùpù kọ́ tẹ́rí kúùpù yẹn ó lè lọ wáyé o bàbá tó nù fẹ́ sáré lọ sí Europe lọ gba treatment ọgbọ́n kúùpù náà ló ń wá tó bá lọ́ọ́ tí wọ́n á gbàjọba àyẹ̀ ní pé lóòótọ́ ká má bá àbẹ̀ lóòótọ́ wọn pọ̀ tó wa ó kà àwọn tó pọ̀ tó wa tó lẹ́pàá ló ń lù wá for many years ago wọ́n ní minority ni wọ́n but they wọ́n still keep on doing us so what is the problem kí ni kọ́lá fẹ́ ṣe sí ẹ ṣe gan. ẹ ṣe gan ni o kò sí béèrè tí wọ́n fẹ́ dáhùn ní kíákíá báyìí ẹ jẹ́ ká sáré pé àwọn méjì sí mo rí Peter méjì ńbẹ̀ Peter alàgbà Peter àti alàgbà Peter Pópóọlá tó bá jẹ́ nìkan náà ló wà ní ìbejì ńbẹ̀ ẹ jẹ́ ká mọ̀ alàgbà Peter ẹ ṣe gan sà Peter Pópóọlá ló sọ̀rọ̀ ẹ ṣe gan sà. Ẹ jọ̀ọ́ ìbéèrè méjì tẹ́mi fẹ́ béèrè ni pé number one lọ́wọ́ màmá wa Dr. Aliu ti sọ àwọn ọ̀rọ̀ kan and first of all mo dúpẹ́ lọ́wọ́ màmá mo dúpẹ́ lọ́wọ́ Dr. Aliu Dr. Aliu wọ́n ti ń take ìwà for quite some times and we have been getting something better but mo fẹ́ fa point kan lọ́nu ọ̀rọ̀ Dr. Aliu mo fẹ́ kí màmá wa kan bá wa look into because kí àwọn ẹgbẹ́ kan wà papọ̀ ó wà very important structure tí Dr. Aliu sọ how can we build this structure to make things work so that NINAS àti YNN will work together without any problem because it's like the kind of friction. And Professor Fuyesa, we in Lagos, we are preparing for mega rally on 3rd. And it's because of this grassroots awareness. Don't fún ego, don't fún speed. Number two, Mama also wrong per force. When is the force coming? Because if we are expecting a force, because fair election in 2023, and we are expecting them to stop this election, and some of them are preparing to campaign. When do we exert the force? Because nínú ọ̀rọ̀ NINAS tá a ṣe ń gbọ́ sí ibi ṣe ń gbọ́ NINAS ń sìn nígbà tí Petition jáde. When do we exert the force? Because wọ́n máa ṣe tó pé election máa fẹ́ wáyé 2023. Tẹ́ bá wo some local government of recent, wọ́n ṣe local government election. Àárín ẹ̀ka ṣe sí. Now 2023, when do we exert force on them so that they won't do that election of 2023? Thank you very much. Kí máa gbà sìkò wa. Ẹ ṣeun. Ẹ jẹ́ ṣé kí ìyá wa tó dáhùn àti bàbá wa lé ẹ jẹ́ ká sáré pé ẹnìkan sí so that kẹ́ lè dáhùn lọ́wọ́ kan náà. The other Peter alàgbà Peter. Okay sir, ẹ ṣe Mr. Akíngbadé. So nǹkan tí mo fẹ́ béèrè lọ́wọ́ àwọn ọmọ mi wá ni pé ṣé NINAS ṣiṣẹ́ pẹ̀lú any world power because meeting kan wà tá a ṣe tán ní you cannot do this alone because ẹni láti ní àwọn alágbára kan tó yẹ pé wọ́n support yín lẹ́yìn just like some countries don't succeed
British woman tó ń mention lẹ́ẹ̀kan àwọn kan ti wọ́n wá pé àwọn British àbáwọn America wọn ò lè ever support nǹkan tí a bá fẹ́ ṣe because àwọn náà ń jẹ́ ń bẹ̀. So is NINAS working with any world power in this pursuit? And secondly, assuming pé tó bá yẹ pé 120 days wá parí nsìn tí gọ́ọ̀mẹ̀ntì ò ṣe kankan, what is the next thing? Because aláwọn kan tó ti already speculate pé 60 days, 30 days and 120, I can ship ghost posting because we know that there's nothing we can do against the government. Is there any like way out so that àwọn tó ń ṣe rally àwọn Koiki Media àwọn Igboho kò ní ìrẹ̀wẹ̀sì oníbẹ̀rẹ̀ sí ní wọ̀, because after a while the resources will thin out, fatigue will set in? Is there any like a way out of it? My last point is about IPOB Tesole Koma. May 30th, our IPOB on call stay at home, almost like 80%, 90% compliance. Nnamdi Kanu only what it's lower, but Tony Nadi Emi followership in Southeast to our IPOB at people. So in this kind of struggle, we have the good, the bad, and the ugly. Maybe this is the ugly part that Nnamdi Kanu belongs to. Maybe Tony Nadi. I mean, more ti pe Tony ni mo bá sọ pé ṣé kò sí bí wà tí ọ̀bọ ìṣe lè ṣiṣẹ́ papọ̀. Ó ṣàyàrí pé kò sọ́nà. If we are actually talking about grassroots, Mommy de sọ lẹ́ẹ̀kan pé ó dàbí pé NINAS is more like elite group, and we are looking for the grassroots. Nnamdi Kanu and IPOB has the grassroots. Is there no way we can bring is there no way we can encourage a collaboration between the two groups? Thank you, ma'am. Ẹ ṣeun, ẹ jẹ́ kí àwọn ìyá wa dáhùn, Ọ̀túnba mà. Ẹ jọ ṣe lè fẹ́ wa lóhùn. Starting from the use of force, I presume you mean enforcement. Then so when am I enforcing, they are not being able to carry out the 2023 election. Sharia enforcement is not in people or it is going to be done at the grassroots level. And only next door neighbor who is flying a flag, who is a politician, we've told you that you cannot do the election. Almost like Easterners, they are more violent than we are. In my mind, we need to do something like that to some of our governorship candidates and things, but Yoruba is the level. Our Yoruba politicians are not precipitate when they will start treating them that way. Youth to fill ballot boxes. It's something that's going to happen to most of them. Most of them are stubborn. They won't listen. They may need something. What I mean by enforcement here. He said, but it's not possible. So how it's going to happen? They will precipitate it and the people will follow suit. Things like that, you don't need to plan it. No, Yorubas don't operate that way. But we will do things that we are supposed to do. Then our foreign powers here. In 2019, in fact, from 2018, I think by America, so Britain is not going to help us. It's not going to help us and will never help us. For the simple reason that and not only now, they are gaining from Nigeria as it is. Every day they lift on a huge amount of barrels of oil without paying for it. Long way every day, free of charge. Which they know that our job control oil, it will not be possible. I want to be UAC, these multinational companies that originated from Britain. They believe our people by dividends. They collect their own dividends before they declare the dividends for Nigeria. In fact, from our own investigation, great grandfather and got to see that problem or the what's in big GRE, Nikaduna, Tongbo, doing well. John Major, Tony Blair, their fathers worked in Nigeria before. They were all staff of UAC. I became the Oruko company by Zora, not Nigeria for. So they are making Royal Niger Company. Royal Niger Company to educate to Royal Niger Company. So right now, everything. So I want dividends. What by dividends? What should I declare in Niger? In Niger, I declare not say my to.
and they are lifting oil every day. Go and find out. So they will not help us. But America, America no fair help one. But America and they cannot stand ISIS, ISWAP, all these terrorist groups. Or they are their number one foreign enemy. If these people get a chance, we have a lot of ungoverned spaces in Nigeria. Once they get a chance here, they are going to hand over those ungoverned spaces, including Nigeria, to ISWAP to form a government. America will not because refugees and they can't afford to take us. So that's the only reason. Or if you we want to help, we want love, but to solve their own problem, they have to solve our own problem first. So actually, while anyway, let's enjoy. In fact, 2019, Frank Gaffney, Pompeo, we deliberately went to America. I sent the Tony and some other people in America. We can't go story from their own mouth, from the horse's mouth. Oh my God, narrative government you answer hammerhead skin is not the truth. Genocide go on one shit. That is suffering from CFM. Launch CFM, not better professional hearing. Listen, what Joe Biden is not too happy, too willing to do. But I know what about escalating because we want fair invasion of their territory by this one. So that's the foreign powers that we have. And that's why United Nations is willing to help. Tabale gets into in place, they will help us. Not because they love us, as I said, because they have to solve it. It's a means of solving their own problem in helping us. Then IPOB, Atitoni, Alatio de Shen, more on the re. Because what he buy IPOB, what he buy boy, Titi, okay, do this, like, don't stop killing people. Stop letting these innocent people be not in follow it blindly. So it's like where she saw Tiru Adeboye Basoro from reading Mateli. They follow him blindly. They believe in him blindly. So anything he tells them to do, they will go and do. So Anthony does not work that way. We have to do use more. To use more way of you. I don't know. He's a more civilized, he has a more civilized attitude that we are doing. But I don't think we can work together. Maybe because she won't go to shift one bed, what she found every day. But there's nothing I can do. Must stop. We are supporting them and protect my own people. But I don't want the Nigerian army coming to visit Yorubas in here. But it's very painful when you just see these people dying from it. So I told you, everybody in NINAS cannot work. Everybody want to embrace NINAS blueprint and work possible. They are all against him. But the simple fact that he encourages these people to be killed needlessly. So that's it. I don't know if I've left anything out of your structure, yes, sir. Structure. I talked about structure of NINAS. Dr. Aliu, YNN. Okay, ṣé pé ká bá wọn ṣiṣẹ́ ṣe rí ṣé pé mo sọ láti bẹ̀rẹ̀ pé mi ìfẹ́ ṣe bàbá mi Dr. Aliu torí mi ò mọ̀ wọ́n, and I don't like talking about to people or saying things because then I'm not too sure. Sherry, a lot of the people, tí mo rí, tí Dr. Aliu bá ṣe meeting, there are people we are not on the same page. There are people that I suspect have connections with Abuja. And when you have anybody to buy any connection with Abuja, I'm always very careful. Because the bad thing about fair party is to go to Abuja or link with people who are first. Our people in Tabati go low more. How about you see the power of food low, about 20 million and about 50 million Nijeta? You just a bashing continue about they won't think twice before eliminating you or finishing you or behind. So fair. But I want to go in on the robe. But that's why I'm very careful with Yoruba airlines. Most Yoruba airlines deal with Abuja. So
So I wait to see pé wọ́n deal pẹ̀lú Abuja. Ẹni tí bá fìlì pàápàá pé kò ń deal pẹ̀lú Abuja tẹ́lẹ̀ tí wàá rí later kó deal pẹ̀lú máa sá fún wọn ni. Because me, I want to lead a clear life. I'm not saying I'm perfect, but at least let my life be an open book. So that's the thing. Why then for now we have no killing with them. We have no structure with them. No, Prof on balance. But Prof has a weakness. He believes that all Yorubas are the same. We should all work together. And I keep telling him that we can't work with everybody, but we will be on the lookout. He told us he work well, work. Even Dr. Ali, like I said, it's beautiful. If he can take him, because I believe passion for if with that passion of it is willing to join us together, but not there are some people on that platform that me, I will not touch with a 10-foot badge because one shame. But if you talk too much, either you are trying to look down at people or anything. So funny. I don't being on picking it why I've never heard of it because I'm not interested. But the man interests me, Dr. Aliu, because he made a very clear case. He has his facts and figures, and even if not all of it is 100% true, but at least and so they say must have a passion for what he's doing. So I like it, and I don't mind but because of him accept the party wholesale. It smacks too much of political intrigue. So, and I don't want to be part of it. For now. Thank you, ma. Mi rò pé pẹ̀lú gbogbo question pé Dr. Aliu ní anything ẹ jẹ́ ká sáré béèrè àwọn questions lọ́wọ́ méjì sí kó tó di pé a fi mo rí ọwọ́ Ọ̀túnba Ọlá then mo tún rí ọwọ́ Samson Alàgbà Samson Kiatos Ọ̀túnba Ọlá ẹ sáré fún ìṣẹ́jú kan. Ok, ẹ ṣeun púpọ̀ sà, ẹ ṣe gan ẹ kú wa tó tónu. Yín màmá wa, ẹ ṣe gan màmá wa Ọ̀túnba Olúkọ̀yà, ẹ ṣe ẹ kú ọ̀run Olúwa yìí, Olúwa gbé wa délẹ̀ lórí. And doctor náà, ẹ ṣe gan Dr. Babatunde Aliu, ẹ ṣe fún all your explanation and everything. It's well articulated. Gbogbo ẹ̀ ló yéèyàn, àfígbà yìí pé a wà ní lecture room. So I'm of any contribution as one little question. Okay, in this case, law, is there any way like allow magic time? Because I want Maradona they always plan one step ahead of every situation. Should the case because medical treatment here ni no fẹ́ lọ fún kò sẹ́ni tó mọ̀ bóyá tó fẹ́ fọgbọ́n yọ àbọ̀fẹ́ àbọ̀ ní any other hidden agenda tí kò bá yẹn bá ṣẹlẹ̀ tó bá jẹ́ pé coup wá ṣẹlẹ̀ eventually but God forbid kí ni gbogbo effort àti ṣe what is the next thing? Is there any plan B regarding that? You understand? So that's something that just keeps striking my mind. You understand? Okay. Eventually, we are kini wa lo ṣẹlẹ̀ pé àṣìfẹ́ ó máa dá gbogbo ẹ̀rú ni kí wá ní nǹkan tí is there any solution or plan B? That is just my major concern. Ẹ ṣeun ẹ jẹ́ kí Alàgbà Samson Kiatos náà sáré béèrè wọn ìṣẹ́jú kan so that kan lè dáhùn. Ẹ ṣe mú kí gbogbo ilé o Ọlọ́run àdó ti wà mo kí àwa náà mo dẹ̀ kí gbogbo àwa tí àwa ń bí lálẹ́ yìí Ọlọ́run ọba àwa pẹ̀lú gbogbo wa. Ọ̀rọ̀ tí mi ò pọ̀ number one nǹkan tí mo fẹ́ sọ ni pé fẹ́ kí I understand pé kò sí bó ṣe lè rí ẹnu gbogbo wa ò lè kó even gan láàrin àwọn pípọ̀ gan ẹnu wọn ò kó gbogbo àwọn tó ń jàjàgbara àbí bá tó ń jà fún orílẹ̀-èdè ní gbogbo àgbáyé ẹ wo UK táwa ń bẹ̀rẹ̀ nígbà tó fẹ́ gba EU ẹnu wọn ò kó ìwọ̀nba kékeré báyìí wọ́n fi win kìíní yẹn so àwọn ọ̀dọ́ wa inú mi dùn fún nǹkan kan because Mr. Aliu nígbà tí Mr. Aliu sọ̀rọ̀ grassroots yẹn ó wà very important but ká máa dúpẹ́ pé kìíní yẹn iná yẹn ti ń jó lórí kókó báyìí because ó ti ń gbó viral ó ti ń lọ tẹ́ bá lọ sí Èkó ń sìn tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọn ò believe bẹ́ẹ̀ tẹ́ bá lọ sí Èkó ń sìn gbogbo àwọn young boys àwọn kéèké yẹn mo sì bá àwọn sọ̀rọ̀ lénìí
láàrin ara wọn àwọn gan fúnra wọn sì wọ́n ti ń polongo pé we are going wọ́n lè má mọ the purpose akéde one day but tó bá ti yá àwọn náà máa mọ̀ but nísìnyí mind wọn ti ń change wọ́n ti ń rí àwọn politicians yẹn bí olè bí ajẹgúdújẹlá then àwa náà ń pass message sí wọn à ń jẹ́ kó understand pé lẹ́yìn ọdún mẹ́rin ẹ̀ tún gba àwẹ̀ ọdún mẹ́rin sí ọdún mẹ́jọ ẹ̀ máa fi dúró àbí wọ́n tún máa bẹ̀rẹ̀ sí wọlé tọ̀yìn so now tẹ́ bá lọ sìn tẹ́ bá ti rí wọn sìn àwọn gan fúnra wọn ọ̀rọ̀ burúkú ló ń sọ sí wọn so majority of them kò dàbí ti tẹ́lẹ̀ mọ́ àwọn kan ti ń rí hit yẹn wọ́n ti ń rí bó ṣe ń lọ so they are looking for every way but àwọn náà wọ́n jọ ń tayò ni so wọ́n mọ̀ pé irọ́ ló ń pa fáwọn right so tá bá fún ní a little time ń sìn ẹ rí pé a máa débi tá à ń lọ because tá a bá dákẹ́ tá a bẹ̀ sí ní they will know they will get what we are talking about so ẹ má yẹ kí ìrẹ̀wẹ̀sì mú wa ẹ má yẹ ká bára wa máa sọ pé báyìí ni báyìí ni báyìí àwa la mọ̀ nǹkan tá a gbé dání tá a dẹ̀ mọ̀ pé Ọlọ́run ti wà lẹ́yìn wa tá a bá ní ká wò Yorùbá ò sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí rí a gbé kalẹ̀ rí bá fẹ́ lọ ọpọlọ ò tiẹ̀ sọ bẹ́ẹ̀ ẹ wo the little time ká fi bẹ̀rẹ̀ sí bẹ̀rẹ̀ pé ó ti tó àwọn kan rí ìwé tí kìíní fún speed up kò yé wọn mọ́ so ẹ̀rù ń bà àwọn gan fúnra wọn pé tí ò bàbá rẹ̀ ti sọ pé kìíní yìí ọ̀hún fẹ́ ṣe it might take some time but I'm achieve it ìrọ̀lọ́gba we go to achieve it so ẹ jẹ́ kí gbogbo wa ká fọkàn wa sọ̀rọ̀ kan ká lè mọ̀ ká gbé dání so everywhere sábà ń lọ ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí polongo àwọn ọ̀pọ̀lọ́ ń wà lẹ́yìn Ọlọ́run pẹ̀lú bàbá àṣẹ àwọn alálẹ̀ àdó ti wà so gbogbo ẹ̀dá tó wá sọ pé mo la fẹ́ gbà wọ́n á mú wọn kúrò lọ́nà ni ẹ fi wọ́n lẹ̀ it's a matter of time so ọ̀rọ̀ tèmi nìyẹn. kì í sì ń ṣe pé ìbéèrè lẹ́yìn ìbéèrè ẹ jẹ́ ká sáré pé ẹnìkan sí sódà kí wọ́n lè dá wa lóhùn pọ̀ dẹ́n kí ọwọ́ méjì tó wá kù lókè á wá pè wọ́n lọ́wọ́ kan náà alàgbà United Kingdom one law. United Kingdom one law. ẹ ṣé gan sà ẹ ṣé gan ẹ̀yin ìyá mi àti ẹ̀yin bàbá mi tẹ wà ní orí ètò mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín èmi jẹ́ ọ̀kan nínú àwọn agitators tó jẹ́ pé a máa ń polongo lórí social media. Lórí ọ̀rọ̀ NINAS kò gbogbo àwa agitators kò sẹ́nibọ̀dì tó ní website yẹn lọ́wọ́ but èèyàn kan send ẹ̀ sí mi lára àwọn followers mi dẹ̀ wà lórí afẹ́fẹ́ lọ́wọ́ báyìí láti last week ni mo ti bẹ̀rẹ̀ sí ní polongo ẹ̀ lórí program tí mo dẹ̀ ń sọ àwọn steps yẹn bí wọ́n ṣe lè ṣe inú mi á dẹ̀ dùn gẹ́gẹ́ bí ṣe dádì ní kéèpì wọn nítorí pé mi ì rí ojú wọn Aliu bí wọ́n ṣe sọ ṣẹ̀rí grassroots awareness yẹn ó wà very important ó wà very very important inú mi á dẹ̀ dùn pẹ̀lú gbogbo narrative wọn ní alẹ́ yìí tínú gbogbo á dẹ̀ ṣe dùn èmi máa wò wípé tí wọ́n bá lè join àwọn màmá wa it will be good ṣẹ́rí ká máa ní ẹgbẹ́ oríṣiríṣi wàhálà ló máa ń kólẹ̀ nǹkan tí wọ́n bá lè fà tí wọ́n bá lè join èmi ò mọ̀ èmi kàn sọ gẹ́gẹ́ bí ọgbọ́n ọmọdé tèmi tí wọ́n bá join tí wọ́n bá wà together àwọn àjọ lè máa gbé ọpọlọ ìwọ̀n àjọ lè máa wọ́n á máa sìn ẹ ṣé gan ẹ má bínú àwọn ọmọ mi ti jí ẹ ṣé gan sà ẹ ṣé gan. ok ẹ ṣé gan ni o ṣé àwọn ọmọ mi wa máa sáré dáhùn ní ìṣẹ́jú kan. Jẹ́ kí béèrè tèmi náà ni. That's the first question. I'll remind you of the first question. Ẹ jọ̀ọ́ kí ni first question yẹn ẹni tó kọ́kọ́ béèrè question out of the three. Question. Ẹ ṣe nǹkan tí mo béèrè okay sorry. Ó yá sọ̀rọ̀. Mo ní nǹkan tí mo béèrè ní pé nípa pé everything bá ṣe ń gbàdúrà everything bó ṣe ń jẹ́ fún wa tó ń lọ yìí should in case pé bóyá ìṣíà tí nǹkan kan bá lọ ṣẹlẹ̀ bóyá kí táwọn bá lọ gbọ́wọ́ lọ àbí tí bóyá tó bá lọ plan coup wípé báwo la ṣe máa ṣe kí ni next plan is there any plan B should in case pé bóyá kìíní kò tó bá fún mi in that case yẹn kò sì yọ mọ nǹkan tó lè ṣẹlẹ̀. Okay I remember now. Ṣé plan B tó bá ní kíní yẹn need the plan B if they pull down. If they decide on a coup now, they've made things easy for us. Already, we have disputed the Constitution. We are in constitutional dispute with the Constitution. So, under normal condition, tí o bá ń ṣe pé àfẹ́ anarchy, àwọn náà fẹ́ máa ṣe bí àwọn ìlú mi ṣe ń ṣe táwọn máa jà, táwọn máa já para wọn, táwọn máa ṣùgbọ́n,
that constitution would have been pulled down. We'll be in complete anarchy now. But thank you. We agree. We will leave a lot of things to keep working while we work it out intelligently. So if they decide, almost suffering now, only about some weeks ago, they planned this. They plan to pull down the constitution and declare a state of emergency. So cool, no, when you declare a state of, is that not a coup? What if I say, but look around all day, it will just make life easier for everybody. Because everybody to attend to Israel, no matter when there's which constitution are you pulling down? To not try and become shape before us to beat us to pulling it down eventually. Because they are going to pull down that constitution down eventually. We want all our people to be aware. Dr. Aliu saw we need to have enough people to carry along, and get all these political players out of our space. There are ongoing problem, not the grassroots. Shall grassroots, anything that happens, that doesn't happen in the last year. Shall grassroots because they really at the end of their console, they don't really have a choice. They need leaders. No, they lead around. So anybody that leads them is okay. But it is our political leaders and our allies that are our problem. So once we can get rid of those ones, you find that there will be no problem. They are making life easy for everybody. Everybody I pick up pieces to cool. So what our legal can want to advise Malami and go because the boy is an idiot. If you try that, you are making life easy for them. So there's nothing they can do. I love Ebasoro. Soldier will not ever sort to fair enforce. Like I said, they have 600,000 soldiers. You cannot fair enforce. No matter not fair to see. And we're able to bought you and lower able. What tell the least you thanks to what is their name? Our ESN. So Yoruba no we did I think they know. Middle belts were already not in here. Because awareness in middle belt and awareness one. Like I said, it is their allies. Allies even my life, so you kill my life and go to jewelry and sorry kill on his behalf. You come up. So you go declare going to no for Senate. Go print a ballot, fly, bullet, senator. It is our allies that are our problem. Tinubu Yeshi Walori go for the president. I am not for the president. Position. So those are the people keeping us in bondage. It's not the grassroots or the ordinary people. It is those allies that are our problem. Problem so will be not fed back. Worry, legally, they have made life easy for us. Yes, sir. Yes, princess. Ìbéèrè mi nípa ti Britain tí ẹ̀ ń sọ yẹn mo ti máa ń rò látijọ́ yìí. Ẹ̀yin àgbàlẹ̀ máa ń pa lóhùn pé ẹni tí a bá máa bá jẹun tí a ò ní yó a máa ṣe oúnjẹ tí ẹ̀ mú oúnjẹ nì. Bẹ́ẹ̀ni. Ó máa wí pé tí Britain bá lọ́wọ́ sí ohun tí à ń ṣe ó máa jẹ́ kó yá. Ṣé a ní máa rò báyìí wípé ká fún Britain ní assurance pé interest wọn is well protected as far as West Yoruba land is concerned. Pé kò ní sí tó máa ṣe interest tí wọn. Mo mọ̀ pé bóyá yìí kìíní ẹ̀ máa mú ọlọ́kàn láti sọ pé ó tiẹ̀ dá gbà ẹ̀. Ṣé kò ṣeé ṣe ní? No. Ìbéèrè mi ní tó kọ́ yẹn. Ọkọ̀ ẹrú tó nìyẹn náà. A lè ṣe yẹn. Wàhálà kan ti dálẹ̀ ń lù yìí láti 1914 kì í ṣe kékeré. Ẹ tún fẹ́ fún wọn ní you are compensating your enemy. What for? Wàhálà wọn ti pọ̀ jù. Àwọn náà ti ń jẹ Nàìjíríà láti jọ ìran dá. Ẹ wo nǹkan tó ń ṣe during the civil war. If it was not for Israel and which other European country ń báyìí. Mọ̀ye ọmọ Ìgbò tí ó bá kú sínú ogun yẹn. Àwọn Ìgbò ń gbé ọmọ wọn fún Red Cross báyìí ní pé kọ́ ṣáà máa gbé wọn lọ. Èmi ò rọ́mọ ẹ̀mọ́ títí ó fi kú.
wọ́n ṣe pé tóun bá tiẹ̀ máa kú kọ́mọ òun yè Red Cross gbọ́dọ̀ mọyé Nigerian Igbo children tí kìíní live to other countries. In fact, ó dàbí pé the president of Guinea-Bissau àbí nǹkan gbà tó ṣe president gbà tó di president gbà tó Ọbásanjọ́ àbí Buhari èmi ìrántí èwo nù tó wá kí wọn bí pé is my father ọmọ Igbo ni. He was one of the children tó were elite from Eastern region. Wọ́n gbé lọ tó drop síbẹ̀ téèyàn kan adopt. Ó mọ̀ ẹ̀kọ́ ọmọ Nàìjíríà ni wọ́n sọ life history fún ó mọ̀ ẹ̀kọ́ ọmọ Nàìjíríà lò. But wọ́n adopt ẹ̀ ó di president ìlú yẹn. He was one of the lucky ones. Àwọn míì kan disappear. Àwọn ọmọ yẹn wọn ò mọ ibi tí wọ́n wà. Wọ́n ṣe wọn mọ̀. So all because Britain aided Nigeria against Biafra. It's very wrong. Why àti ẹ gbọ́dọ̀ fún wọn ní nǹkan kan. Sí nǹkan tá a fẹ́ ṣe oúnjẹ fún wọn oúnjẹ wọn náà èyí tó ti jẹ yẹn náà kan lọ sinmi ilé àwọn èèyàn wọn àwọn bàbá wọn tó wà ní Kaduna gan máa lé wọn dànù wọn lọ wádìí kan jókòó sí. ẹ ṣeun mà Alàgbà Ganiyu Túndé. Kí ìyá wa tó ní iPhone yẹn kẹ́yìn náà máa múra ẹ̀ náwó sókè ṣùgbọ́n à pè yín tí Alàgbà Ganiyu. wọ́n náwó sókè. Bóyá ọwọ́ lẹ́nà bóyá ọwọ́ á ti máa ròyìn gan àrọ́wọ́ yín lórí Zoom. Lábìlú kò jẹ́ kí Alàgbà Ganiyu Túndé sọ̀rọ̀ bẹ́ẹ̀ni. Alàgbà Ganiyu Túndé ṣe wà ń bẹ abẹ́ ti kúrò. Ìyá àfihàn ẹ máa sọ̀rọ̀ mà. Mo wà ń bẹ sà. Okay, ó yá. So mo kàn fẹ́ bẹ̀ because mọ́mí sọ kankan wọ́n sọ yìí pé tá a bá tiẹ̀ ní bí 100,000 fún demand referendum yẹn yìí pé petition yẹn láti lè sọ yìí pé ká demand fún referendum pé tá a bá ti 100,000 yìí pé I need the much people what of tí wọ́n fẹ́ wá conduct referendum yẹn ṣé wọn pàdé ṣe máa need the more awareness ṣé ìdẹ̀wọ̀n gẹ́gẹ́ bí nǹkan tí bàbá wa sọ ìyẹn Dr. wọ́n sọ yìí pé we still need people láti wà aware yìí pé okay o nǹkan báyìí ló lọ náà yẹ because many people wọn ò wà aware and the only way tá a lè jẹ́ káwọn people yìí wà aware ni pé ẹ mọ̀ pé àwọn people yìí náà tó wá fẹ́ campaign wọ́n máa ń lọ sí house to house láti lè fún àwọn èèyàn níbi handbill láti sọ ní pé nǹkan báyìí ni àǹfààní àti nǹkan tó wà nínú nǹkan tó fẹ́ ṣe lè fi máa rí i pé a fi máa ń dìbò fún wọn láti wọlé and àwọn gẹ́gẹ́ bí àwọn nǹkan táwọn èèyàn ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ láwọn oríṣiríṣi ló wà nílẹ̀ tó fẹ́ ṣe báwo la ṣe wá lè ṣe tí mọ́mí àti dádì tó wà nílẹ̀ tó ti tán tẹ invite àwọn guest tẹ invite wá sí orí platform ní alẹ́ wọ́n ṣe lè jọ fọwọ́sowọ́pọ̀ tó bá yẹ pé 100 people yẹn náà wọ́n dẹ̀ ṣì nídìí fún demand for referendum what of tó wá fẹ́ wá conduct referendum á dẹ̀ ṣì máa need more people and then a lè ṣe lẹ́ẹ̀kan náà a ní láti máa ṣe gradually at least tá a bá ti get over this one we still have another step tí United States tó wá ti agree láti wá take referendum kìíní ní Nàìjíríà ṣe mọ̀ yìí pé a máa tún a máa campaign again láti máa sọ pé ẹ jáde ẹ ṣe báyìí ṣe báyìí but tó bá ti ṣe yẹn tó bá ti wà aware and nǹkan tí mo tún fẹ́ sọ ni ẹ má bínú sáà pé mò ń béèrè too much questions nǹkan tí mi tún wá wò yìí pé irú nǹkan tí bàbá Aliyu sọ yìí pé àwọn try láti mobilize láti àwọn tó máa volunteer ara wọn láti lè máa ṣe bí registration fún àwọn èèyàn fún petition yẹn ṣùgbọ́n àwọn yìí pé if hello ṣiṣẹ́ ìgbọ́ sà. à ń gbọ́ yín. tí wọ́n bá lè ṣe kinní yẹn yìí pé àwọn tó bá lè volunteer tó yẹ pé in fact tó bá possible tó bá lè organize àwọn tó wà trustworthy tó yẹ pé àwọn agitators or anything tó bá lè carry wọn along àti tó bá lè yan àwọn individual in each local government kì í ṣe dandan yìí pé kinní each local government irú bá a ṣe wà níbà irú ìbí báyìí Nàìjíríà ni mo wà ní owó díẹ̀ gbà so irú àwọn nǹkan yẹn tó bá lè ṣe tó yẹ pé underneath tí kò sì gbà tí èèyàn bá pariwo èèyàn lè máa ṣe little registration fáwọn èèyàn tó yẹ pé nobody will know about it àwọn èèyàn tèmi mọ̀ tẹ́ pé mo lè ṣe registration 200 láì ṣe pé mo ṣe kinní I'm a teacher tẹ́ pé tí mo lè ṣe tó yẹ pé màá kàn ṣe bí èpè mò ń ṣeré tí màá ṣe ní staff room tí màá ṣe fún others tí màá ṣe fún everybody
ṣé understand ìyẹn náà tún máa help iye numbers or iye millions tá need láti put together for the láti lè agree fún wa láti lè as in referendum yẹn ti lè pọ̀. Get enough signatories. Yes, nǹkan tí mo kàn fẹ́ ní kí n béèrè ni. Ó yé mi ṣe rí number. First and foremost, a referendum is always conducted in the open. They need to see bí ó fẹ́ dàbí voting system kan náà pé ṣé option 4 ni àbí kí ló ń pè ọ́ A4. Wọ́n máa tò sẹ́yìn candidate. You need to see everybody. Referendum is always done in the open. Number one. Ẹ bá rántí ẹ lọ wo ti Catalonia, ẹ wo ti Brexit, ẹ wo ti Scotland. It's always done in the open. Number one. Number two, ṣẹ́rí referendum yẹn kọ́ tó ṣe àwọn awareness kan máa ti go round. Awareness program ní nǹkan fẹ́ máa sọ́nbì because you don't let out all your structural kini out at once. Àwọn nǹkan kan ṣe àkọ́mọ̀ ìpàdé nǹkan pé United Nations ti sa àwọn nǹkan kan fún wa táà láti ṣe sílẹ̀ káwọn tó wá ṣe referendum yẹn. By the time tá a bá máa fi ṣe gbogbo nǹkan tán ní ká ṣe yẹn kò sẹ́ni tó máa lóhùn mọ̀ pé nǹkan ń lọ nílùú. Ṣé nǹkan tí mò ń sọ yìí? Àti náwọn because certain things have to be done and in the process of doing it the dashe we are going to do it with the populace, with the grassroots. So ọ̀rọ̀ pé a ní nọ́mbà kan àbí is not the point. The point is that have you done this? To be able to achieve A, B, C, you have to do X, Y, Z. And in doing X, Y, Z, the whole of your people, the whole of your grassroots, because they have to answer to some of the things. They have to signify their interest in some of those things. So that's how you sensitize the grassroots for a particular purpose. So we are still going to do that sensitization. We are going to do that mobilization, but it should be done to the purpose of referendum. Allow àwọn ìgbà tẹ́ẹ̀ ní káwọn ìta trust tálàfẹ́ trust. Ní bá pèèyàn mẹ́wàá sí mi mọ̀ tó jẹ́ márùn-ún wọn mi ó lè jẹ́ agent politician kan. Because those politicians are desperate. Ẹ má tanra yín jẹ, they are desperate. Wọ́n ready kí gbogbo wa kú. Káwọn ká kú dànù kí gbogbo wọn káwọn wà ní government house àbí Aso Rock àbí wherever they are or National Assembly. They don't care how many of us die, how many of us suffer. They don't care. A lot of conditions don't share in Nigeria will not happen. So I can't trust anybody. Because you can't lọ ṣe lé o, you can't really lọ ṣe lé trust the irony. Agbowo àwọn kan náà tiẹ̀ máa ran wá báyìí. Pé ìwọ gbà lọ máa bá wọn ṣiṣẹ́ yẹn ká mọ nǹkan tó ń lọ ńbẹ̀. So we have to be very careful. We need to deal with the people themselves on their own. Pé nǹkan báyìí la fẹ́ ṣe o. This is what they ask you. Ṣe lọ́wọ́. How tiẹ̀ tó wá? That petition, I keep telling that petition is just to escalate everything. I can escalate any petition you go call a full list condition and we are going to do it. But we want to do the petition so that at least one more we are carrying our people along. That is all. We don't need millions. If it need millions, we imagine ain't go marry. Right. Process anybody part of it. Because we're going to ask you, you'll be asked to answer certain questions, you'll ask to do certain things. So the fact pé àwọn Fúlàní ti plant èèyàn méjì sí United Nations fi pé bóyá wọ́n lè fi dí nǹkan lọ́wọ́. They can't do it. They think of a planting. One more now. Ṣé bá ti lọ rojọ́ fún Americans. Americans know the situation. Ṣé àwọn pé tẹ́lẹ̀ farmer headsman narrative ló ń gbé. Nígbà tán bẹ̀rẹ̀ the last congressional hearing wọ́n ti sọ pé Fúlàní ló ń pààyàn. They've accepted that it's Fulani committing genocide against the rest of us. Gbogbo ọlọ́mọ nǹkan tó ń lọ Nàìjíríà. Kò sí world power kan tí ò mọ nǹkan tó ń lọ Nàìjíríà. Wọ́n lá ambassador bí. They read paper every day. They listen to news. It's just that mo kàn sọ pé Britain will not do anything because Britain will lose out. If Nigeria splits, Britain might lose out. That's their own problem. America tí ò ní nǹkan kan ju pé it's too far from them. They don't really have much. America only much interest in it, but they don't want ISWAP to have a place. Wọ́n ṣe ilé wọn kúrò ní Iran yẹn. Wọ́n fi pé kán ti jẹ́ kán lọ dúró síbòmí. Ìyẹn kó máa di problems wọn lọ́rùn. They want to wipe them out completely. So that's why they are helping us. Mommy, take that question me, mommy.
ẹ má bínú ẹ dáhùn question tèmi question mi ẹ dáhùn question mi question mi nípa àwọn Yorùbá leaders wa wọn corporate one and again flag tí wọ́n ń lò oríṣiríṣi flag ni a kàn rí tó ní dáhùn nípa yẹn ẹ jọ. ṣé flag tí wọ́n ń lò. àti pé flag yẹn oríṣiríṣi flag and again àwọn leaders wa most of them wọn corporate. ṣe sọ gbogbo àlè kọrí síbì kan náà ṣẹ́rí flag for example red green and black flag ìgbà ayé late on ni Síjú Adé láti ṣe ẹni tó ṣe gan ẹni tó design Akínọlá George who is our secretary general now of Ìlànà òun ló ti design kìíní ẹ ló ti gbé lọ fún bàbá yẹn tí bàbá yẹn dẹ̀ ti gbà wọlé làwọn èèyàn kan bá dé irú bẹ́ẹ̀ ṣe ń sọ sí kí wọ́n ní à ń gbórí olókùn à ń gbé kinní kan à ń tàn ní kan ṣe wọ́n tún sọ wọ́n ní flag yẹn ó ti dúdú ó ti jọ ti Biafra jù ó ti súnmọ́ ti kinní kan jù ó ti ṣe gbá all of us akọ̀ní kan gbé blue and white yẹn jáde ni but èèyàn kan ò ń jáwàdí. What is going to be our flag at the end of the day is going to be determined by the Nigerian people by internal referendum. Sherry, let me tell you, part of what we are going to do is United Nations referendum for our internal referendum for our. Each nation will go back and do internal referendum to decide whether you want to stay within Nigeria or you don't want to stay within Nigeria. So depending on that, referendum to United Nations. It's a long process. It only is stage by stage. So probably the time internal referendum, our northern constitution is at an end. Number one. Number two, our leaders will know that our own political leaders will know that I want it on because flag here, and when you normally decide, I said, all the move on it as in low. On the economy or design, Michelle, pay your color design Nigerian flag. That green, white, green. One day they call our design a vote in here. There are many things that people are going to do on their own as Yorubas that will make them aware that we are going for Yoruba nation. Think of most of you flag you say, I'm a decided for our one. Our conscience, you pay and the marine coffee campaign. All the bawoli law, what the serpent will fail. Oh, I already table me being seen. I have a small one that is in by. I don't know if you can see it only. Yes, I can see it. No, I can see it. Síjú Adé wà láyé láti ṣe láti gbé fún tí bàbá yẹn dẹ̀ lò òun láìkẹ̀ ó ti gbà torí kí ni ọ̀rọ̀ yẹn ń dùn ó ń bọ́ dẹ̀ ó ní gbà ọmọ rò pé mi mọ state wo ló fẹ́ gbà ó fẹ́ gba Ọ̀ṣun state ńgbà yẹn àbí nǹkan kan it was one state one thing he wanted ló wá ń ké pé òun ò mọ bóun ti fẹ́ ṣe wípé kán gbà òun pé kí tóun bá dọ̀hùn kí lòun máa lọ sọ fáwọn alálẹ̀ wípé òun ò rí ṣe làwọn nílò àwọn òrìṣà bá sọ fún pé kó má yọrọ ẹ lẹ́nu pé àwọn òfẹ state pé the whole of Yorùbá land lòun máa gbà wọn lòdùdú àní kí Síjú Adé má yọrọ ẹ lẹ́nu pé òun òfẹ state pé gbogbo Yorùbá land lòun máa gbà so the bad we are doing this thing stage by stage because we don't want anarchy we don't want wahala tó bá dé stage pé a máa kọ́kọ́ ṣe referendum if we need to be part of Nigeria or not it's an internal referendum àkọ́kọ́ decide yẹn no ṣé nǹkan tí mo sọ yìí before they now the United Nations will now come and do one that because till táwa ṣe yẹn is not enforceable èyí tí United Nations bá ṣe ló wà enforceable once United Nations bá ṣe kò sí nǹkan kan anybody lè ṣe wọn àti ìgbà òmìnira wa ni àkọ́dẹ̀ lọ ṣe plebiscite àkọ́dẹ̀ lọ ṣe plebiscite fún Kwara Kogi Benin Edo and Delta fáwọn members wa tó wà níbẹ̀ tó ń gé kúrò níjọ́ yẹn náà you have to first of all there are certain steps you have to do they go through gbogbo yẹn a fẹ́ ṣe internal referendum bóyá a máa dúró sí kẹ́má ní grassroots onímọ̀ ń pẹ̀ àwọn wo ló fẹ́ vote bọ́ọ̀ tí ẹ̀ jáde wọ́n á rí lórí television wọ́n á gbọ́ lórí rédíò ṣé nǹkan tí mo sọ yìí so we will do the kin because we can't afford too much time on issues that kò really kàn wá now nǹkan tí bàbá uncle Aliu we are going to use it we will use it when we have become a nation we already have 150 local governments so we will do the needful but not now ìsìnkọ́lá nídìí yẹn ká kọ́kọ́ gba freedom wa sovereignty wa padà lọ́wọ́ àwọn people yẹn ló important we need to become a sovereign. ẹ ṣeun ma ẹ ṣe gan ni Ọ̀túnba Fọláṣadé Olúkọ̀yà. I hope that has answered your question. So flag yẹn àbí flag wa lè pé oríṣi mẹ́rin for now àìsí ìmọ̀ ìtàn populace
àìmọ̀ ẹ̀ táwọn populace máa gbà. Ẹ ṣeun mà. Bá ṣe wo ẹ̀yin olùgbọ́ wa, aago kan àbọ̀ ló ti wà nílùú Nàìjíríà báyìí. Aago kan àbọ̀. Kí wọ́n lè lọ sọ. Ẹjọ́ question kan péré ta nísìn, ó ní ìyáàfin wa tó ní iPhone. Ìyáàfin wa tó ní iPhone, tẹ́tí ń sọ̀rọ̀ látẹ̀kàn yẹn, ẹjọ́ ẹ bá wa sọ̀rọ̀. Okay, sir. Ẹ ṣé sir. God bless you, sir. Ẹ kálẹ́ mà, ẹ kú àárọ̀ mà. Ẹ má bínú pé we take your time, ma. Please just take us now. I just want to ask some things that bothered my mind. If we want to do the referendum, are they going into the rural area, or they're going to stay in Lagos, Ibadan, or how they're going to do it? Because if they're going all over the place, we have to do the grassroots, because all our people in rural area, to let them know, to enlighten them what is going on. That is number one. Number two is that even in the church now, we know what is going on, because most of us inside this thing, most of us were pastors. In fact, from Redeem. If Baba don't talk about, but Baba talk to us. So I want that one to be assured, ma. That's what I want to say. But I want to know how the referendum will take place. Thank you, ma. Okay. Thank you. We have 150 local governments. So yes, we already are not enumerating Yoruba land into local governments. And so each of the referendum will be done accordingly to it cannot be just Lagos or Ibadan. We can't use capital cities. We are going to use the whole of Yoruba land, because nobody is going to travel to go and do referendum. In fact, by the time about internal referendum, we are used to it. Yes or no. Whether we want to, because first of all, we have to about 90 days for them to come forward. Federal government, okay, we are tired of this union. How are we going to go about it? We want our freedom. Can't determine whether we want. Okay, are we going to? What shall I say? Are we going to remain part of one Nigeria, or we want to be on our own? But since not what we have to do, we now have to do that ourselves. So now. Can now include grassroots. Grassroots go my. Like I said, our elites were going at they'll be the ones rushing to come and join, but we won't even invite them, because they are not part of what we are. They are not part of the Yoruba land we are envisaging. As I said, they are ready to kill for all of us to die. Can't continue come up. So we will have a local government. We'll do the referendum, and then as for the church, pastor, I've already told you my feelings about church and mosque. Most of them are not on Jeninu Madaruni. Most of these people, before they were Christians or before they were Muslims, they were Yorubas. Yes. So they should consider the fact that they are Yorubas first and foremost. Because let's face reality, Islam is a foreign religion. Even though Yoruba Muslim Fulani told Latin law, nothing from history, around 16-something Yoruba Muslim, but it's still a foreign religion. It's not part of our Yoruba tradition. Christianity is a foreign religion. So why don't you first face it, the fact that you are Yorubas, and fight for your Yoruba lives first. Nobody says you cannot be a Christian or religious, but it should be your private affair. It should have nothing to do with politics. In Qatar, politicians even divide one. They use religion to divide us, to tell you, hey, you're Muslim, you're Christian, because you are a Muslim, because you are a Christian, it's wrong. Then our pastors, instead of help matters, they are making matters worse for everybody. So if Adeboye refuses to tell them anything, if he tells you, I've told you what I'm at,
for a long time láti lọ bá là ń bẹ̀ kó help wa. You had a large congregation. Kò sí nǹkan tẹ́ sọ fáwọn people lè tán ní gbọ́ kò dáhùn. Nígbà tí Fúlàní wọ̀lú ẹ̀ ó sọ̀rọ̀ ó wá bá wa. Ìgbà tí àwọn gbé àwọn èèyàn ẹ̀ ní Kaduna ó mọ̀rọ̀ sọ. It's unfair. You don't. A religious leader does not behave like that. It's unfair. So me personally, I have nothing. I'm not interested in what their reactions are because àwọn èèyàn wọn yẹn they are all these regime. Igbo wà nù wọn, Yorùbá wà nù wọn. Inú Yorùbá yẹn ọmọ Ìbàdàn wà ń bẹ, ọmọ Ìgàngán wà ń bẹ. Ṣé inú ẹ fẹ́ sọ fún mi pé ní redeem sí kò sí Ìgàngán mẹ́mbà kankan bẹ̀ torí wọ́n ti padà nù sí. So he will now allow his people to be killed because he wants to obey Adeboye. No. What is the situation? We will not tell you, even religion, Baba doesn't join. I say religion, politics. But he will tell you, you know the right thing to do the right thing. Auntie Koyekoribe. He knows the power he holds over these people. Politics. The church is the greatest political community in the world. As a Yoruba pastor, Christianity itself, Sherry, the birth of Christianity itself, if you go into the history of Christianity, was a political decision. Politics is the church is the greatest site for politics in the world. Yoruba nation, support Yoruba nation movement. You should support his nation now. Adeboye disappoint me gan nítorí mo ti mọ̀ láti gba ayé àlùmọ́lẹ̀ àbí kí wọ́n máa ń sọ pé láì tipẹ́tipẹ́ ó tó di kí ni mo ti mọ̀. I can't believe what he's doing now. Bàbá ó sọ̀rọ̀ sókè. Ẹ ṣe kí wọ́n ní mà. Ẹ jẹ́ ká pé bàbá Àròpọ̀ Ire. Bàbá Àròpọ̀ Ire ẹ̀yin ni ọpọ́n súnkàn o ṣùgbọ́n kó tó di pé ẹ sọ̀rọ̀ ẹ jọ̀ọ́ mo fẹ́ bẹ̀bẹ̀ ni kì í ṣe torí àwa tó wà ní diaspora. Bẹ́ẹ̀ táwọn àlejò wa méjì tá a gbé wá ní àti Nàìjíríà ni wọ́n wà. A dẹ̀ láti fi tiwọn náà sí ètò. Lọ́dọ̀ tèmi ń bí 8:35 p.m. ni. So tán bá fi lé tèmi ká continue. Bẹ̀tẹ̀ tó wà Nàìjíríà ń sìn bàbá Aliyu àti ìyáàfin wa 1:35 a.m. ni wọ́n ti wà báyìí. Ẹ jẹ́ ká consider àwọn ẹjọ́ torí Ọlọ́run mo bẹ̀bẹ̀ ni. Ẹ̀yin tá a bá pè lénìí ọjọ́ mi ààyè tún máa wà láti gbé wọn wá síbí. Ẹ jẹ́ ká consider àwọn ẹjọ́ mo bẹ̀ yín ni. Ká máa kíkùn àwọn tó wà ní UK náà time ti lọ against ti wọ́n bẹ̀ náà. So ẹ jẹ́ ká fi tiwọn ṣètò. Ẹ jọ̀ọ́ tá a bá pè ilé yẹn ẹ má bínú sí wa ẹ dáríjì wá. Àsìkò àwọn guest wa ni àwọn òkà ni wọ́n jọ wà lábúrò pẹ̀lú wa bí ní àní máyì. Ṣùgbọ́n ibi tó ń wà jìnnà ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀ ẹ jẹ́ ká fi ni. Abáwo pẹ̀lú ẹ jẹ́ ẹ bá wa dá ṣètò yìí. Mo dúpẹ́ o. Ẹ jẹ́ kí n fi wákàtí kí n fi máa lu àwọn ìyá wa. Ọmọbabìnrin Ọ̀túnba Àṣàkẹ́ kí n lù wọ́n ní ọ̀gọ́ ẹnu. Lórúkọ àwa ọmọ Yorùbá káwa lókè òkun ní pàtàkì jùlọ àwa tí à ń gbójú jáde. Mo fẹ́ lu ìyá wa lọ́gọ̀ ẹnu pẹ̀lú ọjọ́ orí wọn nígbà tí wọ́n sọ gbogbo ìtàn bí wọ́n ti bẹ̀rẹ̀ mo tún gbóṣù bàràǹbàǹdẹ̀ fún yín o yín ni pé mo wá ń sọ fún wa pé tírú ìyá wa tí ò bá kó rẹ̀wẹ̀sì láti ìgbà tán ti bẹ̀rẹ̀ mélòó là wa tá a wá sọ pé a fẹ́ jẹ́ kó rẹ̀ wá àwa kan tá à ń sọ pé àwọn tó tiẹ̀ ń jà tán bára wọn jà tán bàjẹ́ gan ó tiẹ̀ sú mi ẹ̀jẹ̀ nǹkan bóyá máa tẹ̀ lọ sí mi díẹ̀ ná eléyìí á jẹ́ ẹ̀kọ́ fún wa ẹ jẹ́ ká ti bí ìṣáná ká ti bẹ̀ kí èso ògùn lára ìyá wa yìí ìyá wa ẹ wo ẹ ní tán láéláé láṣẹ Olódùmarè àádẹ́jọ délé dẹ̀ ni o àájọ délé ni agbára lọ́wọ́ Olódùmarè ẹ ní kú sọ́nà bí èéfín tọmọtọmọ nítorí pé kí ni ọmọ tí ẹ wà bí ló ṣẹ wà fún gbogbo àwọn ọmọ tọ́lọ̀ ń ṣe fún pátá lolódùmarè á bá wa ṣẹ wà fún ìkankan ní òun ní sọnù máa torí pé kì í ṣe pé n tẹ́ fẹ́ jẹ tàbí tẹ́ fẹ́ jẹ lẹ fi àkókò ìsílẹ̀ mo gbọ́ pé inú mítì kan lẹ tí kò tí wá sá sí bíbá yìí bọ́ bí àkókò ìṣeré ẹ̀ ń bá wá ń lépa ẹ̀mí yín ẹ bá ń sọ fún wọn òkú àgbàdo kì í bólókó dìgbàró ìbáwàánú ẹgbẹ́ ìbáwàánú ìgbùnlẹ̀ ìbáwàánú politics ìbáwàánú Nàìjíríà ìbásùnmọ́ yín pẹ́pẹ́pẹ́
bí iṣan ọrùn òkú àgbàdo kì í gbólóko dìgbàró irú wọn ìgbé rárá báyìí lára wọn ò mọ ké wọlé láṣẹ ṣùgbọ́n èyí tí mo wú yẹn arọ ti rọ̀ mọ́ arọ mọ́ bẹ́ẹ̀ ni bàbá mi arúgbó rí bàbá. mo dẹ̀ tí wá fẹ́ kí ẹ̀yin bàbá Aliu ẹ ṣeun o ẹ tiẹ̀ wá wò wípé nítorí pé gbogbo nǹkan lẹ́tí kílẹ̀ tún wá bí nǹkan kan ṣe bí àwọn nọ́ọ̀tì náà níbẹ̀ náà mo ṣáà dàgbà sí ẹ wá rò yẹn ẹ wá jẹ́ kọ́rọ̀ yẹn kó ká yín lára ní mi dùn lọ́pọ̀lọpọ̀ ó dàbí ọmọkùnrin kan tó pè sórí program lọ́jọ́ kan Fúlàní ni ó ní bàbá òun ó ní Ọ̀yọ́ ni ó ní ìyá òun Fúlàní àwọn èèyàn bẹ́ẹ̀ sọ pé báwo ló ṣe gbọ́ Yorùbá báyìí irọ́ ni nìkan gbogbo tó sọ pátápátá jọ náà lọ́hùn ló ń ṣẹlẹ̀ báyìí mo mọ̀ pé ọ̀pọ̀ ní wa rántí ọmọ Fúlàní yẹn ó kán sí ìmú ẹ̀mí rẹ̀ bá sọ̀rọ̀ mọ́ títí dòní lágbára lọ́wọ́ Ọlọ́run bàbá wa Muhammed Aliu búburú kan ò ní ṣubú lù yín bẹ́ẹ̀ ni àmì Ọlọ́run á fi àṣẹ fún àwọn agbẹ́lẹ̀ rẹ̀ wọ́n á gbé yín sókè lé ọwọ́ wọn ẹ̀yin kì yóò fi ẹsẹ̀ yín gbó òkúta bẹ́ẹ̀ tí lọ káàkiri tẹ́ ẹ ṣe lẹ́ṣọ̀ yẹn tẹ́wọ̀n kan káwá ti rẹ́wọ̀n kan tán gbìmọ̀ tán sọ pé ẹ jẹ́ ká ṣọ́ ẹ jẹ́ ká mú un irọ́ ni wọ́n pa o nítorí pé kí ni níjọ́ kìíní àná àwọn kan pé bíríkòtò wọ́n pé bíríkòtò wọ́n sọ pé wọ́n ó mú Ọ̀rúnmìlà ẹ má jẹ́ ká lọ síbẹ̀ tó ti bá lọ síbẹ̀ kí tó kí odù Ifá yẹn kan lẹ̀. ẹ máa lọ síbẹ̀ bàbá mi àwa pẹ̀lú yín. ewé àtàkì pàtàkì wòlíì tó yẹn. ẹ máa wọlé ìṣó. ẹ ṣeun bí mo ti jẹ́ wòlíì tó yẹn ṣé ìyá wa lọ sọ bí lẹ́ẹ̀kan Yorùbá ni mí. ẹ jẹ́ mo fẹ́ ká máa wọlé ìṣó ni. Àkọ́kọ́ bí mi gẹ́gẹ́ bí Yorùbá fọ bí mi kí n tó wá ní bàbá mi kó sọ pé mùsùlùmí lòun ìyá mi wá ní ọwọ́ tó lọ sí kìrìsìtẹ́nì. bí àríkì ṣẹ́gi bá ṣẹ́gi orí ara ẹ̀ ló fi rù ú. bẹ́ẹ̀ ni onípa bẹ́ẹ̀ kọ́ gbogbo mẹ́tẹ̀ẹ̀ta náà òun ni mo mọ̀ tí mo sì mọ̀ lámọ̀ dájú nípa bẹ́ẹ̀ ńkọ́ bàbá wa Aliu ẹ ní ṣubú dànù láṣẹ Olódùmarè ẹ ní ṣubú dànù láṣẹ Olódùmarè mo sọ lẹ́ẹ̀kan sí ẹ ní ṣubú dànù láṣẹ Olódùmarè ẹni ni ẹ rẹ ṣe fi ń pèkúrọ ojú ọ̀nà èmi máa mú ọ̀la máa irọ́ ni ẹsẹ̀ kì í léra wọn bá wọn rí rí mú o láṣẹ. bákan náà ẹ̀yin Canada ìlànà esco mo mà dúpẹ́ lọ́wọ́ yín tẹ́ ń ṣe gudugudu méje yáàyá mẹ́fà ní gbogbo ìta every month tẹ́ ń gbọ́n wọn alágbára wá wọn tẹ́ dúpẹ́ wá lálẹ́ yìí ó tún kíra o àwọn eléyìí ẹ̀yin èèyàn ẹ tún pàdé ìlànà ọmọ Oòduà ti Canada ní sátidé tó bá ti gbẹ̀yìn ní gbogbo oṣù kò ní sún yín kò ní rẹ̀ yín ibi tẹ́ ti ń mú tẹ́ ti ń lo agbára náà ayé ò ní rí díẹ̀ bẹ́ẹ̀ ni ẹnìkan rí ọmọ légelège nítorí pé kí ni ìran èrò ọ̀nà wọn kì í tọrọ mi lọ́wọ́ alákàn lérò náà kí wọ́n fẹ́ fi ẹ ò ní tọrọ mọ́ ẹ̀ ní tọrọ náà ẹ̀ ní tọrọ káṣẹ Olódùmarè káṣẹ Olódùmarè ẹ ṣeun mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ ìràwé kì í sì dọ́jọ́ lẹ̀ kó tùsù kéé wọ ní ẹni bá ti sọ pé èdè Yorùbá ò ní jọra wọn ó dáa ó kù wọn ó kó Olódùmarè èmi ò ní ṣépè ẹnu mi ò ní gbòfò ṣùgbọ́n irú wọn ẹsẹ̀ ìlànà mẹ́fà ó ń pè wọ́n pẹ̀lú àti Olódùmarè ẹ ṣeun mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ ọmọ Lúkà wọ́n wà ní ibi ọmọ Lúkà ẹ̀ẹ́dẹ̀ káwọn èèyàn ẹ kí ìyá wa nínà ẹ̀ẹ́dẹ̀ kí bàbá Aliu ẹ kí wọn ní gbólóhùn kan bàbá yìí ó ṣiṣẹ́ takuntakun á lọ sókè á lọ sísàlẹ̀ á lọ sọ́tún ẹ̀ ní sákú àṣẹ Ọlọ́run ẹ ṣeun. ọmọ Lúkà ó dáa tó bá jẹ́ pé wọn ò sí ń bẹ̀ ní báyìí màá kọjá lọ sí ọ̀dọ̀ bàbá wa Ẹ̀dà Jẹ́gẹ́dẹ́ àwọn ló máa fún wa ní àdúà ìkẹyìn ṣùgbọ́n kí wọ́n tó fún wa ládùúà ìkẹyìn wọ́n ní ká yìnyín kẹ́ni ó sì mí ìyá wa Betty ẹ bá dúpẹ́ lọ́wọ́ àwọn àlejò wa ẹ ṣé. Ṣé ìyá wa Betty wà ń bẹ̀? Mr. Olúṣẹ́ wà ń bẹ̀. Mo wà ń bí o. Ẹ bá wa dúpẹ́ ẹ ṣé. Lákọ̀ọ́kọ́ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a dá ọjọ́ pé a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a pé ìpàdé a rí because wọ́n ní tó bá ṣe ọbẹ̀ tó kù tó bá rẹ́ni bẹ́ẹ̀ jẹ́
ọbẹ̀ ìwọ fúnra ẹnìkan náà ló máa enjoy ẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a ṣe bẹ̀ a dẹ̀ ráwọn èèyàn bá wa jẹ́ ògo ni fún Kristi. A dúpẹ́ fún ẹ̀yin màmá wa, a dúpẹ́ fún ẹ̀yin bàbá wa tẹ́ ẹ wá a pè yín ẹ sọ pé ọmọ kí wúwàdé àwọn wo ló ń pè mí mi ò ráyè tí yín pẹ́. A dúpẹ́ pé ẹ fi ọ̀wọ̀ yẹn ẹ fi wọ̀ wá ẹ dẹ̀ wá ẹ ṣeun gan ni bẹ́ẹ̀ ṣe gbé oríyìn fún wa Ọlọ́run náà gbóríyìn fẹ́yìn náà lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ṣe fi ọ̀wọ̀ wọ̀ wá Ọlọ́run á fi ọ̀wọ̀ wọ̀ ẹ̀yin náà lórúkọ Jésù. Bí ẹ ṣe kà wá pé we are nothing Ọlọ́run náà kò ní fọwọ́ tẹ́ńbẹ́lẹ́kùn yín lórúkọ Jésù. A dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wa ṣe agbátẹrù ètò yìí àwọn bíi bàbá Àròpọ Ire àti bàbá Ọmọborí Owó àti bá Adéyínká ó ti pẹ́ tá kì í gbúrò yín mọ́nu meeting but a dúpẹ́ lọ́wọ́ yín pé ojú lẹ́nì Ọlọ́run Olódùmarè wà pẹ̀lú gbogbo yín o. Then gbogbo àwọn èèyàn tó wá sórí ìkànnì yìí tán wá bá wa gbọ́ program yìí a dúpẹ́ pé ẹ dárun mọ́ ojú ẹ dẹ̀ yọjú síbí ẹ dárun mọ́jú because it's a sacrifice bá ti ẹ̀jẹ̀ wákàtí kan campus bọ́sà ti lo more than 3 hours ẹ ṣeun gan ni. Ìlú wa tá à ń lọ yìí ní àṣẹ Olódùmarè láìsí ìjà láìsí ogun Ọlọ́run á gbà fún wa ní ayọ̀ àti àlàáfíà lójú ẹ̀ ní gbogbo wa àní fẹ́ni kankan ṣàwátì nínú wa àní fáwọn ọmọ wa ṣàwátì o lórúkọ àmín o and àwọn èèyàn tó ti ń dúró de ìtìjú pé ẹ má wọrí ìtàn bá gbà tán a máa bára wọn jà Ọlọ́run á dojú tì wọ́n lórúkọ Jésù. ẹnu wa tán sọ pé kò ẹnu wa ti kò a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún yẹn ẹ ṣeun gan ni o and màmá wa ẹ ṣeun o ẹ má bínú pé àjẹkẹ tètè lọ sùn àti bàbá wa náà ẹ má bínú dẹni gbogbo kírẹ́dìtì yín àpò tẹ ti mú owó tẹ fi ń ra kírẹ́dìtì Ọlọ́run Elédùmarè á rọ́pò ẹ̀ pẹ̀lú nílọ́pọ̀ ìlọ́pọ̀ Ọlọ́run máa rọ́pò ẹ ṣeun gan ma ṣe wà dúpẹ́ o atọ́kùn ètò náà ẹ ṣeun o. Ẹ ṣeun ìyá wa àdúpẹ́ o ní báyìí ẹ jẹ́ ká kọjá lọ sí ibi kùnkùndùn jẹ́ ká pé bàbá wa Ìdájẹ́gẹ́dẹ́ kan fún wa ní àdúrà ìparí ẹ ṣeun. Jésù ní agbára ẹ̀jẹ̀ Jésù àdúpẹ́ ní ọwọ́ yín nítorí ẹ̀yin ló lùbẹ̀rẹ̀ ẹ̀yin ní òpin ẹ̀yin ní ẹ mọ̀ gbogbo ìbẹ̀rẹ̀ wa àti òpin wa dúpẹ́ ní ọwọ́ yín pé a bẹ̀rẹ̀ láyọ̀ a dúpẹ́ pé a tún ṣe gbogbo ètò láyọ̀ àti àlàáfíà a tún parí rẹ̀ a dúpẹ́ lọ́wọ́ yín fún àwọn okun àti agbára tẹ́ fún àwọn ìyá wa Olúkọ̀yà àti bàbá wa Àlíù láti jẹ́ pé wọ́n ní ìfẹ́ wọ́n sì ní inú dídùn sí iṣẹ́ yìí láti gba òmìnira ilẹ̀ Yorùbá fún wa a dúpẹ́ níbi tí wọ́n wà lálẹ́ yìí pé ẹ ń wà pẹ̀lú wọn ẹ gbé wọn ga ẹ dáàbò níbò wọn àfògo fún Olúwa ẹgbọpẹ́ ẹgbà ẹ̀yìn wa bàbá àwa dúpẹ́ lọ́wọ́ yín o àwa náà tá a kóra wa jọ ta ní a fẹ́ ja ìjàgbara Yorùbá yìí èyí tó jẹ́ pé àwọn bàbá wa Àròpọ̀ Ire bàbá wa Ọmọborí Owó tí wọ́n dúró ti Canada ìlànà lẹ́yìn gbámgbám tí wọ́n bá wa gbé tí wọ́n gbé wa lárugẹ tí wọ́n sì ń gbóhùn wa sáfẹ́fẹ́ láti rí i pé àwa akọ́gbọ́n ń bẹ ohun tí kò yé wa àwọn èèyàn ń béèrè wọ́n sì ń gbọ́ látẹnu àwọn tí a ń gbé wá a dúpẹ́ lọ́wọ́ yín fún ọgbọ́n àti òye Olúwa ẹ gbọpẹ́ ẹgbà ẹ̀yìn wa bàbá àwa tún lọ ó kù síbẹ̀ kò tán nítorí ẹ̀yin lẹ ń kọ́ wa mọ̀ ọ́ ṣe gbogbo ọ̀nà tá ò gbà tí gbogbo ilẹ̀ Yorùbá àwọn tó nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá yóò gbà láti gba òmìnira ẹ̀ Olúwa ẹ wá máa kọ́ wa mọ̀ ọ́ ṣe ní orúkọ Jésù ẹ máa padà lẹ́yìn wa ní orúkọ Jésù àwọn gbàdúrà fún àwọn ẹni ká máa gbàdúrà fún ọ̀tá wa gẹ́gẹ́ bí ọ̀rẹ́ wa náà a gbàdúrà fáwọn tí inú ò tí ì yí padà tí wọ́n ti yí padà láti kọ́wọ́ tì wá lẹ́yìn a fẹ́ kàn yí padà tí wọ́n bá dẹ̀kọ̀ láti yí padà Olúwa ẹ̀yin náà lẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe ń ṣe wọ́n nítorí náà a gbàdúrà Olúwa ẹ jẹ́ kàn yí padà ní orúkọ Jésù nígbà tí gbogbo wa bá parapọ̀ láti gba òmìnira yìí bàbá
ẹ má jẹ́ kí wọ́n fẹ́ nìkan kan ṣàwátì ní orúkọ Jésù. Lẹ́yìn gbogbo bàbá jẹ́ ká láyọ̀ ká fi fún yín. Ní orúkọ Jésù Kristi ní agbàdúrà. Àmín. Àmín lórúkọ Jésù. Lórúkọ Jésù. Àmín. Ìpàdé wa láyọ̀. Gbogbo alamadé lẹ̀ lérí o. Àmín o. Àgbàwa náà ta jẹ́ ìwé o. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó dá ẹ ṣeun o. Ẹ ṣe àdúpẹ́ o. Ẹ ṣe o. Dàárọ̀ o. Ó dàárọ̀ o. Odò àgbè gbogbo odò àgbè wa ẹ ṣé o. Odò àgbè wa o. God bless you all. Ẹ ṣeun. All right, bye for now. Amen. Ẹ ṣeun. Olúwa ṣe wá di next meeting day long. Next Saturday meeting máa wà ẹjọ́ o. From 7, okay. Next Saturday látago méje. By the grace of God. By the grace of God. Ẹ ṣé o. Ẹ ṣeun sir. Thank you. Ẹ jọ̀ọ́ ṣe physical meeting ni? No, Zoom báyìí náà ni the same ID. Okay, ẹ ṣé gan. The same ID tẹ́ gbà wọlé yìí náà lẹ máa fi wọlé. Okay. All right. Ẹ ṣeun. Ó dàárọ̀. Mr. Chris, ẹ jẹ́ bá send notice here on time. Okay, mo ti gbọ́. Yes sir, a lè distribute fáwọn tó yẹ kán gbọ́. Okay, mo ti gbọ́, máa send ẹ̀ sí yín on time. Thank you very much, sir. God bless you, sir. Ẹ ṣé gan ni. Ẹ jẹ́ kí n get phone number yín so that kí n lè fi yín sórí 00. Tígbẹ́tígbẹ́gbẹ́ Odùduwà ò fọ́tẹ̀ túnṣe nìyẹn kò sóṣì kúrò bẹ́ẹ̀ ọmọ onílẹ̀ fẹ́ lò lẹ́ o Odùduwà.